ẹ káàbọ̀ sínú ìròyìn lónìí o Oṣòdì lágbà wọlé Agége mo ṣìyàn ọlọ́ṣà mo ṣìyàn Oṣòdì o abẹ́ẹ̀rin tó ń ṣẹlẹ̀ lóṣòdì ó mọ̀ yàwá lẹ́nu èrò ló pọ̀ bí omi báyìí lórí bíríìjì ẹlẹ́sẹ̀ mo ní kí ló dé ṣé gbogbo Èkó ló bẹ̀rọ̀ gba Oṣòdì kọjá at the same time ni àbí wọ́n ti bíríìjì kan fún kan ṣùgbọ́n àwa ti ṣèwádìí wa o wọ́n ní wọ́n ti bíríìjì kan fún kan ni wọ́n ní pàápàá jùlọ ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ wọ́n ní àwọn agbèrò kọ́ àwọn ọ̀rá ìṣà àwọn bọ́ìsì ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti wá ń béèrè wípé kí ló dé ṣé bí wọ́n ti ń gba ọ̀nà yìí tipẹ́ àwọn èrò ti ń kọjá ń bì tipẹ́ tí ò sì sí clumsy báyìí àwa kàn sí bọ́dá Wàhábù èyí tó jẹ́ kọmíṣánná fún environment fún gbogbo nǹkan báyìí náà bá ní ó dá àwọn wádìí ìgbàtàn wádìí abálọ àbábọ̀ wọ́n tún wá ń dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Èkó ni wọ́n ní ẹ ṣé o tí tẹ́ ń tò ní wọ́ọ́rọ́wọ́ọ́rọ́ tí ò sí jàgídíjàgan wọ́n sì ní gbogbo ẹjọ́ tẹ́ fi sùn wọ́n àwọn ọmọ ráìsà táwọn ń já owó gbà lọ́wọ́ yín mo lẹ́kọ̀ọ́ opportunist ó pọ̀ lẹ́kọ̀ọ́ tó bá ti rí ọ̀nà àti jẹ báyìí ẹ̀rí wọ́n dí ọ̀nà wọ́n wà mọ́ sí wọ́n mọ̀ fún wọn lówó abẹ́rẹ́ nǹkan ṣùgbọ́n wọ́n ní àwọn ibìkan náà wà tó jẹ́ bíríìjì ẹlẹ́sẹ̀ tán ló ti weak wọ́n níjọba mọ̀ọ́mọ̀ dí àwọn eléyìí ni yàtọ̀ sí tàwọn tó gbégi dínà tán ń gbowó lọ́wọ́ àwọn èèyàn wọ́n ní wọ́n ti mú wọn bẹ́ẹ̀ náà ni wọ́n nítorí wípé àwọn èèyàn wọn jẹ́ káwọn èèyàn gba ojú títì sọdá mọ́ ìyẹn highway wọ́n ní wọ́n pa ń dandan fún gbogbo èèyàn kan máa gba orí bíríìjì ẹlẹ́sẹ̀ ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wá parú ẹ̀ ń dandan ó dáa káwọn èèyàn mọ́ bá rèé kí mọ́tò mọ́ kọlù àwọn èèyàn lójú pópónà ojú mọ́rùsẹ̀ ṣùgbọ́n ìbàdà kẹsàáyàn kẹsàmúyẹ lórí àwọn bíríìjì ẹlẹ́sẹ̀ yòókù bíríìjì ẹlẹ́sẹ̀ pọ̀ lóṣòdì ẹ ṣàmúyẹ lórí ẹ kí ló lè ń bẹ bíríìjì ẹlẹ́sẹ̀ ṣe wá di ǹtẹ́tùn máa waste time sí ẹ̀yin lẹ́ni káwọn èèyàn kan máa lọ kó séwu nsàlẹ̀ ẹ sì ṣètòkè náà gbogbo àwọn tẹ́sẹ̀ ń dún àwọn ìyá arúgbó gbogbo wọn náà ó ní bẹ́ẹ̀ ṣe Nàìjíríà sáà complain ojoojúmọ́ làwọn èèyàn ń complain ó dẹ̀ já kó ń bẹ́ ọjà dé ọ̀dọ̀ bàbá ọmọ tí wọ́n ní wọ́n gbégbìn tí wọ́n ní olùsọ̀ọ̀sẹ̀lẹ̀ kan pa lẹ́kọ̀ọ́ ẹja gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí gangan bàbá ọmọ rẹ̀. ìṣẹ̀lẹ̀ so wọ́n ní ó jáde ó ti dé láti school torí ó ní ṣọ́ọ̀bù ní school tó ṣe kọ̀ǹpútà so wọ́n ló ti dé ó ti wálé ní nǹkan bíi 6 wọ́n ní girlfriend ẹ̀ wá pé òun strong o kó bá wọn ra oúnjẹ wá oúnjẹ ló lọ ra fún girlfriend ẹ̀ tó ń padà bọ̀ lé ní alẹ́ nǹkan bíi around 9 wọ́n ní wọ́n dájú níwájú ṣọ́ọ̀ṣì ṣẹlẹ̀ wájú àwọn wájú ṣọ́ọ̀ṣì yẹn sí ilé tó ń gbé ojú bí ìṣẹ́jú méjì sí ìṣẹ́jú mẹ́ta lọ kó dé ilé tó ń gbé so láti bẹ̀ ni wọ́n ti ṣẹlẹ̀ àwọn aráalé wọn rí wọ́n bá pe àbúrò ẹ̀ tó wà ní Ìbàdàn tó ń school ní Ìbàdàn pé wọ́n rẹ́gbẹ́ ò níjọ́ Friday ìyẹn bá pè mí ṣùgbọ́n di Saturday bàbá gbéra ó di Èkó gbàtà máa dé Èkó àwọn ọ̀rẹ́ ẹ̀ tó wá pè pé wọ́n ti wà ní police station Ọjọ́ gbàtà wá dé police station Ọjọ́ abáwọn bíi tí girlfriend yẹn ń ṣe statement lọ́wọ́ wípé ní Ọjọ́ tó máa ń pè lọ́jọ́ Ọjọ́ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni Ọjọ́ police station pé ó ṣe statement lọ́wọ́ pé òun lòun pè pé kó bá òun ra oúnjẹ wá pé òun strong nígbà tó dẹ̀ ń bọ̀ ọmọ lóhun ti pàdé ẹ̀ tó ti gbé oúnjẹ ẹ̀ fóun tó ti padà sílé pé bọ̀t òun àti ẹjọ́ wá ń sọ̀rọ̀ lọ lórí fóònù nígbà tí jọ ń sọ̀rọ̀ lọ lọ́wọ́ ní òun wá sọ fún pé kóun bá òun kọ́ ti ọ̀rọ̀ táwọn sọ lọ́wọ́ pé kó bá òun pa fún pé àwọn kan dáhùn ló wá gbà àwọn olóde ẹdún bolo wà lóun ti wà níwájú ṣọ́ọ̀ṣì náà kan fẹ́ bá òun sọ̀rọ̀ níwájú ṣọ́ọ̀ṣì bó oníwájú ṣọ́ọ̀ṣì náà tó délé tó ń gbé so ibẹ̀ ni ìyẹn ti pa fóònù so látà yẹn ó pe mọ́mí ẹ̀ nígbà bí around 20 after 9 pé kí mọ́mí ó sẹ́ni 10,000 sí òun yẹ́ wá ní kí ló fẹ́ fowó ṣe táìmì yẹn wá ní òun fẹ́ lówó yẹn ni wọ́n mẹ́rin ilẹ̀ ti ṣú òun ò lè sẹ́ni alátorí fóònù pé ẹ̀tọ́ lè báwọn sẹ́ni ẹ̀ ó ti lọ lé o ló bá lè dàrọ́ làwọn onífọ́ máa wọ̀rí pé òun á pe àwọn ọ̀rẹ́ mu ọ̀rẹ́ tó wá pé náà jẹ́ pé máa yí wa pé ó pe òun ní after 9 nígbà bí after 9 yẹn náà ó béèrè pé òun yá wọn ní 10,000 àpá kí ló fẹ́ fowó ṣe náà pé òun fẹ́ fi ṣe jẹ́rìtọ̀ pé òun wá ń gbọ́ táwọn kan ń pè pé ọ̀làs pé kó dáhùn lóhùn so láti bẹ̀ a ò rí ìgbà tí wọ́n dé police station wọ́n ṣe statement àbá bẹ̀rẹ̀ sí wá wọ́n á ní pé kò sí fún àwọn lè ṣe pé ká lọ track number ẹ̀ níta bá ti lè track number so àpò ń bẹ̀ a lọ sílé ọ̀dọ̀ ẹ̀ pé bóyá wọ́n lọ́ọ̀kì ilẹ̀kùn mọ́mọ́ lé ní wọ́n fi ń já wà láàmú kankan mo ṣáà jálẹ̀kùn rúùmù ẹ̀ a ò bá ní kankan nù yàrá ẹ̀ àpàdà ìgbà tí wọ́n bọ̀ wọ́n á gba wájú ṣọ́ọ̀ṣì yẹn mo dẹ̀ kí wọ́n pé ẹ káàsán mo wọnú ṣọ́ọ̀ṣì yẹn pé ẹjọ́ wọ́n níjọ́ tọ́sí lálẹ́ bíi pé nǹkan ṣẹlẹ̀ bíi pé ọmọ mi ọkùnrin
kọ́ńtì lórúkọ Ọlásùnkànmí pé ọ̀làsì ni gbogbo wọn mọ̀ sí mẹ́ẹ̀ pé ó ń lọlé wọ́n tó máa ṣẹ̀ṣẹ̀ ní àwọn orí nǹkan kò sí nǹkan tó ṣẹlẹ̀ bíi so adẹ padà a lọ sí police station yẹn wọ́n sọ wọn pé a lè track kìíní ẹ̀ mọ́ ní Saturday pé ó sì di Monday tó wá di Monday ká máa bọ̀ bó wá di Monday mo pa kó mẹ́ bó wá di Monday mo á padà lọ sí police station yẹn wọ́n ní ká lọ san 100,000 naira wọ́n máa bá fi track àsan 100,000 naira wọ́n bẹ̀rẹ̀ tracking yẹn ìgbà tí wọ́n ṣe tracking yẹn gbogbo àwọn tí ó ń pè nígbà tá a ti rí òun ni tracking yẹn mú wọ́n sọ fún àgbà àwọn nọ́mbà tẹ́ kọjọ yìí àwọn nọ́mbà èèyàn wa tí wọ́n ń pè ní pé kò sí nọ́mbà outside inú gbogbo nọ́mbà tí wọ́n fi ń pè yìí tẹ́ track jáde so àbúrò ẹ̀ wá ní pé kọjá pé òun lọ sí ṣọ́ọ̀bù ẹ̀ pé òun lọ sí ilẹ̀kùn ṣọ́ọ̀bù ẹ̀ pé láptọ̀pù ẹ̀ mọ̀ nǹkan tó máa lọ ṣe lórí ẹ̀ ní wá lọ sí ṣọ́ọ̀bù ẹ̀ ó lọ gbé láptọ̀pù ẹ̀ ó wá wo láptọ̀pù ẹ̀ ó fẹ́ fi wo account balance ẹ̀gbọ́n ẹ̀ ó wá mọ́ náírà ó send owó ẹ̀ sínú account ẹ̀ kí a gbé balance wa àgbà tí yẹn máa gbé balance wa ló jẹ́ pé owó tó fi sínú ẹ̀ náà ni báńkì jẹ́ ní àkáǹtì ẹ̀ gbé padà pé náírà tó fi sínú ẹ̀ pé kò fi wo balance ẹ̀gbọ́n lórí pé wọ́n ti yọ owó ẹ̀gbọ́n gbà àwa lọ sí police wa lọ complain fún wọn wá ní pé ká lọ sí báńkì lọ gba ẹ̀mẹ́ta àkáǹtì àbáwọn ṣe ń pè so wọ́n ṣàṣe gbogbo nǹkan yẹn ìgbà tó máa lọ ṣe orúkọ tí àwọn tó wá ṣe owó yẹn jáde on the 16 ni wọ́n gbé láàánú àti rí iná nípe ibi tó dé níwájú ṣọ́ọ̀ṣì yẹn ìgbà tí wọ́n máa ṣe owó yẹn wọ́n ṣe ní 17 after 2 a.m. 20 after 2 a.m. ni wọ́n ti ṣe owó yẹn jáde kó nu àkáǹtì ẹ̀ wọ́n ṣe jáde sínú àkáǹtì Sheriff lórúkọ ọmọ yẹn jẹ́ so wọ́n ṣá track nọ́mbà yẹn nọ́mbà tó ṣe dé tí Sheriff yẹn lò ló kọ́kọ́ ṣe káàdì 10,000 naira sí gbà tó ṣe káàdì 10,000 naira sí nọ́mbà yẹn ni báńkì print jáde pẹ̀lú nǹkan yẹn wọ́n wá lọ mú nọ́mbà yẹn àwa lọ track èèyàn wá kọ́ wà lábẹ́bẹ̀ wá pé owó tí wọ́n gbà lọ́wọ́ alẹ́ pẹ̀lú track yẹn ti kò pé ọ̀ràn lẹ́nu kan tó lè bá a ṣe ní Abẹ́òkúta náà ní ká sẹ́ni 50,000 sí wọn a sẹ́ni 50,000 wọ́n bá ṣe track yẹn àwọn nọ́mbà tí track yẹn wá gbé wá wọ́n á rí àwọn tí ó ń pè jù nínú ẹ̀ ọmọ gẹ́ẹ̀ kan wà bẹ́ẹ̀ ìyá ẹ̀ wà bẹ́ẹ̀ àwọn ọ̀rẹ́ náà wà bẹ́ẹ̀ bọ́tì ẹni tó ń pè jù ọmọ gẹ́ẹ̀ nǹkan ló ń pè jọjọ́ gbéra wọn jù wọ́n wá ní pé wọ́n ṣàpè nọ́mbà yẹn wọ́n rí pé obìnrin ni wọ́n wá ní pé kọ́mọ mi ọkùnrin yẹn àbúrò ẹ̀ táwọn wáyé pé kó tó sí ọmọ yẹn ìgbà tó tó sí ẹ̀ pé òun láìkẹ̀ pé wọ́n wá ní pé bó ló ti rí nọ́mbà pé àwọn kan ló fún nọ́mbà ọ̀nà òun gba nọ́mbà lọ pé òun láìkẹ̀ òun fẹ́fẹ́ so ó ṣàdá ẹ̀ lóhùn wọ́n wá ní kẹ́yọ̀ ọmọ mi yẹn send picture sí òun ìyẹn send picture kan sí ìyẹn náà wá ní pé kó send picture tiẹ̀ náà wá ìgbà tó máa send picture wá ó wá ṣe fídíò pẹ̀lú picture tó send yẹn ó wá jẹ́ wájú ṣọ́ọ̀ṣì bí tọ́mọ yẹn dé gbọ̀ngàn tọ́mọ mi dé gbọ̀ngàn ló ti ṣe ní àpẹẹrẹ wa sọ gbà dáàdì mi ẹ̀wọ̀n kéde bí tọ́mọ ibi tẹ́ ẹ̀gbọ́n mi dé gbọ̀ngàn ni tọ́ sọ pé ẹ̀gbọ́n mi dé gbọ̀ngàn wájú ṣọ́ọ̀ṣì tọ́ba máa wájú ṣọ́ọ̀ṣì ẹ̀gbọ́n máa ń ṣe pósì yẹn ṣe là ń wọlé tí ọmọ mi gbé ní ìsàlẹ̀ so láti bẹ̀ abẹ̀rẹ̀ sí atarabọ̀ abẹ̀rẹ̀ sí náwó abẹ̀rẹ̀ sí wà pàtó wọn máa di Thursday wọn lọ mọ́mọlédì yẹn oníkọ́mọlédì yẹn ṣe owó sí olóyìn ẹni pé kó sẹ́ndì owó sórí àkáǹtì lórí fóònù kó ra káàdì fún ọmọ mi ra káàdì 1,000 fún ó tó ní kó ṣe dátà fún ó ti ṣe dátà 1,000 fún ṣùgbọ́n á di tọ́ọ̀sì wá nípa pàdé òní nínú skul lásùnbẹ̀ bàtà wà lọ pàdé ẹ̀ nípa bíi tírì yẹn àwọn ọlọ́pàá wọn jọ lọ ni ó lè ṣe rí àwọn ọlọ́pàá bá mọ̀ ń bọ̀ ní police station bóyá police station wọ́n wá dá ì nọ́mbà bọ̀bọ̀ tí ó ṣòwò jáde yẹn wọ́n dá ì lórí fóònù yẹn wọ́n rí pé gbogbo orúkọ bọ́ọ̀ yẹn wá wọ́n bèèrè pé mo ló ti mọ̀ wá ní ṣọ́ọ̀ṣì àwọn olùwòtí mọ̀ pé mo ló gbé ó mọ̀ bí tó gbé ṣùgbọ́n mo mọ́ lé bàbẹ́ ojú ẹsẹ̀ wọn bá bọ́ sínú mọ́tò padà wọ́n gbá gbé lọ lé bàbẹ́ wọ́n yé délé bàbẹ́ wọ́n bá bàbá ọmọ yẹn lé wọ́n bèèrè pé ọmọ yẹn báyìí náà béèrè bàbá ní à wọ́n tó bá fọwọ́ ẹ̀rẹ̀ fà lọ́dọ̀ ọlọ́pàá ó lọ dáhùn pé kò sí tó kàn nù so wọ́n wá mú wọ́n pa bẹ́ẹ̀ fún pé jáde fún àwọn ọlọ́pàá bá mú wọ́n mú dé police station wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló ní àkáǹtì ó lóun ní ta ló ṣe owó sínú àkáǹtì ó lóun mẹ́ni tó ṣe owó sàkáǹtì ó lóun mẹ́ni tí ó ṣe owó sàkáǹtì ó wọ́n ṣàbẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ tiẹ̀ wọ́n bẹ́ẹ̀ ní ẹ̀kí gbọ́gbọ́n so kò jẹ́wọ́ bódíjọ́ kejì ló ṣe àsọmọ́ ẹgbẹ́ ẹnìkan ní fashion designer lòun ṣe òun máa ń ta materials nǹkan kan pé àwọn tó tẹ̀lé ó sì wò mú bọ̀ wọn àwọn bèrè pé báwo ni ẹ ṣe máa ṣòwò sí ẹ tó ò ní mẹni tí ó ṣòwò sí ẹ ọlọ́pàá ṣàfihàn ìjọ yẹn ọmọdé nìyẹn wà níbẹ̀ tí ó tá a fi mú ìgbà tí wọ́n lọ sáàṣì ilé bọ́ọ̀ yẹn wọ́n gba ṣọ́ọ̀ṣì ní ilé ṣọ́ọ̀ṣì ọmọ gẹ́ yẹn ìgbàgbọ́ débẹ̀ bàbá ẹ̀ wá tẹ̀lé wọn padà wá sí police station ìgbàgbọ́ wá di wọn wá lẹ́ ìwọ̀n bíi ìṣẹ́wù wọ́n ti fẹ́ rìlí àwọn ọlọ́pàá fẹ́ rìlí sọ ọmọbìnrin tí wọ́n fi mú sheriff ìgbàgbọ́ wá lọ sọ fún DPO wá ní pé wọ́n máa fi ọmọ yẹn lẹ̀ pé first suspect ni o pé kọ́ lọ lọ́ọ̀kẹ́ àwọn ọlọ́pàá wá lọ sọ fún bàbá ọmọ yẹn pé wọ́n máa tọ́ ọmọ ẹ mọ́lẹ̀ lọ́rọ̀ oúnjẹ wá fún ọmọ ẹ bí bàbá ti dìde ó ṣe lọ ní ẹ̀kọ́ padà wá mo wá díjọ́ kejì láàárọ̀ alẹ́ ní mọ̀nà àti jíde bẹ̀ nígbà bíi 8 àwọn ọlọ́pàá yẹn bá wa ń bẹ̀ gan ni so gbà tó wá di pé wọ́n lọ mọ́mọ́ ẹ jáde nínú sẹ́ẹ̀lì wọ́n á ní kó ṣe statement yẹn ló wá ń ṣe ló wá kọ orúkọ bàbẹ́ wọ́n á rí pé orúkọ tó kọ yẹn orúkọ bàbẹ́ tó kọ yẹn ó wà ní orúkọ ẹni tí wọ́n kọ́kọ́ ṣe owó sí nígbà tí wọ́n ṣe owó jáde kúrò nù àkáǹtì ọmọ mi ọmọ tá à ń wá pé alàgbà iná kọ́kọ́ ṣe owó sí wọ́n bá pè bàtọ́ pè láti kan bíi 10 àárọ̀ kan bíi 5 ìrọ̀lẹ́ ló ṣe èdè bàtọ́ jẹ́ ìdíbẹ̀ wọ́n bá ń bèrè pé ta ló ní orúkọ yìí olóhùn ta ló ṣe owó sí
bá mi ṣe mẹ́ẹ̀mẹ́ẹ̀mẹ́ ọlọ́pàá ni síbí yẹn sọ pé ẹ̀ mọ́mọ́ yìí nígbà tẹ́ wọ́n mọ́mọ́ yìí débi lánàá tẹ́ sọ pé kékeré lẹ ti rọ́mọ yìí gbẹ̀yìn wọ́n lọ́mọ ìṣẹ́jẹ́ wá ní ẹ ṣọ́ọ̀ṣì àwọn ló ń wá ọkọ̀ lọ́tọ́ ọ̀rọ̀ bàbá wọ́n ṣàtọmọ ẹ̀ mọ́lẹ̀ wọ́n mú òun náà wọ́n sínú sẹ́ẹ̀lì bòdìjọ́ kejì ló jẹ́ Saturday tí Friday náà ti mú alàgbà yẹn wọ́n fi hàn méjì sílẹ̀ bòdì Saturday wọ́n ṣàkóso síta wọ́n tún béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn gbọ̀kan náà ni alàgbà yẹn sọ wọ́n sọ pé yẹn ó ṣe ó sì wò ó fẹ́ ṣe fẹ́ǹsì lọ́mọ yẹn ṣe ó sì wò àwọn ọlọ́pàá ń béèrè lọ́wọ́ pé báwo ló ṣe máa ṣe ó sí ní òru tí ò ṣe ṣe ní ojúmọmọ ó yẹ kí táìmù tí ọmọ ìṣòwò jáde nínú àkáǹtì alákáǹtì ló ṣòwò sẹ́yìn náà sọ wọ́n sábà ní sẹ́ẹ̀lì bẹ́ẹ̀ bọ̀ nígbà àjọ tí àwọn ọlọ́pàá yẹn ọmọ ìṣòwò sí màmá ẹ̀ Sheriff lórúkọ ọmọ yẹn jẹ́ Sheriff Rabiu ó ṣòwò sí màmá ẹ̀ ó ṣòwò sí alàgbà àwọn ọ̀rẹ́ tó ṣòwò sí bíi 300 200 àwọn tó bíi márùn tó ṣe owó sí so bàtẹ́ yẹn ọlọ́pàá yẹn bá bẹ̀rẹ̀ sí brain yẹn ló wá sọ fún yín pé àwọn ọ̀rẹ́ òun ló mú fóònù yẹn wá bá òun nílé pé òun bá wọn ṣe owó orí ẹ̀ jáde bọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ wà ó ní òun mọ̀bí tó ń gbé òun mọ̀bí kankan so bàtà àwọn ọlọ́pàá tó wà ní ọjọ́ yẹn tó rí pé wàhálà àwọn ṣọ́ọ̀ṣì yẹn ti ń fẹ́ pọ̀ jù wọ́n ní wọ́n máa transfer ìjọ yẹn kúrò níbẹ̀ pé wọ́n ti lọ sáré lọ gba lọ́ọ̀yà yẹ kọ́ lè bẹ́ẹ̀lì alàgbà yẹn bàtà yẹn sọ fún wa pé tó bá di Monday o wọ́n máa gbẹ́jọ́ yẹn lọ sí Ìkẹjà wọ́n máa transfer lọ sí Ìkẹjà o pé ká lọ wo mọ́tò wa ọkọ̀ ká máa fi gba mọ́tò kan máa gbé wọn lọ́ọ̀yà ká lọ wá 80,000 wa àlọ́ owó fún wọn lọ́wọ́ di Monday bá gbé mi ṣe padà níbẹ̀ Monday ó dé lọ́jọ́ ọ̀sẹ̀ kẹta wọ́n sọ wáyé pé wọ́n lọ sí Ìkẹjà mọ̀ pé onípàtì ni wọ́n gbé wa lọ dẹ́ nígbà tí wọ́n mú ọmọ yẹn jọ Friday yẹ wọ́n pè yẹ náà wà wọ́n mú yẹ gbàtọ́ mú yẹ ìyẹn ti pe àwọn àbúrò àwọn fámìlì wọn ó ti pè wọ́n kó tó máa bọ̀ orí wọn kàn sọ pé wọ́n mọ́ ọmọ wọn so gbàtọ́ àwọn ọkùnrin mẹ́ta kan wọ́n wá débẹ̀ wọ́n rí pé wọ́n ti mú ọmọ yẹn wọ́n ti mọ́lé wọ́n ti tìyẹ́ náà mọ́lé àwọn náà tó ń pìtì wa gbà èèyàn là ń wá ìgbọ̀n kan wọ́n dẹ̀ gba fóònù nọ́mbà ọmọ mi yẹn lọ́wọ́ ọlọ́pàá pé àwọn náà máa lọ tíráàkì nọ́mbà yẹn bó bá ṣe jẹ́ àwọn àwa fún ọ lésì so gbàtọ́ wá di Monday tó ń gbé wa lọ sí pàǹtí yẹn bá ṣe dé pàǹtí tá a wọnú ilé tó ti fà wá lé àwọn tó máa ṣe kéèsì yẹn lọ́wọ́ a kàn rí bọ̀bọ̀ tó wá sí ọjọ́ yẹn pẹ̀lú yúnífọ̀mù lọ́rùn lọ́mọ náà sọ pé ẹni tó wá sí ọjọ́ ní wá bá ìyá ọmọ yẹn ìyá Sheriff nìyẹn o so kò wá súnmọ́ Sheriff yẹn wá sọ pé ìwọ ọwọ́ ti tó ẹ́ bí ìdísìn gbogbo ọgbà tó wù ó ṣáà sọ lójú wa bẹ́ẹ̀ pé èèyàn máa píṣẹ́ èèyàn so ó dẹ̀ kú mẹ́ ó lọ tiẹ̀ ìjọ yẹn ṣàbẹ̀rẹ̀ sí àwọn yẹn náà ní ká lọ wó wá pé wọ́n máa tíráàkì àwọn nọ́mbà pé ọmọ yẹn ó ti jẹ́wọ́ fáwọn pé ó ti sọ àwọn nọ́mbà ọ̀rẹ́ fún wọn ọkàn wọ́n yà ń ṣe kéèsì yẹn mọ́ṣẹ́ ń ṣe kò tẹ́mi lọ́rùn wọ́n ìjọba wọn padà báyé ń lọ tá à ń bọ̀ lójoojúmọ́ bẹ́ẹ̀ wọ́n lè máa sọ fún pa nǹkan tẹ́ ẹ̀ ṣe yìí kò pé mi kò ọmọ là ń wá yìí ó ti lọ bí a month ó ti lé ní 15 days báyìí a ò rọmọ a ò rí nǹkan kan a ò gbọ́rù ẹ̀ ọmọ tó yí a ti rí owó nínú àkáǹtì ẹ̀ rí wọ́n béèrè pé mo ní ọmọ wà lọ́wọ́ ẹ̀ pé kán gba fóònù ẹ̀ kán tiẹ̀ tú fóònù ẹ̀ wò pé ibi tí ọmọ bá wà ó lè lẹ́nu kan tọ́jọ́ wà lẹ́nu tọ́jọ́ ṣe nǹkan yìí aṣá máa mọ̀ rẹ̀ ìgbà tó máa lọ mú fóònù ọmọ ẹ̀ mi mo ní kán lọ mú fóònù ẹ̀ kán tú fóònù ẹ̀ ìgbà tó máa lọ tú fóònù ọmọ ẹ̀ wò wọ́n rí pé ọmọ yẹn ṣáàtì pẹ̀lú àwọn ọ̀rẹ́ pé mátà yẹn so bí náà ṣáàtì ń wo fóònù yẹn wọ́n rí bí ọmọ yẹn ti mú ìbọn dání tó gbé ìbọn dání nínú fóònù ẹ̀ tó nínú píkṣọ̀ tó yà sórí fóònù wọ́n á bèèrè lọ́ọ́ ìgbà wá sọ pé kọ́ọ̀tì làwọn wọ́n náà yín mélòó ni wọ́n sọ pé 6 làwọn pé ṣọ́ọ̀ṣì alàgbà yẹn gọ́gọ́gọ́gọ́ àwọn tí ń ṣe méjì ìbẹ̀rẹ̀ àwọn tí ń pàdé pé lídà àwọn gọ́gọ́ ni alàgbà ẹ̀ ṣàṣùmí ọlọ́pàá yẹn ṣàṣọ pé ìmá ọ̀rẹ́ wọn máa ṣẹ́ mo sunkún jáde níbẹ̀ ìjọ yẹn ni mo sunkún jáde àdẹ̀gbéra àwálé padà sábẹ́kúta wọ́n tún pè àpéká wá àtúnpadà lọ ọ̀dùn mọ́ṣá ṣe ń ṣe wá kò pé mi rárá kò ọmọdé mo wá kò iṣẹ́ ran lẹ́yìn ọ̀yàn bá sọ̀rọ̀ èèyàn máa wà mo ṣàbẹ̀rẹ̀ sí dáàbò mo bẹ̀rẹ̀ sí dáàbò kiri owó mi ò rí àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ìṣúwà báyìí ọkọ̀ darí wa kiri àwọn ọmọ kan tí wọ́n lè ṣe ọ̀tí láti Thursday Friday tó kọjá yìí làwọn èèyàn ti ń pè mí lórí fóònù pé wọ́n rí kan tó ń pòsì jáde o àwọn ọmọ sukùl tó wà níbi dé wọn náà ládùúgbò bẹ̀ wọ́n ń pè pé wọ́n ti wá wú òkú kan o àwọn ọmọ òkú tó wú lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì o ó yà kó máa lọ jẹ́ ọ̀làsì ni o bọ̀ tí mo wá di ijọ́ Saturday àwọn rìpọ́sì lóríṣiríṣi lórí WhatsApp lórí Facebook àti. lórí wàhálà yìí kan kò ti tọ́mọ́ tóbi kò sóore lọ́wọ́ wá dání fi ṣe kéèsì kan ní kọ̀ọ̀kan. abẹ́ ìròjú ayé asọ́tọ́nu wọlá tó fẹ́ sọ lórí ilé Nàìjíríà rí o ẹ̀sàmpù Nàìjíríà gangan rèé tó dúró fún ẹ wá wá àwọn ọlọ́pàá tó yẹ kán ṣiṣẹ́ ribiribi wọn kó 100,000 wá ẹ ṣe kinní kan lè tracking náà ẹ bá ga wọn sọ ní ọdún tó kọjá pé wọn ì gba owó fún tracking àwọn aláwọ̀ bí gbogbo wọn ì gbowó fún tracking wọn ì gbowó fún tracking ó nìyẹn o bàbá ó ní bàbá tó ń wá ọmọ wọn tún ní wọn fẹ́ gbé ẹjọ́ lọ pàǹtí kán tún máa wówó mọ́tò wá
ọkọ̀ kínní ní ilé lọ́dọ̀ ọlọ́pàá ní station wọ́n ní o sanwó báírò o sanwó òwe. Nàìjíríà ẹ mọ̀ parọ́ tanra yín mọ́. Ẹ wo ọmọ ọlọ́mọ ó lè rúre oúnjẹ oríṣiríṣi stories àwọn ọ̀gá mọ́sán mo ní ó dìgbà tá a bá confirm ẹ̀ wọ́n náà wòkú wọ́n náà ṣe kinní kan àárí picture kankan. Ẹ wá wo n tá à ń sọ lórí ọ̀rọ̀ kóòtù olùsọ̀tún ni olórí wọn. A ti sọ fún yín báwọn celebrity yín kò ní ìdí ẹ ń bá mọ òótọ́ sọ́dọ̀mìnira ẹ báwọn celebrity náà máa kíra wọn tá a máa rí gbogbo wọn láwùjọ ẹ bá ara àwọn ọba kan náà tán máa lọ́ọ̀kì ọwọ́ tán máa kíra wọn tán náà wà nú ẹgbẹ́ àwọn bàbá àṣàlẹ̀ àwọn kinní kan àṣẹ àwọn pásítọ̀ náà àwọn èèyàn ọlọ́run la lè pè sá àwọn sẹ́pàdé àwọn olùṣọ́ àwọn náà ń kó bọ̀ bó náà ṣe wá fẹ́ ṣe iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ dé pé ṣọ́ọ̀ṣì ni wọ́n ń kó bọ̀ sí kán rè fọ́ gbogbo ṣọ́ọ̀ṣì kan rè tù ó yẹ kọ́rọ̀ yìí kó falẹ̀ tó yìí odidi ọmọ láìṣẹ̀ràn wọ́n wá dá àwọn bàbá sí ògọ́ọ̀dù ọmọ lọ ra nǹkan lẹ́ni ó rìn sọ́wọ́ wọn. Àwọn kan ti ń sọ̀sọ́kúsọ kí ló dé tí ẹ́nájì Oríyọmí pọ̀ tó yìí nígbà tó ṣe ti Ramoni tó pààyàn kò dá sí kò ṣe kinní kan báwọn òbí eléyìí ẹ bá gbẹ́jọ́ lọ sọ́dọ̀ Oríyọmí ni ẹ̀yìn èèyàn ẹ ṣe yonímọ̀nà fìkì èèyàn láyé báyà tọ̀run. Nàìjíríà mo ti gbàdúrà fún yín lọ́jọ́ sí wọn ó tuntun gbà àtẹ̀mí náà n tí ó mú kí àwọn ọmọ Nàìjíríà lórí ẹ̀rọ ayélujára dá sí ọ̀rọ̀ èmi àti yín tí Nàìjíríà ó àpùn wọ́n wà dá sọ̀rọ̀ èmi àti yín Ọlọ́run ní jó ṣẹlẹ̀ sí yín kò ní ṣẹlẹ̀ sí mi náà. Ẹ jẹ́ kó bẹ́ẹ̀ ẹ jẹ́ àdọ́dọ̀ ìkànnù wọn náà rè tí wọ́n fẹ̀sùn kàn ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ tí Sowore sọ ń pa mánu yìí nínú àkójọpọ̀ òròyìn ṣùgbọ́n ẹ jẹ́ àfitóyin létí ó ní wọ́n rè ṣe testimony ṣọ́ọ̀ṣì rẹ̀ tóbìnrin kan lòun ra ilé 500 million tó sì jẹ́ pé irọ́ ni wọ́n rí obìnrin yẹn títì níbi títì ń ṣeun pé ṣé wọ́n tó lóun ra lé 500 million rẹ̀ ìmúra rẹ̀ gùn tó 1000 wọ́n á náà ti mú obìnrin yẹn ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu pásítọ̀ yìí. And the case, I heard that they have arrested the girl. Now we are coming, because the case, we are interested. The case cannot be manipulated. Our eyes is there. Our legal team has written petitions since Tuesday. We want to know who sent her. And because she came from Enugu, the house is in Enugu, we should know how she entered someone's house and make a video. I hear you, sir. Do you understand what I'm saying? Yes, sir. Yes, sir. We want to know how she entered somebody's house. Because she entered the house, opened the door, and made a video. Our eyes is there. I pray that the good police officer will handle it. Let nobody ever try to manipulate. Second ministry is no longer a ministry you can compromise. We will follow the case to any length. We want to know who is her sponsor. And who are the ones that pay these big bloggers. All these big bloggers carry it, they are paid. As if they are waiting to carry the news. Did we ask her to come and testify? You are the one that came and claimed the prophecy of Lovett that you build a house. We are happy. At the end, we find out people say the house is not your own. Is this supposed to be our problem? No, sir. It's supposed to be the problem of the person that lied before the altar and her sponsors. Now, if the girl who came here, out of 20 or 30 people that testify every Wednesday and every Sunday, with some of them, even the last lady that we told by February last year that you have your child, and she came last month and testified, out of thousands of testimony, and the lady came and testified that she owned a house in Enugu. And after, hello, are you hearing me? And after, it happens according to the speculation that she doesn't own the house. Maybe she's one of the marketer or whatever. How does it be Zion ministry problem? It is the fault of the girl who came to lie on the altar and those that sponsor her to come. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ wọn sponsor ẹ̀ ní ẹ̀mí tí ń bá a ṣiṣẹ́ ó sọ fún pọ́n sponsor ẹ̀ ní ṣùgbọ́n ẹ̀mí yẹn ò sọ fún nígbà tí arábìnrin yẹn tó wá ṣe testimony ẹ̀rọ lórí ọ̀tà àti wípé ṣé kò yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ àwọn tó bá rí ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń rí ni wípé wọ́n tú àṣírí kò sẹ́ni tó tiẹ̀ kọ́kọ́ fẹ̀sùn kan arákùnrin gan bí ìbá ṣe ọ̀pọ̀lọpọ̀ testimony irọ́ tó ń ṣe káàkiri náà àwọn miracle sọnù tó ń ṣe káàkiri olójà káwọn èèyàn mọ̀ ní àbòmọ̀ṣe ni ṣùgbọ́n kò náà ṣiṣẹ́ ìwádìí ẹ̀ gbogbo àwọn tó bá sponsor arábìnrin yẹn náà kò náà tú ta
kan jẹ́ amòótọ́ irọ́ ti pọ̀jù Nàìjíríà ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ lẹ́nu Sowore allegedly gbogbo ń tá a bá sọ lórí ìkànnì kí ni o allegedly and reportedly ńgbà tí wọ́n ń ṣe testimony àsì ń bẹ̀ ẹ ń ràn wọn àsì ń bẹ̀ bóyá sponsor ni bóyá blogger ni bóyá sanwó fún ọkàn ni àwa ò bọ́n sí ń bẹ̀ ṣùgbọ́n allegedly and reportedly àwọn report ni. ẹ wo jẹ́ agbábẹ̀ dé ṣọ́ọ̀ṣì míì ṣọ́ọ̀ṣì kan rèé o wọ́n ní àwọn ṣé bíṣọ̀bù lápè àwọn eléyìí àwọn priest èèyàn ọlọ́run náà ni wọ́n ní wọ́n ọ̀dẹ́ ni wọn arákùnrin tó wá bọ́ọ̀dì sí apá ọ̀tún ní ìsìn ẹ rí wípé arákùnrin kejì ń bá a yan òdì mo wá wò pé kí ló dé tó ń bá a yan òdì wọ́n sẹ́ ọ̀dẹ́ ènìyàn ni alákọ̀ọ́kọ́ ó bọ̀ lọ́wọ́ dáadáa ìyẹn ò ti ń forí korí ń bẹ̀ ní ìsìn ẹlẹ́ẹ̀kejì wọn ẹ wá wò ó ṣe bọ ẹlẹ́ẹ̀kejì lọ́wọ́ dáadáa ní ìsìn kí ló dé náà àmọ́ ní mọ́tò dọ̀ ní toró fọwọ́ bọ̀ ẹ rí bóyá bọ́ sì ṣe máa ṣe nù wò kò yẹ a o ọ̀rọ̀ wọn ò yẹ a o ó dì máwọn eléyìí o wọ́n tó ń yín odi nínú ṣọ́ọ̀ṣì oríṣiríṣi. ẹ jẹ́ àpò ń bẹ̀ ká dọ́dọ̀ bàbá tí wọ́n ní wọ́n kì í ṣe èèyàn kan níbi tí wọ́n ti ń transfer agbára sí lára. anointing flow gẹ́gẹ́ bí ìgbani ẹ rí fídíò tẹ́ ń wò lókè yẹn wọ́n ń da omi sí arákùnrin yẹn lórí wọ́n anoint ẹ̀ ni bàbá tó ṣe kínní yẹn rí àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ lórí fídíò yìí bàbá tí wá jáde láti wá yànnà náà wọ́n ní gbogbo táwọn ṣe wà nù bíbélì mú ní nílé ìfipí tán ti fètè kan ètè wọ́n gbígbà tán jètè ara wọn ṣùgbọ́n wọ́n ní wọ́n ń transfer àṣẹ ni ó nu. ẹ má bínú àtìké kó ń bẹ́ẹ̀ wọ́n fi ahọ́n kanra wọ́n jètè ṣùgbọ́n bàbá ṣàlàyé jẹ́ àgbọn tí bàbá sọ. mi ò dé ṣe àdáṣe látijọ́ tí mo fi ṣe kò sí ohun tí mo dá ṣe bí kò ṣe nípa ìfẹ́ Jésù ẹ bá mi wo Genesis 48:10. ǹjẹ́ oṣù Ísírẹ́lì ṣú báyìí nítorí ogbó kò lè ríran ó sì mú wọn súnmọ́ ọ̀dọ̀ rẹ̀ ó sì fi ẹnu kò ó ní ẹnu ó sì gbà wọ́n ní ìmọ̀ràn. ẹ gbọ́ báyìí ẹ gbọ́ ó tún ṣẹlẹ̀ ó ṣú pátá ṣùgbọ́n ó sì wá gbà ó fi ẹnu kò bí ẹnu kì í ṣe àdáṣe kò ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run wà ní. má ṣe ṣàlàyé rẹ̀ ó lè jẹ́ kó mẹ́ẹ̀ẹ́dá dé ọgbà ẹ̀wọ̀n kan bì níbi tí ọwọ́ ti ba arábìnrin kan tán ní oúnjẹ ló gbé wá o sí ọgbà ẹ̀wọ̀n ó lóun fẹ́ wá gbé oúnjẹ fún àwọn èèyàn lọ́gbà ẹ̀wọ̀n ṣùgbọ́n nígbà tí wọ́n wọnú oúnjẹ inú ọbẹ̀ ibẹ̀ ló di àwọn nǹkan oògùn olóró sí inú ọbẹ̀ ló di àwọn nǹkan oògùn olóró sí ṣùgbọ́n pẹ̀lú èdè rẹ̀ tí mò ń gbọ́ n ò rò pé Nàìjíríà ló ti ṣẹlẹ̀ àwọn kan ní Nàìjíríà ni wọ́n lápá abẹ́nú nǹkan ló ti ṣẹlẹ̀ mọ́ ní oògùn olóró lọ́tún lósì ẹ bá nínú àkójọpọ̀ ròyìn lónìí arákùnrin kátà ló ti ń sá kiri for 17 years wọ́n ní àgbàlagbè tó ju àgbàlagbà lọ nínú àwọn tí máa ta oògùn olóró ni. a ti kó ń bẹ ẹ̀wọ̀n ẹja lọ́dọ̀ pásítọ̀ iná oríṣiríṣi la máa ń rí lọ́jọ́ kú erin pásítọ̀ náà ń dárúkọ àwọn oúnjẹ tí ó gbé àwọn èèyàn dé paradíṣe àtẹlẹ́yìn tí ó gbé wọn dé ọ̀run àpáàdì mo ní ìrìn jìnnà lèyìn orí abuké ọ̀kẹ́rẹ́ o ọ̀kẹ́rẹ́ buké méèyàn bá rìn jìnnà. The food that can take you to heaven are rice and stew, fish, yam, red oil, and oil rice. The soup that can take you to hell are black soup, okpolo, groundnut soup. The soup that can take you to heaven are okra, bitter leaf soup, vegetable soup. ẹ̀yin tẹ́ ń jẹ́gbọ̀nà ṣé ẹ ti gbọ́ ayé jọ̀gbọ̀nà oríṣiríṣi. Nàìjíríà wọ́n ti fi ẹ̀sìn wọ́n ti fi yí orí àwọn èèyàn kodò ẹ jẹ́ àkóńbẹ ẹ jẹ́ àdé. inú mátà ọmọ ààrẹ Tinubu ṣe Tinubu gẹ́gẹ́ bá ṣe ń gbọ́ wọn ní ètò tí ń tò wọ́n ní iṣẹ́ sì ń lọ lábẹ́lẹ̀ pé yóò tó declare mo ní declare fún kíni mo ní òye mi o wọ́n ní yóò declare fún Lagos State governorship candidate mo ní àwa náà ti yọ ọgbọ́n tẹ́lẹ̀ làwọn Haúsá bá mórin sẹ́nu náà bá bẹ̀rẹ̀ sí kọrin yín Ṣèyí Tinubu ni wọ́n wà fi hàn yín kásábòsí díẹ̀ lórí rẹ̀ a ti sọ fún yín tẹ́lẹ̀ wọ́n tó mọ̀ ganu sí ààrẹ Èkó ṣe ti múra lẹ̀ nítorí bàbá ń fọn lọ́wọ́ ọmọ náà fẹ́ fọn o bóyá ní òtí ẹ̀ yóò jẹ́ kí Nàìjíríà tètè dáa wọ́n ní erin ìfọnkọ́mọ ẹ̀ tún fọn nù gbòǹgì ní jẹ́ bẹ́ẹ̀ òwe àtijọ́ dey play
Thank you to Kano. It's good to be home as well, because Kano is also one of our homes. Thank you. We wish everyone the help to thank you, Your Excellency. Maraba, ka gaji baba, ba alfahar ba, rufe ba daka ba, ba su suka ba, yankin ba rama ba, ba da usirin ba. Malar nasir da jawo ba zan rufe ba, shi ne ya ce na yawa ga don maraba. Orin yẹn dùn bẹ́ẹ̀ náà ni ohun Haúsá ìdùn lóòótọ́ àti gbàgbé àkànjú lọ́ntì àní. Ó dá ẹjẹ́ kóńdì politics ẹjẹ́ àtúnbọ̀dì sọ́dọ̀ arábìnrin yìí o, wọ́n preach ní evangelist ni o, ẹ mọ̀ wò wọ́n ṣe múra o, ìmúra wọn náà ó jẹyọ nínú ọ̀rọ̀ wọn o, òótọ́ ọ̀rọ̀ ó sì wà lẹ́nu wọn. Ìwọ fẹ́ràn kó ṣènìyàn ronúpìwàdà ẹ̀sìn kan ló máa jẹ́ ẹ̀dẹ́ ìjọba Ọlọ́run. Ó jẹ́ mùsùlùmí, ó jẹ́ kírísítẹ́nì, ó jẹ́ oníṣẹ̀ṣe, ìyẹn ò ní kó rí ìjọba Ọlọ́run wọ. Ẹlẹ́dùmarè ní kó ṣe mímọ́, kó ṣe dáradára, kó o sì lẹ́mìí ìdáríjì. Èèyàn bá máa lọ ṣọ́ọ̀ṣì lẹ́ẹ̀mẹ́wàá kò ní kó rí ìjọba ọ̀run wọ̀. Ó bá máa kírun lẹ́ẹ̀mẹ́wàá kò ní kó rí ìjọba ọ̀run wọ̀. Ó bá fi dé olóòṣà kó fi ṣe gbogbo kò ní kó rí ìjọba ọ̀run wọ̀. Ṣùgbọ́n ṣe dáradára. Ẹlẹ́dùmarè ò béèrè ẹ̀sìn lọ́wọ́ wa. Ọmọ bóyá fún sẹ́ẹ̀dì yẹn bóyá wọ́n kò yẹ bóyá oníṣẹ̀ṣe ni yẹn. Ó ní kó ṣe dáradára kó onífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bí ààrẹ rẹ̀. Gbogbo ọwọ́ tó ń bẹ̀dà rẹ̀ rìn tó dẹ̀ ń bá ti ẹ̀jẹ̀ lábẹ́nú ojú Ẹlẹ́dùmarè nínú òfin. Kó o ti tẹ̀ ẹ̀sẹ̀ mẹ́fà nílé ayé kò sí tá a mú wálé ayé kò sí tá a máa mú lọ. Gbogbo afẹ́dọ́gbọ̀n nílé ayé ọjọ́ kan ló máa mọ́. Ìròyìn láwáyé ìròyìn la máa lọ. Má bàbá ọmọlàkejì jẹ́. Ó yá ẹkùn mẹ́ran ẹkùn mẹ́ran ó torí bọgbó ó tàyà bọgbà ó yá ó fẹ́ mú o kò má lè mú o ojú ẹkùn fọ́ ìrù ẹkùn lé ojú ẹkùn fọ́ ìrù ẹkùn lé ẹkùn má máa wọgbà o. Àwọn orin gan mi ò máa wọ́n tí ó yẹ ká morúkọ àwọn tó kọ orin tán dá orin ilẹ̀ gangan tán kó yẹ ká fún wọn ní credit. Èèyàn kan ní ó sàkọ́ nígbà tí ìsèkó jábọ́ látọ̀run ojú ẹkùn ń fọ́ gbogbo folk song tá a mẹ́ tó kọ́ nítòyìnbó fi yàtọ̀ nìyẹn. Ẹ̀rí ẹni tó kọ́ pé èèyàn kan báyìí ló kọ́ the writer. Ọ̀pọ̀lọpọ̀ orin tá à ń kọ gẹ́gẹ́ bí folk song àmọ́ àwọn tó kọ́. Ojú ẹkùn ń fọ́ ìrù ẹkùn ń lé ẹkùn máa wọgbà. Bẹ́ẹ̀ náà nìkan tá a máa ń kọ tá a máa ń ṣe ń kékeré ńgbà náà. Ìdí ọ̀rẹ́ mi lèmi ó fi sí, ìdí ọ̀rẹ́ mi jàlàńjòlò, ìdí ọ̀rẹ́ mi lèmi ó fi sí, ìdí ọ̀rẹ́ mi jàlàńjòlò, báírò wẹ́ńsù kankan iṣu jàǹtìjàǹtì kan mo rántí ẹ̀ mọ́ dáadáa. Ó ní ibi tó ti bẹ̀rẹ̀ kó tó dé ìdí ọ̀rẹ́ mi lèmi ó fi sí kankan sí ọmọ tán fi sí di ọ̀rẹ́ ara wọn tọ́rí àtọ̀rẹ́ fi sí di ara wọn ọmọ kékeré. Bóyá náà sì ni àpabì òfẹ́ fi sí di Natasha. Bóyá eré ìdí ọ̀rẹ́ mi lèmi ó fi sí ni àpabì òfẹ́ bá Natasha sí. Ẹgbọ́n kí la mọ̀ òkúta la mọ̀ tó kiri ńgbà náà ó tá a mọ̀ fi ó lérè tá a mọ̀ sí eré alẹ́ pé ìdí ọ̀rẹ́ mi lèmi ó fi sí. Èyàn wa ní mọ àwọn yòókù wọn ní mọ ibi tó fi sí. Kìí ṣe ìkọkúkọ kẹ mọ́mọ́ rò pé ó dá eléyìí ni mo fi kí káàbọ̀. Mo ti sọ mo ní àwọn folk songs wá bá ṣe rántí wọn láàmọ̀ fi gbéra wa débẹ̀ òun la fi wọlé lónìí kò sí àṣàìmẹ́ǹtì. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o bó lójú ọjọ́ lọ́dọ̀ yín tí ó gbọ́ ẹ̀ lọ́ba ṣe kọ̀wé rẹ̀ ibà ròyìn náà ní ibà gbọ́n níbẹ̀ ibà ìrànà ibà sánuwọlé náà ní ibà kanjọ́ abẹ́ǹkó ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ni mo ní pẹ́kọ̀rọ̀ èmi náà ní ibà rìn gínigíni tí kú mi àti kú yóò rìn gínigíni mo ti kó ń tẹ́ ẹ̀mọ́ jẹ́dé wọ́n mọ̀ rìn gínigíni pẹ̀lú àwọn ìròyìn bẹ́ẹ̀ ní kẹ́yìn náà ẹ̀mọ́ sáláì rìn mí gàní nínú
abala comment section. Èmi náà ni ibà sọjọ́ abẹ́ǹkò, ibà sísọ lójú eégún, ibà gbé wọn débẹ̀, ibà sára wọlé, ibà yànnàná. Èmi náà ni ibà ọ̀páka ọkọ̀ pé kí ẹ tún lè pè mí ní ibà lẹ́jẹ́lì, ibà rìpọ́tẹ́lì. Èmi náà ni ibà ọ̀pápá parada, àyà parada, ó dọ̀gá rẹ̀ parada. Ó dà ya 2 in 1 package wa nù. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ Baba God pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbé tó ìkàlẹ̀ ni. Ó sì ní tó bẹ́ẹ̀ fi ṣe. Torí bí lọ́lọ́run ti fún wa láyọ̀ tó tá ń fa ayọ̀ pọ̀ tí ẹ̀ tá ń retí òmìnira. Àwa ti ń practice òmìnira lẹ̀. A ti ń practice ẹ̀ lẹ̀. Kankan ò sì ní ìgbà lọ́wọ́ wa láṣẹ Ọlọ́run Èdùmàrè. Bẹ́ẹ̀ náà ni mo wá dúpẹ́, mo gbé òṣùbà kárí fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin mọ̀mọ́. Tẹ́ ẹ̀ sọ pé ọmọ kékeré ní sọ kínní fún ọmọ kékeré la wá ń pàdé bí ọmọ ìyá báwo ló ṣe jẹ́ Ọlọ́run ni o, Ọlọ́run la wá pàdé o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tẹ́ ń fààyè lẹ̀, tẹ́ ẹ sì tún fún wa ní ọgbọ́n nínú comment section. Ọgbọ́n lèmi máa ń gbé comment yín o. Ibẹ̀ ni mo ti máa ń jókòó sí, tí mo ti máa ń wo comment. Ó dá, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ jẹ́ àwa mọ̀ tọ́tọ́ slide sí gbogbo ibi tá à ń lọ lónìí, ká lè prepare mind wa pé ibi là ń lọ a mọ̀ fún yín ní àwọn address gbogbo eléyìí tẹ́ rí nínú léèfé. Ó ti dé àfìsẹ́yìn tí gún fi sọ ojú window, ojú fèrèsé láti ojú eléyìí, gbogbo àwọn àkórí ìròyìn tá a ti kó dàlẹ́ lórí tábìlì mi láàmú gba ojú ọ̀nà gangan wọlé ẹnu ọ̀nà. Bẹ́ẹ̀ náà ni àkànlẹ̀kùn amúkìdá ni wọ́n ní fìrìgbọ̀n òsílẹ̀kùn ẹ̀ ń bá ní kọ́kọ́rọ́ ló lè sí. Ọlọ́run ti fáwọn kọ́kọ́rọ́ ń bí àwọn àmọ́ gbéra wa débẹ̀ nǹkan èjì alákọ̀ọ́kọ́ ń bẹ̀ á dé ọ̀dọ̀ babangida. Ọ̀rọ̀ sì ń já rìnrìn lórí ẹ̀, àwọn èèyàn ń sọ oríṣiríṣi, ṣùgbọ́n èèyàn kan tún wá sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ náà, àwọn Ìgbò kan ni tó ti Orji sẹ́nétọ̀ ni. Ó ní gbogbo èèyàn ọmọ Nàìjíríà, ó ní aláìmoore ni, ó ní treat babangida dáadáa lẹ́yìn ìgbà tó kọ ìwé rẹ̀. Mo ní mo wà á fi tó yín létí wípé èèyàn kan ń bá yín wí bí o. Ó láláìmoore ní pé treat babangida dáadáa, pé wọ́n ṣe mọ́ treat èèyàn kan nìyẹn, pé sí ẹ̀yin lẹ force ẹ̀ láti jáde wá sọ̀rọ̀. Mo ní Orji lẹ́nu rẹ̀ àmọ́ ṣe nǹkan o, nǹkan mọ̀ ìyẹn o. Ó ní àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ kí babangida sọ wípé ọmọ Nàìjíríà ò fún láàyè, kò sọ pé òun béèrè question náà sì sọ nígbà náà. Ó ní kí babangida jáde kó kọ edition 2. Ó ní ó yẹ kí babangida sọ gbogbo àwọn tán wọ́gi lé June 12 làwọn èèyàn wá ń nàka àbùkù sí wípé sórí rẹ̀ pé sá. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ti kú ìdìtẹ̀gbàjọba torí Awólọ́wọ̀ ni o. Ẹgbẹ́ yẹn sórí torí tí babangida sọ ẹyọ kan yẹn lẹ́sẹ̀ yìn 9-10. Ó ti wá dọba láàrin yín báyìí. Wọ́n sì ní olójú kan náà ó ní ọba láàrin àwọn afọ́jú. Wá jáde síta, ò mọ̀rọ̀ sọ, wọn àgbékalẹ̀ ọ̀rọ̀, ó máa gbékalẹ̀ ọ̀rọ̀. Wọ́n ń sọ wípé ó yẹ káwọn ọmọ Nàìjíríà máa dúpẹ́, kí wọ́n máa yin babangida ni tó jáde wá sóòótọ́, òótọ́ táwọn èèyàn ti mọ̀ tipẹ́. Kán máa fọ́ra lórí pé bébí o, àríjọ́ àríyọ̀ là ń rọ́mọ tuntun, àbí kán máa fọ́ gẹ̀rẹ́sì orí ẹ̀ pé jọ́ sóòótọ́ fún wa. Ẹni tó lo 32 years láti fi sọ ìwọ̀nba òótọ́ tí gbogbo ayé ti mọ̀. So láwọn àdó lè pèpè àwọn ìdárúkọ àwọn èèyàn kan. Ní wọ́n bá fi 20 ọdún pinlẹ̀ wèrè. Ọjọ́ wo gan ni babangida fẹ́ ya wèrè o? Tó bá fi lẹ̀ pé ìwọ ní kó wá mọ́ dárúkọ èèyàn. So ọmọ iye ọdún tí ó lò tí ó tún fi dá yóò ti kó tiẹ̀ lọ, yóò ti kágára ẹ̀ lọ. Ó tó lè lanu bóyá èèyàn 10 ni, bóyá ọdún 10 ni ó fi mọ́ dárúkọ èèyàn kọ̀ọ̀kan. Yóò dárúkọ èèyàn kan lẹ́yìn ọdún 10 yóò tún dárúkọ èèyàn kan. Mọ̀lọ́dún náà mọ̀ ni. Ṣùgbọ́n wọ́n ní ara àríjẹ́ǹdì mọ̀dàrú lẹ́ni náà. A mú ọ̀rọ̀ rẹ̀ wá fún yín. Ṣe ni gbogbo ayé ń wò báyìí. Àwọn ọmọ Ìgbò rẹ̀ gan-an wọ́n ń ṣépè fún ni. Yóò dà pé orí yín ti burú sá. Tẹ́ ẹ bá ti jẹ àjẹbánu àjẹbùdànù tí torí yín ò pè mọ́, ẹ mọ́ sí ọ̀rọ̀ sọ. Àgbẹ̀ níbẹ̀ ló ń kó ní dọ́là. Bẹ́ẹ̀ náà ni bàbá kò ń bẹ àdé Ìbàdàn lọ́dọ̀ Olúbàdàn, níbi tí gbogbo àwọn èèyàn ti ń pariwo káàkiri pé Olúbàdàn lọ Olúbàdàn. Wọ́n ní kí ló dé tẹ̀ ń roku ro bàbá dàgbà lóòótọ́, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, bàbá sì ní orí ọ̀fẹ́. Bàbá ò tí ì kú o. Wọ́n ní ta ló ń ro ikú ro Olúbàdàn tí ariwo ikú rẹ̀ fi gbalẹ̀ kan. Bàbá tún fi ṣe oníkìní kan tán ọmọ sí nígbà náà àjídèwé. Bàbá tún ti fi ṣàjíwéwé nu. Àwọn ariwo yóò yí sí àjídèwé ni.
wọ́n bá ti sọ pé o kú báyìí kó o yá ayé sí àjídéwé ní àpò ń bẹ̀ bẹ́ẹ̀ náà ni àádọ́gbọ́n mú ìròyìn ti Aláàfin wọ́n ní gẹ́gẹ́ bí agbẹnusọ wọn abániṣiṣẹ́ pọ̀ wọn sì sọ èdè wọn wọ́n ní wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ traditional rites àwọn òròlé mú ló dáa bẹ́ẹ̀ àwa náà ti ń dúró wọ́n ní dandan ni a bá pò ń bẹ̀ a wà dé assembly lẹ́kọ̀ọ́ ẹni sọ̀rọ̀ sí kùn bẹ́ẹ̀ ọ̀rọ̀ kúkú ní wọ́n rò ọ̀rọ̀ sí kùn bẹ́ẹ̀ Ọbaṣá tó wọlé àti mọ ibi tí ọ̀rọ̀ ti wọ́ wà Ọbaṣá tó wọlé padà àti mẹ́ni tó wà ń díẹ̀ bẹ́ẹ̀ náà sì ni àmú fọ́nrán ibi tí wọ́n ti jọ bọ̀wọ́ ìyáàfin Miranda àtọbaṣá wọ́n ní wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ náà ni o wọ́n ní àwọn náà ó padà sí ipò deputy speaker wọ́n ní bó ṣe wà tẹ́lẹ̀ status quo tí ó ti padà sípò ó ti remain the same bẹ́ẹ̀ náà ni kó àwa sọ kúlẹ̀kúlẹ̀ ń tó ṣẹlẹ̀ gangan tí ọba sáfi padà gbogbo ìpàdé bòńkẹ́lẹ́ tán ń ṣe gbogbo bá rẹ̀ Tinubu ṣe ń sọ fún wọn pé ó yá ẹgbẹ́ ìgbìmọ̀ dìde ẹ̀rì dá sọ̀rọ̀ ìgbìmọ̀ owó gan-an gbé dìde wọn pa dárúkọ bàbá Àkàndé lọ́jọ́ sí wọn wà ń bẹ orúkọ wọn wà ń bẹ wọn náà tún tó báyìí pé irọ́ ẹ dá padà sí status quo bẹ́ẹ̀ náà ni nínú ẹ̀ náà láti sọ gbogbo kúlẹ̀kúlẹ̀ àmọ́ gbogbo ṣe dìbò wá fún yín torí wọ́n dìbò padà wọ́n dìbò yọ ni wọ́n á ń dàbí ìgbà tí ajá tó bá padà sí di èbìbí rẹ̀ bẹ́ẹ̀ gan ló ṣe rí lára àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin gbogbo àwọn honorable ó lọ tíkọ́tíkọ́ lára wọn pé náà sì yọ kíní bí ìgbà kan wọ́n ń gé kábàámọ̀ jẹ náà sì dìbò foríkorí fikùn lukùn fẹsẹ̀ lu ẹsẹ̀ tàn yọ arákùnrin sí ọwọ́ àwọn náà làwọn wà á fi dìbò fún padà wọ́n fọwọ́ wọn dìbò fún o torí ẹ̀ ló ṣe kán lára tọ́pọ̀lọpọ̀ wọn ń ké lánàá kì í ṣe torí ti Miranda lọ́pọ̀lọpọ̀ wọn ṣe ń ké o kì í ṣe torí ìfẹ́ tán ní sí Miranda torí ọ̀pọ̀lọpọ̀ wọn wò pé wọ́n wo ìyẹn ó ti jẹ àwọn lọ́wọ́ Ọbaṣá ìbọn mo jẹ́rìí bọ̀dà Ọbaṣá ni bọ̀dà múdà níwà dáadáa bọ̀dà múdà ò ní mú ìdá wọn à ní mú ìdá gbá orí wọn wọn à ní jẹ́ kórúkọ wọn rò àgbẹ̀ ilé rẹ̀ àwọn ìkúlẹ̀kúlẹ̀ rẹ̀ kẹ́ ẹ lè mọ bàbá wa kìnní náà sì fún àwọn wọn ta lólobó bàbá wa Adébẹ̀rọ̀ Kẹ́hìndé àwọn ta láwùsánù bẹ́ẹ̀ náà ní ta bá kó ń bẹ̀ tán a wà dé ọ̀dọ̀ àbúrò Fáyọ̀sí omi tẹ̀rù pé wọ́n ti parí ìjà wọn látìgbà tí ó ti ṣe Isaac ti ṣe látìgbà tí Isaac ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Seun Channels ni mo rò pé wọn àti ẹ̀gbọ́n rẹ̀ ti parí ìjà wọn ni àṣìjà ò parí ìjà wa ìjà ò sí always guide ni o ó ní bọ́n ò bá lè parí ẹ̀ láyé bọ́n ò bá sọ̀rọ̀ láyé kàn rè sọ̀rọ̀ lọ́rùn ó ní sẹ́ bàbá ń jàbí kákúkọ́ ó ní dandan pẹ́lẹ́ èèyàn fi ń sọ̀rọ̀ ó ní kì í sóhun nìkan lẹ̀gbọ́n òun báwọn yòókù sọ̀rọ̀ ó ní òun bá sì kọ̀ ó ló lágídí tó bá sì kọ̀ tí ò bóun sọ̀rọ̀ ó ní kàn rè mọ́ sọ̀rọ̀ lọ́rùn mu ni eléyìí ti tóbi ju ó sọ̀rọ̀ gan àmúgbò ọ̀rọ̀ rà fún fọ́nrán rẹ̀ náà wà ṣùgbọ́n àní lè lo fọ́nrán rẹ̀ àwa láṣẹ transcription àbàsọ bẹ́ẹ̀ náà ni bàbá kú òun bẹ́ẹ̀ a wà dé ọ̀dọ̀ Fùbárà òun níbi tá a ti gbọ́ amúfọ́nrán kan wá fún yín lánàá tí Fùbárà ní òun ti ṣetán láti gbọ́ràn sí Supreme Court àṣẹ Supreme Court lẹ́nu ṣùgbọ́n òun ó pe àwọn lọ́ọ̀yà òun àwọn ó jọ foríkorí fikùn lukùn àwọn ó wò bí ọ̀rọ̀ náà ó ṣe lọ ṣùgbọ́n ó ní yíyọ ẹkùn bíi tòjó kọ́ o lóun ò bẹ̀rù èèyàn kankan ó ní lé ń kúrò ní ibi iṣẹ́ lórí àga gómìnà ó yàtọ̀ sí kò tí ẹ̀ lé mi kúrò láyé kò lé bá pé kò sẹ́ni tó lè lé mi kúrò láyé o ṣùgbọ́n ó wá ta àwọn ó sọ̀rọ̀ kan lánàá tó dọ́gbọ́n sọ wípé lákọlù ń wà bí ìbọn o pé ní ìsìn àwọn ọmọ ìpínlẹ̀ Rivers pé kán wá mú àyànmọ́ wọn sọ́wọ́ wọn they should take their destiny into their hands. àwọn náà wá ń jáde ń kọ̀ọ̀kan ìjèjì látànà báyìí o pé tá a sì rò pa ti kógojá lórí ọ̀rọ̀ ti militant pé kò ní sí militant mọ́ gbogbo eléyìí tán ń bá bọ̀ yìí wọ́n tún fẹ́ rè mọ́ gbé kó ẹ̀tù wọn jáde rí o torí àwọn ìjọ wọ́n ti bẹ̀rẹ̀ sí ìjọ youth wọ́n ti ń dún kòkò pé ara wọn sì ní gbogbo àwọn àṣàrídòkúbọ̀ nǹkan kan ẹ̀ ẹ sì mọ̀ pé wọ́n ti ní Tinubu sínú tẹ́lẹ̀ àṣàrí kò gbá ti Tinubu mọ́ àwa mọ̀ wò torí wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ bóyá bí tí ó sì ti bẹ̀rẹ̀ nù
àmọ́ wò ṣùgbọ́n torí lórí ọ̀rọ̀ wọ́n fẹ́ impeach wọ́n ní kì í ṣe ìṣẹ́jú àwọn náà ṣe impeach Fubara wọ́n ní kí Fubara gan gbẹnu ẹ̀ sọ́hùn tó ń sọ pé wọ́n bá lè kúrò lórí ipò wọn lè lè kúrò láyé wọ́n ní kò sí bàbá ńlá kú bàbá ẹni tó lè lè kúrò lórí ipò wọ́n ní wípé kàn ń fọwọ́ halẹ̀ ni wọ́n ní gbogbo ohun tó mọ̀ náà òjò Àbújá lọ gbogbo àwọn tó mọ̀ náà nù pé ṣùgbọ́n physically wọ́n ní kán wá bá wọn lákàtà àwọn làwọn ní támákì mọ́ ní n tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí tí wọ́n sì ti ṣe kinní fún tí Yar'Adua nígbà tí Jonathan tó sì jẹ́ vice ẹ̀ wọ́n ní wọ́n ṣe advocacy fún wọn tí wọ́n ṣe program fún wọn. tán fún wọn ní amnesty tán fàyè gbà wọn padà tán dáríjì wọn tí gbogbo wọn náà tán renounce nídìí èyí kọ́lọ̀ mọ́ jẹ́ pé ajá wọn tún padà sídìí èbìbí wọn o kó mọ́ jẹ́ pé gbogbo nǹkan ogun tó ti rè hangi tẹ́lẹ̀ wọ́n yẹ pé wọ́n tún padà mọ́ kóòtà o wọ́n sì gbàgbẹ̀rẹ̀ ó dáa àwọn fún ilábọ̀ àmọ̀jẹ́ ilábọ̀ bẹ́ẹ̀ náà ni àwọn mú àwọn fún ọ̀ràn ibi tí àwọn local government tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ local government chairman tí Fubara nìkan kú òní kan handover fún caretaker wọ́n ti handover o àmọ̀ mú wa fún ìtòrò náà kọ́kọ́ fẹ́ fi àpẹẹrẹ rẹ̀ lélẹ̀ bóun bá tiẹ̀ wá fàjẹ̀gbọ̀n kán mọ̀ pé òun gbọ́ràn ṣùgbọ́n ó ní èèyàn kankan ò lè dún kùkù lájà wọn. àgbẹ̀yìn débẹ̀ lónìí náà ni kò ní dọ́là o kán tó fi ọ̀rọ̀ ń ṣe kéku mọ́ jẹ̀sìsì ń jọ bí ẹni pé wọ́n fẹ́ fi ṣàwàdànù ní o. wọ́n ní tọ́rọ̀ bá ti dé ojú ọ̀gbagadè tí ní bá kanrin ìkan tẹ̀ fún kan ní. bẹ́ẹ̀ náà ni àpòǹbẹ́ àwà dé inú stúdíò lọ́n lórí ọ̀rọ̀ ti Natasha àwọn èèyàn tó kẹnu sí ọ̀rọ̀ Natasha o báwọn kan ṣe ń gbèsè lẹ́yìn náà kan ní irọ́ ní ń pa àmọ́ fọ́nrán ìkànnú àwọn sẹ́nitọ̀ wa chief whip àmọ́ wa fún yín mo sì ṣe láìkì ọ̀gbẹ́ni yẹn tó n ò rò pé ọ̀rọ̀ gidi wà lẹ́nu ẹ̀ ó ní Natasha ń parọ́ ni ó ló ti parọ́ mọ́ èèyàn kan rí tẹ́lẹ̀ tá a ní Kogi ń bẹ̀rù ẹsẹ̀ mọ̀ pé òun àti ọ̀gbẹ́ni Yàyà tó ń bá fa kéésì wọ́n jọ fà kó tó di pé Natasha dórí ipò ó ní Natasha parọ́ wọn ni bóyá Natasha wà gbóòn náà lọ ilé ẹjọ́ wọ́n sì ti sọ wọ́n láwọn ò ṣetán láti gbọ́ ọ̀rọ̀ Natasha léègbìmọ̀ aṣòfin wọ́n ní dandan kọ́ ni gbọ́n léègbìmọ̀ aṣòfin pé bó ti gbẹ́jọ́ lọ kóòtù ẹ̀jọ̀ mọ́ pàdé ara yín kọ́ ṣùgbọ́n àwọn èèyàn náà wá ń ta Natasha lólobó wípé Natasha ó ti ń di lemọ́lemọ́ rẹ̀ pé Natasha ó ti ń di lemọ́lemọ́ rẹ̀ o kí ìwọ náà yá ní ẹ̀rí gidi ni o wọn kàn ń fẹnu ẹnu lásán sọ̀rọ̀ pé ó fẹ́ fẹ́ ọ ó fẹ́ ṣe o kò sí tó wà kò ṣẹ̀ṣẹ̀ nú ẹ tó bá tiẹ̀ sọ pé kò mọ̀ fẹ́ ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ ni torí gbogbo àwọn èèyàn ti change narration yẹn pé harass sexually kìíní kan nígbà tí ìṣepò fi agídí mu àbí nǹkan kan kò tí ì fagídí mu o ọ̀rọ̀ láàrin àgbà méjì sí ni tí àpapọ̀ bá jáde báyìí tó bá ní lóòótọ́ ni tí o tó wo tìyàwó tí tó dójú kò lára ìyàwó rẹ̀ torí ẹ̀wù ìyàwó rẹ̀ lè mọ̀ bá ṣùgbọ́n tó bá fẹ́ sòótọ́ ọ̀rọ̀ tó bá fẹ́ tètè jẹ́kọ́rọ̀ ìyanjú òkè ẹ jẹ́ ká tiẹ̀ ká fira wa sínú ṣú Ọgbẹ́ni ẹ tó ṣe wọ ṣú méjì ẹ jẹ́ á fira wa sínú ṣú àwọn méjèèjì ká pàbí wá jáde tí ẹ̀rọ pàrọ̀ náà láti gbèsè Natasha lẹ́yìn torí àfẹ́ kan yan obìnrin jẹ ṣùgbọ́n kóbìnrin kan náà ó gbọ́dọ̀ ní ẹ̀rí rọ́kùnrin làá náà èmi náà ní gbà kéèyàn kan parọ́ mọ́ mi wọ́n sì sọ wọ́n ní bọ̀dá apá wọn náà máa ń sí egan wọ́n máa ń ṣàwàdà wọ́n máa ń lead obìnrin into emotion àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀ wọ́n lead into emotion ó rò pé bóyá wọ́n fẹ́ fẹ́ ọ ni àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọn ní ìfẹ́ ọ èmi kàn ń sọ bàdísáàdì mi ò sọ pé àpabì kọ́ kẹ́ẹ̀tó wọn fojú ẹgbẹ́ wò mí mo rí tẹ́ ń fojú ẹgbẹ́ wò mí pé kí ni bọ́bí ń sọ ní tí mo fẹ́ fàyọ ni wípé tí àpabìò káti ẹ̀wà sọ pé àpabìò gan jáde for example àpẹẹrẹ allegedly pé ó ní òun tọ́ ni òun ṣe sí òun toast ẹ sí ẹ̀ṣẹ̀ ni ó toast ẹ ebi ìyàwó ẹ̀ ni ó hàn yín mọ́ ìyàwó ẹ̀ ló sẹ́yìn ẹ̀ kò sẹ́ òfin kò sẹ́ sófin a ní ṣé o mọ̀ kò má rì ní òun ò sá fọ́ọ̀sì ẹ̀ ní tó máa sọ nìyẹn á lóun ò fọ́ọ̀sì ẹ̀ ibi tí fọ́ọ̀sì bá ti wà nù kan harassment inú àwọn àkórí ìròyìn láwà a mọ̀ ṣàlàyé gbogbo ẹ̀ a mọ̀ fún arákùnrin yẹn wá fún yín ṣùgbọ́n wọn ò sí lẹ́yìn àbábíó ṣùgbọ́n mò ń dúró de ẹ̀rí àti ìrẹ́rì kankan látọ̀dọ̀ Natasha náà ó ń láti rẹ́rì torí èèyàn kan ò kàn lè dédé wá ní ó fẹ́ ṣe irọ́ bó ti jẹ́ pé ẹnìkan náà ti fẹ̀sùn kan àpàbíò sì lọ ilé ẹjọ́ tẹ́ ẹ bá sì ti rí wọn táwọn náà lọ ilé ẹjọ́ báwọn
nǹkan wà lábẹ́nu abẹ́lé bá àjọ fojú sùnùkùn wà ń fojú sùnùkùn wò ní o torí kó wọn dàbí ẹni pé sẹ́yìn àpábí olólọ́wà ni mo sì lẹ́yìn àwábí o obìnrin àwa ni ó yẹ ká mọ̀ look out fáwọn obìnrin ìgbà táwọn gbogbo àwọn obìnrin yòókù sí yarí àmú kan náà wà fún ìyá ìtàgí wa wọn ò tí ẹ̀ mọ̀ pé ìyá sí wà wọ́n ròyìn ìyá yẹn léèmí wa sòfin náà ó lóun ò sí lẹ́yìn kí mo ní gbogbo yín sàn jáde ẹlẹ́ẹ̀sì lẹ́yìn nàtàsà ẹ̀yin ta ló yẹ kẹ́ ẹ wá wà tó bá lọ mẹ́rin jáde tó sọpáìsì yín kọ́ ẹjá pò ń bẹ́ ẹjá wá dọ́dọ̀ arákùnrin o tó lòun fi ara òun sílẹ̀ fún àwọn ajínigbé láti gbé òun wọ́n ní ìyàwó òun náà fẹ́ mú lọ òun wá ṣe ọ̀pàpà parada òun ṣe pàṣípààrọ̀ pé ẹ wá mú un wá mú ní ìwọ náà fẹ́ ṣe bí Jésù mo fẹ́ dá bí Jésù nínú ìwà pẹ̀lẹ́ aṣáàdùpẹ́ koríko yọ torí bó bá gbàbẹ̀ kú ìyàwó rẹ̀ ó bá ti ṣọ̀fọ̀ rẹ̀ tán yóò fẹ́ lómi o yóò fẹ́ lómi o máa dúpẹ́ wípé ó ṣàpadà wá nítorí káníyàwó rẹ̀ náà ni òun náà lè ṣera rẹ̀ léṣe káníyàwó rẹ̀ náà gbé ó dáa mú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wà ìdí tó ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n a dúpẹ́ pé wọ́n ti túlẹ̀ ọwọ́ ti kó lára ẹ̀ ọwọ́ àwọn ajínigbé bẹ́ẹ̀ náà ni a wà dé inú ìròyìn kan ó jọra wọn arákùnrin kan wọ́n ní 17 years èrè tán ti ń wá wọ́n ní ta ni kí ló ṣe tán ń wá wọ́n ní tó ń lo àfẹ́ẹ̀rí ni wọ́n ní ó ń gbé oògùn olóró wọn lára àwọn ògbóǹtarìgì nínú kan gbé oògùn olóró ni wọ́n wá ní kò fi tiẹ̀ ṣe ti Nàìjíríà nìkan wọ́n ní ó ní àwọn fugitive partners bíi tiẹ̀ wọ́n ní tó bá ti fi fugitive sí nǹkan kìí ṣe kékeré o wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ló ti ń di bí àwọn tánà wọ́n ń pè ní baron àwọn ọ̀gá wọn nù ògbóǹtarìgì wọ́n náà wọ́n pè ní baron wọ́n lọ́wọ́ ti bàbá ẹ̀ láwọn ayá wa ń bí mi wípé wọ́n lọ́wọ́ ti bàbá ẹ̀ láyá wa ń bí wípé 17 years ọ̀gá mi ó ti pẹ́ jù kí làwọn NDLEA ń ṣe pẹ̀lú gbogbo bọ́n ti ẹ̀sẹ̀ mọ́ mú àwọn ẹ̀lẹ́nujọ́ mẹ́ta yìí pàápàá jùlọ ewu gbogbo táwọn èèyàn mọ́ kó oògùn olóró pamọ́ sí inú bọ́ńpà mọ́tò àwọn mi á dì sínú kinní báyìí wọ́n sì ń rí wọn pé tán ń lo talisman ni pé ṣé ìdá yìí ni ó yẹ kán ṣẹ̀ wà á mú pé ó yẹ kó jùmọ̀ tí mo lójú wo ní tiwọn mo láwọn yẹn mo ní tán bá ní èèyàn ń sá pamọ́ for 17 years kì í ṣe pé bóyá ó ń sá kíjokíjo kì í ṣe pé bóyá àwọn èèyàn lè mọ ibi tó wà ṣùgbọ́n ó ní àwọn bàbá àṣàlẹ̀ tó ń dáàbò bò ní àwọn alágbára ayé tán wà lẹ́yìn àyáwá ní ó ti yé mi ọ̀gá mi o mo ní bẹ́ẹ̀ ni ó láwọn alágbára ayé tán wà lẹ́yìn ẹni yìí ṣe pé bóyá ó wà nínú òwò kan tó ń sá pamọ́ sínú òwò kan for 17 years àwọn á ti mú tipẹ́tipẹ́ sájẹ́ǹtì gan-an tó ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹṣẹ́ tán bá ní kán mú wọ́n ti mú ṣùgbọ́n láwọn alágbára owó sì wà ipò wà tí sì ṣe Nàìjíríà nìkan mójú ẹ̀wà fún yín ẹ fojú ara yín rí ògbóǹnà náà pè mú ní ó gbó kírákírá ọmọ ọ̀daràn ògbóǹnà náà pé àmúwa fún yín àmúròyìn wà fún yín lórí ẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá wá kó ń bẹ àwà dé ibì kan o mo ní Nàìjíríà wọn kì í fi ìṣẹ̀lẹ̀ burúkú wọn kì í fi ṣe àtẹ̀gùn sí improvement láti mọ̀jẹ̀ láti dẹ́kun kírú ẹ̀ tún ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú wọ́n mọ̀nà tún tẹ̀yàn pa níbi tó ti ń jà fún oúnjẹ Ramadan ẹni ń bọ̀ ń bẹ̀ à ń gbé yín bọ̀ ń bẹ̀ eléyìí tó sì ṣẹlẹ̀ ń Ìbàdàn tó ṣẹlẹ̀ l'Àbújá tó ṣẹlẹ̀ l'Anambra àti kógùjá lórí ẹ tún wá wò mí pé bí sì ń mú rò pọ́n níbi òpá àwọn èèyàn ààrẹ Tinubu sì jáde lọ́jọ́ wo náà àwọn tán ní kò sí bí kò sí àwọn èèyàn wá tún tẹra wọn pa níbi nǹkan àwẹ̀ wọ́n ti ń pín nǹkan àwẹ̀ wọ́n fi talákọ̀ọ́kọ́ ṣe example alákọ̀ọ́kọ́ ṣẹlẹ̀ ní ṣọ́ọ̀ṣì ìmí ìtúnṣẹlẹ̀ bá ẹjá kó ń bẹ́ o bàbá kó ń bẹ́ àwà dé Bauchi Kano Sokoto àṣàdé ilẹ̀ Haúsá ìpínlẹ̀ 4 ilẹ̀ Haúsá níbi tí wọ́n ti skul pa táwọn èèyàn ti wá ń pariwo léyàn lórí wípé ṣé nǹkan wọn ṣé ọpọlọ lèèyàn fi gbàwẹ̀ ni ṣé bá ra ni ṣé ìyẹn ní káwọn ọmọ ṣe ọmọ tó bá sì kéré dandan ní kẹfà gidi mu ni wọ́n ti wá dáhùn báyìí o wọ́n ní Fálànà gbọ́ tí ẹ tara ẹni là gbọ́ wọ́n ní ẹ̀fì tí yín ṣe ti yín wọ́n ní ìpínlẹ̀ àwọn ní ẹgbẹ́ CAN Christian Association of Nigeria náà gbẹ́nu sí máì
wọ́n ní kí ẹgbẹ́ kan sọpọlọ́yọké wọ́n sì mọ́ sí bá wọ́n sì ń gbà tàbí sọpọlọ́yọké wọ́n ní ká gbẹ́nu wọn sọ̀rùn kọ́ mọ́ bá wọn dá sí ọ̀rọ̀ wípé àwọn làwọn ní skul hàn náà lọ́mọ àwọn hàn náà nípínlẹ̀ àwọn hàn náà sì ní sàríà lọ àwọn wọ́n ní kán jọ kán jẹ́ káwọn ṣe bó ṣe wu àwọn ọmọ ní ó dáa àmúròyìn wà fún yín bẹ̀ lónìí náà ni kò ní dọ̀la o. lórí ibi tí a ti ń sọ̀rọ̀ yẹn náà ni Oore náà ti gbẹnu sí máìkì o wípé ẹ lọ Saudi Arabia ibi tẹ́ ti mẹ́sìn wá pé ṣé báwọn Saudi ṣe ń ṣe nìyẹn Oore mọ̀ sọ kò bá kún gbé ọ̀rọ̀ sí wọn o a sì fọ́nrán Oore lẹ́kì wáṣọ nìkan ló sọ torí kó mọ́ dàbí ẹni pé bóyá ó fárí apá kan dápá kan sí bó ṣe sọ ti àwọn tán ti skul pàtórí àwẹ̀ bó ṣe sọ báyìí tó kógojá tó já mi lórí ẹ̀ báyìí ló mẹ́nu létí pásítọ̀ tán ní ó ṣe mérékù kìíní lánàá Oore tún sọ kò bá kún bí ọ̀rọ̀ sí owó ẹ̀ náà látẹ̀ sí àmọ́ awúyín lónìí kò ní dọ́là ní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn fún tòní ní pápápá ẹjẹ́ àmọ́ wọnú abala tí ó mọ̀ kan abala kí ni o abala sanáwọlé ẹ ti ń dúró de abala yìí news flash ni ẹ lè pè ní flash news gbogbo bó bá ṣe kọ́kọ́ kó sí yín lẹ́nu àwọn aláǹkúrí èbò ń bí aláǹkúrí èbò yóò bá ń tiwa fẹ́ gbé èdè wa lárugẹ a fẹ́ gbé àṣà wa lárugẹ bẹ́ẹ̀ náà ni a fẹ́ káyé mọ̀ wá wípé ojú ò tì wá fún tí bọ́lọ̀ ń ṣiṣẹ́ dá wa ojú ò tì wá tó mú Trump tún jáde tó ní English làwọn ń sọ ń tà wọn mi ò tiẹ̀ mọ̀ ta ní bá wọn jiyàn ó dá o ẹ̀tò fún fọ́tò ayọ̀ ẹ̀tò wóyá ẹ̀tì dúró dáadáa bá mi náà ó ti dáa ìpákà ṣe mú sí hàn ó dẹ̀ ẹ̀jẹ̀ àtúnyà ẹ̀jẹ̀ ṣe mú sí o ṣe mú sí ẹ̀ṣẹ̀ cheese ó ti yà ìwà hàn fọ́tò ayọ̀ yín ẹ lọ dẹ́rì dúró wájú mìíràn ó wẹ̀ ń tẹ̀ ń retí pé ọjọ́ ìwé láà print fọ́tò ẹ lọ dúró wájú mìíràn yín kẹ́ wo bẹ́ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ ṣe fáìn tó láì lo powder láì tọ́jú láì tọ́tẹ̀ láì tọ́mú bẹ́ẹ̀ ṣe fáìn nu fọ́tò ayọ̀ yín wọ́n ní lo fọ́tò yín fún bànújẹ́ wọ́n ní lo tèmi náà fún bànújẹ́. àkọ́kọ́ náà ìròyìn Sanwó-Olé tá àkọ́kọ́ mọ́ mú wá ẹ̀yin ará Èkó eléyìí ìròyìn yìí ẹ̀yin ló ń bá wí o wọ́n ní gbogbo ẹ̀yin ará Èkó wọ́n ní etí yín mélòó pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà wọn ò ní dárúkọ mọ́ mi yẹn a ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà yẹn wọ́n láwọn ò ní ná wọ́n ní band a náà fáwọn sí ṣùgbọ́n wọ́n fáwọn ná déédéé ṣùgbọ́n owó tó ń já ó pọ̀ rẹpẹtẹ kò sí ọmọlẹ̀ náà sì ti tú gbogbo àṣírí ṣùgbọ́n ààrí ilé ìgbìmọ̀ asòfin kan dá sí ọ̀rọ̀ yìí lọ́rọ̀ kan wọ́n ti wá sọ ní ìsìn wọ́n ní wọ́n fẹ́ tún kó gba àwọn band B àti band C kan wọ́n náà fẹ́ kó wọ́n fẹ́ transfer àwọn sórí band A mo ní ṣé ẹ ti ṣe national grid so ti dáa ni wọ́n ní kò tí ì dá ọmọ ní kí ló wá dé ságídí náà fi ń transfer èèyàn ni wọ́n wá ní gbogbo àwọn tí ò tí ì ní prepaid meter wọ́n ní kẹ́ ẹ mọ́ bá àforíkó torí estimate bill ní ìsìn lábẹ́ ìṣèjọba ẹ̀mí lókàn ó gara o wọ́n ní kẹ́ ẹ mọ́ bá àforíkó wọ́n ní kẹ́ ẹ lọ gba prepaid meter wọ́n ní ọ̀fẹ́ ni wọ́n ń pín báyìí ṣùgbọ́n ẹ sanwó ẹ̀ o n tán pè ní prepaid meter wọ́n lẹ́ sanwó ẹ̀ o ṣùgbọ́n ẹ lọ fowókọ́lẹ̀ báyìí ní gbogbo any of their outlets ẹ bá ti mọ̀ ẹ mọ̀jẹ̀ kan gbà yín wọ́n ní bẹ́ẹ̀ bá sì ti kófìrí kankan nù wọn ní head office wọn ní o àwọn electric Ìkẹjà electric wọ́n ní tẹ́ ẹ bá kófìrí Èkó electric jàre wọ́n ní bẹ́ẹ̀ bá kófìrí kankan nù wọn tán béèrè owó lọ́wọ́ yín owó registration kan àbí nǹkan kan wọ́n ní kẹ́ ẹ mú ẹ̀rí dání bóyá kẹ́ ẹ ti mú fóònù yín dání kẹ́ ẹ ti ra mọ́ dọ́gbọ́n rìkọ́ọ̀dù bóyá ẹ wọ kíní tó lápò ní fídíò ní kẹ́ ẹ rìkọ́ọ̀dù ẹ wọ kíní tó ní àpò níwájú ẹ fi fídíò sí wọn ní mọ́ ẹ má jẹ́ kí fíláàsì ẹ̀ so kẹ́ ẹ fídíò wọn kẹ́ ẹ kàn mọ́ jù sáwà èyí náà ayé ti da ayé ọ̀làjú èyàn náà ẹ̀ lè fẹ̀sùn kan yàn kan ní ìsìn mo mọ̀ lọ́bẹ̀ o mo mọ̀ sí kẹ́ ẹ wá mọ̀ ní ẹ̀rí bó ṣàdúgbò yín làwọn kan ti fẹ́ wá jáná tí ò yẹ kan já ẹ ṣe fídíò kẹ́ ẹ mú wọn kẹ́ ẹ mójú wọn wọ́n ní ẹ lọ́fíìsì wọ́n ní wọ́n ti ń pín
prepaid meter lọ́fẹ̀ẹ́ ẹ máa sanwó ẹ díẹ̀díẹ̀ wọ́n máa já ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ wá install ẹ̀ fún yín wọ́n wá mọ̀ bóyá wọ́n gbowó installment o install wọ́n tán fi install ẹ̀ fún yín o. Yeah, we are confronting vandalism because it's a common enemy. Because anytime it occurs, it disrupts power to our power delivery to our esteemed customers. So we are confronting it with the assistance of the relevant police authorities. We are confronting vandalism, energy theft. We are trying to engage the community like what we have today to let them partner with us to confront these ills that will disrupt the free flow of power to our environment. There must be synergy question between EKDC staff and the community, especially with the leaders, because we are always watching those things cleverly because it affects us as well. But you see, it cannot be done without the cooperation of the security agencies. I mean the police and other security agencies and the local governments. All hands must be on deck. ṣùgbọ́n ẹ máa sanwó ẹ̀ instrumentally ni wọ́n ní wọ́n sì fi ní sórí band a mo ní èmi ò wá jíṣẹ́ fún ẹjá pọ̀ bẹ́ẹ̀ já dé ọ̀dọ̀ Trump wọ́n ní Trump tó ti buwọ́ lùwé o wọ́n ní lẹ́yìn ìgbà tí Zelensky kúrò lọ́dọ̀ rẹ̀ ó gbọ́n já ni pé àwọn ò ní fún wọn ní èdè mọ́ àwọn ò ní fún wọn ní owó ìrànlọ́wọ́ pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ogun military nǹkan ogun wọ́n ló ti hand ẹ̀ basta ó ti finish nù ó ti end ẹ̀ pé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ pé ó rí òun fín pé kí wọ́n bá sọ̀rọ̀ ṣùgbọ́n bóyá Zelensky ó wà á kọ̀yìn sí bóyá yóò wà á kọjú sí Europe ní eléyìí tí Europe bá ṣe fún sótó gbogbo àwọn tascam kankan tí wọ́n fi ń yin kíní sótó ibi tó ti ń sàn yẹn ni Putin tó ti dáná ya ó tún ju àdó olóró mi ó kàn ń ṣe bó ṣe wù nígbà tí ó ti rí èèyàn ẹ mọ̀ pé Biden ò rántí ẹ̀ ṣùgbọ́n ní ìsìn òun àti Trump ọwọ́ ìwọ̀wó tiẹ̀ ti ń sọ fáwọn èèyàn tiẹ̀ ó ní lóòótọ́ ọ̀nà àwọn jìn síra àwọn o bẹ́ẹ̀ náà sì ni bí ìgbà táwọn kọ̀yìn síra àwọn ni ṣùgbọ́n wọ́n ní pọ́lísì ìyẹn Putin ló ń sọ̀rọ̀ olórí wọn ní Russia ó ní pọ́lísì Trump ó ló fẹ́ jọ tàwọn ẹ sì mọ̀ pé à ń sọ náà wípé ọwọ́ wọn wọ̀wọ́ lọ́rọ̀ kan ó sá ti sọ wípé nǹkan ogun kankan òun ò ní fi ránṣẹ́ sí Ukraine mọ́ ara tí ó sì fẹ́ lò láti fi gba mineral ní Ukraine yẹn àti láti jẹ́ kí ọ̀gbẹ́ni yẹn tọwọ́ bọ̀wé àlàáfíà ṣùgbọ́n nígbà tẹ́ bá ní kó tọwọ́ bọ̀wé àlàáfíà àwọn terms and conditions tẹ́ kọ́lẹ̀ fún kò bá lára mu wọ́n yẹ kán máa fọ́ọ̀sì bọ̀bọ́n yẹn kúrò lórí òyìnbó báyà torí mo jẹ́rìí Amẹ́ríkà wọ́n á wọnú political system wọn lọ ní ìsìn lẹ́ẹ̀mọ̀ gbọ́ sí gbogbo wọn máa divide tó bá sì ti divide bọ̀bọ́n yẹn náà try o kò kọ̀mẹ́dì o comedian ni fódìdí ó ti ń lọ ọdún mẹ́ta báyìí tó ti ń ja ogun yẹn ó sì dúró déédéé ó dá àwọn àmọ̀ fún yín lábọ̀ àmọ̀ jẹ́ yín lábọ̀ ń bẹ́ ò bẹ́ẹ̀ náà ni bá a bá wá kó ń bẹ̀ tán bẹ́ẹ̀ náà ni lára ìròyìn sáwọlé tòní ó náà ni arákùnrin kan gbajúgbajà ọmọ Nàìjíríà níbi tá a ti gbọ́ wọ́n ní ààrẹ Tinubu wọ́n ní wọ́n gba ọmọ Nàìjíríà ṣùgbọ́n tó jọmọ Amẹ́ríkà tó ń gbé l'Amẹ́ríkà wọ́n ní wọ́n gbà lálejò ó wà nù àwọn NFL àwọn American football kì í ṣe football ẹlẹ́sẹ̀ o ẹlẹ́sẹ̀ náà ni àwọn football kan báyìí bíi rugby báyìí tí rugby náà máa ń pè American football náà sáà máa ń pè sáwó yàtọ̀ sí soccer soccer yàtọ̀ American football mọ́rò ọjọ́mọ wọ́n ní wọ́n ti gba àlejò rẹ̀ l'Àbújá o tí àfihàn Àbíkẹ́ tán náà wà ń bẹ́ẹ̀ àwọn náà ti ẹ̀gbẹ́nu sí máìkì inú wọn nu ayọ̀ wọn kú bẹ́ẹ̀ náà ni òbí arákùnrin àti sísítà rẹ̀ náà wọ́n jọ kọ́wọ́ rìn wọ́n jọ lọ ni mo ní ó dá á jẹ́ káwọn èèyàn mọ̀ Yorùbá níyàn ṣùgbọ́n wọ́n láwọn recognize àwọn identify pẹ̀lú rúùtù àwọn mo ló dáa bẹ́ẹ̀. Apart from that, Nigeria also has 135 plus players in the NFL, which is a very big deal. Oh, Yeah, I didn't know that. yeah, Nigerian born or Nigerian descent. And I think that another idea too is to make it a mecca that Nigerians can come back to and inspire, So my idea is a facility that encompasses both things, where we have youth training, have their schools and colleges are very interested in finding talent, whatever. And Nigeria hasn't
it's not, Nigeria didn't even go and look for the NFL. The NFL came and looked for Nigerians. So when we put the resources and put the time into Nigerians having the athletic ability, it can explode. And it not only gives them Nigeria that visibility of, I mean, we're the biggest African nation in the NFL. It's not close. So if we have that facility that encourages the youth, gives them opportunities to get scholarship in high school, or how do you call universities? You call it 40, 50 years. Celebrate a good applause. And seeing you as a citizen from blood as a Nigerian, bringing back the memory of that Super Bowl finish to carry Nigerian flag and all of that. abẹ́rẹ́ nǹkan ọgbọ́n ọ̀nà náà ni ìjọba ẹ̀sà ń wá láti ta sí gbogbo ọmọ nàìjíríà tó ti soríire ṣùgbọ́n wọ́n dán wò lọ́dọ̀ Kẹ́mi Bádénà wọ́n dán tán ni o wọ́n dán tán ni o ẹ lọ béèrè lọ́wọ́ ìyáàfin Erelú ṣùgbọ́n ìyáàfin Erelú náà wà ń bí àwọn náà sọ̀rọ̀ ẹjẹ́ sáré gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu wọn ká tó wá wọnú abala ẹ̀yin olólùfẹ́ wa àbí ìròyìn náà sì kù ìròyìn sánuwọlé sì kù. We have Nigerians excelling all over the world. Moro, as you saw, is a Super Bowl, two-time Super Bowl champion. But guess what? He displayed the Nigerian flag and is home to make a presentation to the president to say that he wants to empower young Nigerians. He wants to motivate them. He wants to build an academy, where young Nigerians can be trained. He also wants to encourage scholarships, So he plans through his foundation to go to high schools, search for talents, so that we can have more of Moros all over the world. And that's a great thing. And this meeting with the president has also inspired him more. And we're imagining a lot of them. In the NFL, there are over 100 Nigerian players. We're imagining a lot of them coming together to do what Moro is doing. So we are the Diaspora Commission, reaching out to them, encouraging them, motivating them, creating the structure and the platform so that these things can happen. And the message is very simple. If Nigerians at home work with Nigerians in the diaspora, we will all work together to join Mr. President, making Nigeria a better place to live in. Ẹgbọ́n yìí Diaspora sẹ́yìn náà wá encourage ó dá òkànrè bíi arákùnrin Afẹ́nifẹ́re tán jí gbé lọ́jọ́ sí ẹ̀rín Moro ń pa mí Moro kú sẹ́wọ̀ àwọn òní discourage rẹ ò gbọ́n sọ́hún o ẹ̀rín rẹ̀ pa mí sá ẹgbọ́n àbí abẹ́rìn ara mi ni Moro mọ̀jì ò jáde ọ lójú o ṣùgbọ́n ìwọ náà rèé fojú ara rẹ kó rèé fi rí ó dá ilé táwọn fi káre gbogbo ẹ̀ lẹ́nu abala sánáwọlé náà ní ti NNP Dangote ní ká tó ka ti NNPC torí ó kan NNPC náà ẹgbọ́ amúròyìn wà fún yín tán ní Dangote mú owó epo wálẹ̀ tán ti ń tà ní 860 báyìí lóòótọ́ wọ́n ti lẹ́yìn ìgbà náà ní iléeṣẹ́ rẹ̀ jáde tó ní àwọn ọmọ lùsì lórí ìgbésẹ̀ táwọn gbé yẹn náà ní ẹ̀yin lẹ fẹ́ ṣe bí ọba àbí ẹ̀yin lẹ fẹ́ ṣe bí ọba ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà wọ́n ní tó dáa tí market competition fi dáa jù náà rí wọ́n láwọn NNPC náà ti gbé gbèsè wọ́n ní gbogbo ilé epo wọn báyìí àwọn náà ti mú owó epo wálẹ̀ wọ́n ní ẹ má ṣe comparison sọnù kankan mọ́ wọ́n ní ẹ̀rì mọ́ rẹ̀ pọ́ ń bẹ̀ wọ́n ní ó dáa mo jẹ́rìí ọmọ Nàìjíríà gbọ́ ọmọ Nàìjíríà gbọ́ wọ́n ya kúrò lọ́dọ̀ wọn wọ́n ya sọ́dọ̀ Dangote àti gbogbo ilé epo tí ń gbépo lọ́dọ̀ Dangote refinery ibẹ̀ náà ya sí ó dáa ó ní rí jù báyìí lọ́nà abala sánáwọlé ní pápá abala tí ó mọ̀ kan abala yẹn olólùfẹ́ wa ní ó yá àyà wàá gbé wa débẹ̀. ó dá nínú abala comment section tòní ìyá mi abẹ́ akínsemọ́yìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bàbá mi àyànfẹ́ mi aláwàdà yọ̀ọ̀dà fún ìmọ̀ mi o wọ́n ní ẹni alálùbáríkà wow God bless you ma ọmọ káàárọ̀-oòjíire tí ó mọ ètò àti àṣà ọ̀rọ̀ mi ni wípé gbogbo ohun tí ẹ̀dá bá fẹ́ ṣe kí ó máa gbàdúrà fún àròjinlẹ̀ kí ó tó ṣe o kí a má bàa ṣìṣe òpònú ni babangida tí mọ̀ mi yọ sí. wọ́n ní yóò bá olúwa ní ẹsẹ̀ ògbèjì wọ́n tẹ lọ́ọ̀fù fún mi o kò sí táyà ń bẹ àyà tó ti rí mo ní red mo ní blue yóò dà fún yín mọ́ mi
bẹ́ẹ̀ náà ni ìyá wa Ṣọlá Òdùmọ́sù wọ́n ní ìròyìn gbàǹkangbè níta lẹ́yìn o ẹ ṣe ìbágbé wa débẹ̀ ọkọ̀ gbogbo sisi màmá ó dàárọ̀ kásùn rẹ̀ a tún ti jí mi ò jíǹde ayọ̀ yóò dáa fún ìyá mi wọn ò ní wáyé tì. At Débọ̀ Ògúngbadé bàbá mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ ìlú o Ọlọ́run máa mú wa dé orílẹ̀-èdè Yorùbá láyọ̀ àmín. Nǹkan ti dàrú bí ẹsẹ̀ télọ̀ o àṣírí wọn máa tú ní Yorùbá nation now no going back. At Tóyìn Rúkà mọ́ mi ní bàbá Bobby ẹkú ètò ojú lédì yìí máa bó bíi labalábá lẹ́wẹ́kọ̀ àbí tabataba nítorí mírèkù ọ̀ràn tí wọ́n ń tan àwọn ènìyàn kiri àwọn onímírèkù sọnù. Ìyàwó Dorcas Jalo wọ́n ní you are too much brother mi Ọ̀gbẹ́ni Bobby wọ́n pàtẹ́wọ́ fún wa o wọ́n ní more strength more grease to your elbows amen yóò dáa fún ìyá mi wọn ni wá yín ti ìyá Bobby Netherlands nù ẹ má bá ń kí bá mi o. Bẹ́ẹ̀ náà ni àtìtẹ́là ìyá mi ní bàbá wa Bobby ẹ̀kú iṣẹ́ olúwa máa bá wa ṣiṣẹ́ náà o ní orúkọ Jésù àgbà èrè ń bẹ̀ o àmì o Ọlọ́run ní bá wa ṣiṣẹ́ rẹ̀ oníṣẹ́ kò ní jẹ́ kí iṣẹ́ òun bàjẹ́ o wá ṣe tèmi ìwọ nìkan ni mo ní Ọlọ́run àwọn tí ń kọrin. At Samuel Akínọlá wọ́n ní ibà méjì lọ́kan abẹ́ẹ̀rí 2-in-1 ẹ kú iṣẹ́ takuntakun the Lord is your strength Yorùbá nation by God's grace amen. At Helen Ajétúmọ̀bí wọ́n ní ṣé wọ́n lè ṣe irú òrùka yìí fún àwa Yorùbá ká máa fi bá Fúlàní jà wọ́n ti ń polówó òrùka ànáwó àṣekínní kan ṣé yọjú sí Fúlàní wọn ò ṣe ran ìran wọn lọ́wọ́ wọ́n ṣe jáde síta gbogbo kinní kan jáde kan kó gbogbo mímọ̀ ilẹ̀ Yorùbá jáde ẹnu náà níbi ìtajà kàrẹ́ mọ́jà kan tàn yín o èmi ò sọ pé kò sí eléyìí tó jẹ́ kinní o ṣùgbọ́n ọjọ́ wo la fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe technology ọjọ́ wo la fẹ́ sọ owó ẹ̀ di technology. Bẹ́ẹ̀ náà ni at Adébẹ̀rọ̀ bàbá mi Kẹ́hìndé wọ́n ní èmi bá wọn ra share Transcorp ní year 2000 nígbà tí Ọbásanjọ́ ṣe agbátẹrù rẹ̀ tó sì tàn wá ká lọ ra share Transcorp ṣùgbọ́n share ni bàbá mi ti ẹ̀ pè ó ti di share mọ́ ẹ lọ́wọ́ ṣùgbọ́n àlọ́lárí o àárí àbọ̀ rẹ̀ dòní owó wọgbó gáló mi ò lè trust ìjọba Nàìjíríà kankan mọ́ orílẹ̀-èdè tó ń lo gbájú ẹ̀ fún àwọn citizen wọ́n wà ní ìsorílẹ̀-èdè torí àbédè wo ní Nàìjíríà ní èdè wo lẹ ní Nàìjíríà abẹ́ẹ̀rí nǹkan wọ́n ní káwọn citizen rí fi owó wọn wọ́n tún àní àgbà lọ́wọ́ aláìnífẹ́ni tó ní o ó máa gan wọn dùn mí wọ́n ń fowó àbúsàbù lálejò ìyá mi Hannah Adébóyè mọ́bìnú jàre àtọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darlington wọ́n ní a sì ní àwọn aṣíwájú gidi bíi bàbá Fálànà nínú ọmọ Yorùbá o kí Ọlọ́run bá wa sí wọn ní ojú kí wọ́n lè bá wa jìjà ìgbára fún orílẹ̀-èdè tí ó ní èdè kan o Ọlọ́run ó sì gbogbo wọn lójú o Ọlọ́run sì wọn lójú torí gbogbo wọn ò gbọ́dọ̀ fi ilé ayé lẹ̀ tán bá dàgbà tán dòdò wọn ò gbọ́dọ̀ fi àwọn àrọ́mọdọ́mọ wọn sínú àhámọ́ Nàìjíríà o. Bẹ́ẹ̀ náà ni at Ọlá Adéwálé wọn ní ìlú Nàìjíríà kúkú ti forí gbálẹ̀ please save your soul. At Yawa Root Jọlá Oṣó wọn ní Chief Dr. Sunday Igboho sir is our leader. Kò sáàríyànjiyàn bẹ́ẹ̀ kò sí àríyànjiyàn bẹ́ẹ̀ wọ́n yí rí ẹ̀ wò ẹni Ọlọ́run fẹ́ lèèyàn fẹ́ bàbá wa Jesus is Lord bóyá obìnrin sì ni wọ́n ní ẹsẹ̀ sá Ọ̀gbẹ́ni Bobby ọmọ Yorùbá pọ́nbélé ni àwọn ará bẹ́ndẹ̀ tí wọ́n ń pè ní Warri Edo Benin Kwale èwo ni Kwale àbí Ìkálẹ̀ Kwale wà àwọn ọmọ ń sìn yí o àwọn alágbára ló pín wa níyà Ọlọ́run á gba ilẹ̀ wa fún wa díẹ̀ ló kù ní orúkọ Jésù àmín Yorùbá nation forever and ever. Bẹ́ẹ̀ náà ni ìyá mi Riscot Àdìgún wọn ni ẹ ti gbé wa débẹ̀ pẹ̀lú kíka kọ́mẹ́ǹtì pẹ̀lú ìròyìn tó ń dùn wá nínú inú yín ò ní dìbàjẹ́ wọ́n ní ẹ̀rín kẹ̀kẹ́ ló máa ń bá dé ní gbogbo ìgbà ẹ ṣé o ìdùnnú àti ayọ̀ yóò fi ọ̀dẹ̀dẹ̀ yín ṣe ibùgbé títí láíláí àmín salam mọ́ mi sì ń gbàwẹ̀ lọ́wọ́ ẹ rí i pé ọ̀nà tí àdúrà yìí tó gbà sí ó pé yẹlẹyẹlẹ yóò dáa fún ìyá mi mò ń kéré rẹ̀ lójoojúmọ́ ni wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ sí àwọn tí náà ní bàjẹ́ ẹ̀ ní gbọ́rọ̀ obì sáwọn ọmọ yín
bẹ́ẹ̀ náà ni ẹja tẹ̀wájú art olórí mi yèyé oge wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi ọ̀wọ́n you are always so great on all of your analysis ọlọ́mọ ní kì í mọ̀ sí èmi náà bí èmi náà bá ń tún wò báyìí ní mọ̀ yà mí lẹ́nu especially the one you did on bí àwọn olówó àti mẹ̀kúnnù ṣe ń gbàdúrà kò sí irọ́ níbẹ̀ àfi kí gbogbo wa di olówó àmì o lámì ẹ̀ pọ̀ wọ́n tẹ̀ love nígbà tí love ẹ̀ ti pọ̀ àmì ẹ̀ náà ti pọ̀ àṣẹ sì ti gùn kò yí padà owó ti pọ̀ nù ẹ̀rí mọ́ náwó lọ ìyá mi. ìyá mi Evelyn Alamu wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò ọlọ́run ní mọ̀ tó ọlọ́run á máa fún yín sí yóò mọ̀ bá wa ṣe ni ìyá mi Alamu ẹ̀yin lẹ tún gbárù àdúrà bí yóò mọ̀ bá wa ṣe ni àmì wọn ní Ananaya àti Safira nínú bíbélì òótọ́ ni tí mo lọ ń dárúkọ dátàmà kò mọ́ra mi kí mo dákọ̀ ṣùgbọ́n náà wọlé dátà náà wọlé bẹ́ẹ̀ náà ni ìyá mi Janet Adébẹ̀rẹ̀ wọn ní Ọ̀gbẹ́ni Bobby kú sẹ́ o mò ń dá ilé mọ́ mi ọlọ́run ní í ṣe o Ọbásanjọ́ ń ṣe sàárà ní o Èkó ti gba ìgbàkúgbà ìlú yẹn kò lófin wọ́n kàn ń fi àkókò wa ṣeré ni wọ́n waste time ara wọn Bobby wọ́n ń jó nírèsè wọ́n gba oko onírè wọ́n tún gba àdá onírè o dàbí mo ṣe dà ní wọ́n Yorùbá nation is the answer wọ́n tẹ lọ́ọ̀fù sí ọ̀rọ̀ ńlá lẹ sọ o. wọ́n wá tẹ̀ iwájú wọn ní gbogbo àwọn olè tó wálé bàbá Akíntóyè wọn ní lálẹ́ ìlú yẹn ti polúkúmuṣu yẹn Nàìjíríà. àti ìyàwó Adésọlá Ọládèjì wọ́n ní ṣe bí òpònú Kọ́lá ni ó sọ wípé kí wọ́n pa Sunday Igboho àti Kanu abẹ́ẹ̀rí ọmọ ọ̀ràn kíran ni imagine lẹ́nu ẹ̀ ó ń fi kú lọ́ọ̀yàn kan táwọn èèyàn sì ń gbèjà ẹbí tiwọn táwọn èèyàn sì ń gbèjà ẹbí iṣẹ́ tí ẹ rí ọlọ́run mọ̀jà bímọ tí ó dàbí ẹ̀ kò tiẹ̀ kò rẹpísẹ́ǹtì bàbá ẹ̀ rárá. at Ọmọládé Akínjó wọ́n ní she's from Portsmouth UK Ọ̀gbẹ́ni Bobby Yorùbá nation must stand nítorí agídí ni gbogbo ẹ̀yà èdè tó wà ní Nàìjíríà fi ń gbé papọ̀ o nípa ti Peter Obi kò sí àṣegbé àṣepamọ́ ló wà wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àṣírí wọn a máa tú lọ́kọ̀ọ̀kan wọ́n tẹ lọ́ọ̀bù sí a wọ́n kó gúgúrú rẹpẹtẹ sí wọ́n bú sẹ́rìn ayọ̀ yín ò ní dìbànújẹ́ ìyá wa Ọmọládé Akínjó láti Portsmouth UK. ìyá Modinat Solomon wọ́n ní princess ní o ẹbí ọba onírù ni I loved her style for stepping down it is well wishing her all the best ìyẹn ìyáàfin Miranda ìyá àwọn kan ń pè lọ́lẹ̀ àwọn kan ní ẹ̀rù ń bà ṣùgbọ́n ó ṣó akíkanjú obìnrin. ìyá wa Yẹmí Ìgè wọ́n ní ọ̀rọ̀ Nàìjíríà dàbí kẹran mérò èdè wa ò jọra ìwà wa ò jọra àṣà wa ò jọra ẹ̀sìn wa ò jọra ìró wa ò jọra ìdí nìyí tí ó fi yẹ kí onílé máa lọ ilé rẹ̀ kálejò náà gba ibi tó ti ń bọ̀ lọ even gan oúnjẹ wa ò jọra intelligent wa yàtọ̀ àmọ́ mi gbé wa débẹ̀ ẹ gbé wa débẹ̀ intelligent ẹran náà kó sórí ń ti wọn téèyàn ló wà ní ọpọlọ tiwa Yorùbá nation ilé ti tó lọ o ilé yá wọn tẹ lọ́ọ̀fù sí a. bẹ́ẹ̀ náà ni ìyá mi Dorcas Jalo wọ́n ní applause for what you just said about borrowing someone owó I experienced the same thing about my own owó and to pay me back wàhálà ẹni tí ò bá mọ̀ lè ṣe wàhálà owó kó má yá àyàn lówó èyí tó bá lè fún yàn ní kẹ́ ẹ yá àyàn ẹ lè sọ pé ẹ yá ṣùgbọ́n lọ́kàn tí ẹ ti bùn. ìyá mi Oyèyẹmí Sàláù wọ́n ní ẹ kú ètò Ọ̀gbẹ́ni Bobby ọlọ́run ní tó ẹ jọ̀ọ́ ṣé ọ̀rọ̀ ni àwọn gàǹbàrí ń sọ lẹ́nu yìí ṣé ní Saudi sí àwọn ọmọ wọn lọ sí ilé ẹ̀kọ́ ìyẹn tán bá ń ṣe Ramadan lọ́wọ́ wọn lọ Yorùbá nation ní àwọn àǹfẹ́ Yorùbá nation no going back kíní náà Sowore náà fi hàn pa. bẹ́ẹ̀ náà ni àtúrámà Títílayọ̀ ìyá mi ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby àti àyá ẹ̀ka alẹ́ ìyá mi ẹ kú iṣẹ́ takuntakun Elédùmarè a máa wà pẹ̀lú ẹ̀yin àti àyá tó di Ọ̀gbẹ́ni Bobby tọ́gbẹ́ni Bobby náà di àyá láti Nàìjíríà lókè súnà òkè súnà àdúgbò mi nìyẹn bàbá ríra wa àti mọ́ra wa níbo àdúgbò yín bẹ̀ Pike Street lọ́dọ̀ tiwa mo kàn ní sọ nọ́mbà lórí ẹ̀rọ ayélujára ni Pike Street. At Sunday Ajayi bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ ọpọlọ Ọlọ́run yóò máa fún yín lágbára àmì o àtẹ̀yìn náà. At Mina Noya
wọ́n ní my brother love you here from Libya Benghazi wọ́n wá tẹ love yẹn sí wa practically wọ́n ní Yorùbá nations no going back much love sir much love to you too ìyá mi mina noya ṣé mo máa pe orúkọ yín dáadáa ẹ máa ṣe jẹ́jẹ́ ní Libya o ìròyìn tá à ń gbọ́ ní Libya kò fani mọ́ rọ́ọ̀sì o ọlọ́run máa sọ yín bẹ́ẹ̀ náà ni at Adéníkẹ́ Adésànyà ìyá mi ní Ọ̀gbẹ́ni Bobby kú ijọ́ mẹ́ta o mọ́ mi mo kí yín o ẹ kú ijọ́ mẹ́ta ọjọ́ kan pẹ̀lú gbogbo àwọn tó lọ balẹ̀ bàbá Akíntóyè jẹ́ àwọn nu ọlọ́run o à ń gbádùn ẹ o from Rhode Island Yorùbá nation no going back ẹ̀yin ti Rhode Island yìí mo ní àwọn mọ̀mọ́mọ́mọ́ ń bẹ̀ tó pọ̀ n ò ní wá yín tí o yóò dáa fún yín. At Stella Odele ìyá mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o ẹ jọ ṣebí Natasha is over 40 years of age ọmọ 25 years old ni wọ́n vote fún as MP ní UK ó ṣe graduate from UNI to House of Commons. And don't forget, Kemi is just 44 years and leader of a party for that matter. So why is Natasha now baby of the house? More so she is married. Abẹ́ẹ̀rí kan tiẹ̀ nírú Kemi bíi márùn-ún nílé ìgbìmọ̀ asòfin Nàìjíríà. Wọ́n fẹ́ ké, wọ́n fẹ́ ìyá gbogbo àwọn ìyá yẹn tán kílèmù arúgbó gbogbo wọn náà máa fọ́n dàgbé àwọn ìyá àsọnù. Ìyá mi Victoria Bàdéjọ wọ́n ní akó àsìkò yìí o ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndì abẹ́ẹ̀rí Lagos House of Assembly tún bẹ́yìn yọ abẹ́rẹ́ ibi tó ń gbà yọ sí ya. There is no democracy in Nigeria but autocracy. Kí Ọlọ́run jẹ́ kí Yorùbá nation tètè dé o Yorùbá nation no going back. Wọ́n tẹ lọ́ọ̀fù sí ya wọ́n sì fi rose flower wọ́n fi dá láàrin wọ́n sì wọ́n tẹ̀ sí mi nù ó ti mọ́ ń lára. Bẹ́ẹ̀ náà ni àti ìyáàfin Fálàyé ṣé Ifálàyé oore tí mo mọ́ kà ní ó di ìyáàfin Fálàyé ẹ̀yin náà ti di ọ̀pá paparada mọ́ mi gbọ́lẹ̀ yín náà bẹ̀rẹ̀ sí di ọ̀pá wọ́n ní ibà ọ̀pá paparada ẹ̀rí porúkọ ẹ̀ náà fi bẹ̀rẹ̀ wọ́n ní àwọn tó ti school nítorí àwẹ̀ kò rántí orin Shina Peters tó sọ wípé ọmọ ilé ìwé ò kàwé rẹ ọmọléwé yeyeye kàwé ẹ ọmọ yunifásitì ò kàwé bí ìbá sí táìmù bá kọrin ìdílẹ̀ wọ́n ní bí bàtà rẹ bá fẹ́ dún kókó kàwé rẹ in this modern world abẹ́ẹ̀rí adójútì ní gbà ní àti kẹran mìíràn Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí a tó bá ti fẹ́ di lọ́ọ̀yà orin yẹn ń gùn mí tó bá fẹ́ dá àkántàǹtì o kò tiẹ̀ sí lọ́ọ̀yà kò sáà kò sí sẹ́gán Nàìjíríà mo dá kéèyàn kàwé kọ́mọ kàwé kó sì fojú sí i. At Tom the Carrot wọ́n ní ride on Fubara you are a winner for being for Christ. Your enemies are going to leave that office with shame. Abayin sàmì àṣẹ sí inú wọn dùn kò náwó sí ṣọ́ọ̀ṣì. Bẹ́ẹ̀ náà ni at Raimi Yusuf wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àbọ̀rúbọ̀ you just dey play for Sharia you just dey play ni you just dey play lọ́rọ̀ wọn yóò dáa fún yín you just dey play lọ́rọ̀ yín gbẹ̀yìn tẹ́ fẹ́ gbìmọ̀ tẹ́ fẹ́ gbé Sharia wálẹ̀ Yorùbá. At ìyàwó Stella Odele wọ́n ní do they have to force people to fast ìjọba ní láti dá sí ọ̀rọ̀ yìí kàn má gbé wálẹ̀ Yorùbá o tí wọn ò bá fẹ́ tẹ ìjọba mọ̀ ń wò wọ́n ràn mọ̀ ni tí báyìí rí sèyí Tinubu náà ọmọ bàbá tó náà rí ń jó láàrin wọn. Bẹ́ẹ̀ náà ni Àfọlákẹ́ with Heart Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó mà gbẹnu tán o lórí ọ̀rọ̀ bàbá wa Akíntóyè ṣé wọn ò fẹ́ kí ẹnìkankan wá sílé mọ́ ni bàbá 80 something ẹ̀ẹ̀kejì tí wọ́n máa àtáàkì ilé bàbá nìyẹn o ṣùgbọ́n àdúpẹ́ Ọlọ́run jù wọ́n lọ Yorùbá nation máa dúró dandan ni wọ́n ń tanra wọn ni ṣùgbọ́n ẹ mọ́jọ́ yà ń lẹ́nu pé àwọn Yorùbá kan náà lè mọ̀ sí o. At Síkírù Olúwaṣẹ́gun wọ́n ní all we want is total independent freedom for Yorùbá land Yorùbá nation no going back iwájú lọ́pàá ìbísí ìrètí ẹjá tẹ̀ iwájú at Bísí Mákànjú Ọláìyá mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ jọ̀ọ́ ẹ má pa ni o kí mo ṣe fún yín wọ́n ní pẹ̀lú àdúrà lẹ́fẹ́ kọ àdúró lẹ́kọ̀ọ́ o àdúró náà pẹ̀lú àdúrà olówó àti mẹ̀kúnnù wọn bú sẹ́rìn tí ìgbọ̀ sórí yẹn rí at Ọ̀pẹ́yẹmí Ọlá mọ́ mi ní Mr. Bobby long time o ẹ kú ètò long time to you mọ̀. Ìyàwó comfort family wa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà ìròyìn yín dùn láti máa gbọ́ Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀bù sí Ọlọ́run ló fòyín sí kì í ṣàwa náà kí la mọ̀.
ìyá wa adésọlá ọládèjì wọ́n ní báwo ni president kan nílùú tàbí ká sọ wípé orílẹ̀-èdè kan yóò mọ ta iléeṣẹ́ ìjọba fún ara wọn àbí ẹbí wọn tí ó sì mọ lọ bẹ́ẹ̀ àfi kí á pín nàìjíríà yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí a ìyá wa adésọlá ọládèjì mo mọ̀ ti jíṣẹ́ yín. ìyá wa riscot àdìgún wa tún pàdé ń bí wọ́n ní ó bọ́bí akó ajálẹ̀ àfi sùúrù lórí ọ̀rọ̀ àwọn oníṣàríà yìí ó ti di alápásánpá délé olúbàdàn wọ́n ní inú ọkàn wa ní islam ń gbé o wọ́n ní ẹ̀ ń dàlúrú ni kò sí tipátipá nínú ẹ̀sìn islam ọlọ́run sọ bẹ́ẹ̀ nínú alukuran ẹ bẹ̀rù ọlọ́run o ọlọ́run pàṣẹ ìfẹ́ láàrin ara wa ẹ̀yin mùsùlùmí ayé lásán ẹ máa pàdé ọlọ́run níjọ́ kan wàláì salam wọ́n tẹ lọ́ọ̀hùn sí a wá sí lára ṣeun ìyá mi ọ̀dà fún yín. bẹ́ẹ̀ náà ni ìyá mi títí láyọ̀ ìbánjí wọ́n ní bọ́bí ọkọ wa ẹ ò mọ̀ wípé ọba sáàlù ní agége ọmọ tinubu fẹ́ ṣe gómìnà kó máa lọ bẹ́ẹ̀ ṣé pé ẹ ti pa ó kan pọ̀ méjì ń bẹ̀rùn ẹ ti ṣe calculation dé bẹ̀rùn ẹ ti pa mutéètì bíi ti bàbá àjẹ̀wò ó dà ó yé àwa náà yóò sojú gbogbo wa. bẹ́ẹ̀ náà ni at rẹ́mírẹ́mì iye kan trump bọ̀dá mi ní fubara is the man of the people. Wike wants fubara to be giving him 30% of rivers state or the allocation of rivers state. ṣé lóòótọ́ mo bá ń falẹ̀ jẹ́ list allocation and fubara think that doesn't make sense and disagreed with him. Start of golden age has just begun. God bless America. I stand with President Trump. Tí ẹni God bless Yorùbá rí. ìyá wa ọlápẹjọ àṣà ìwọ́n ní ọ̀gbẹ́ni bobby tiwa nìkan ọpọlọ yín kò ní dàrú àmì olórúkọ jésù kristi àmì àṣẹ ìdùmarè ọ̀rọ̀ àwọn olóṣèlú yìí kò ṣeé dá sí nítorí wípé o lè gbé o lè gbà ní ọ̀rọ̀ apc àti pdp wọ́n kàn ń tàn wá jẹ ní ẹ̀ ń bá fira rẹ̀ lẹ́ẹ̀kan tàn mọ́ ni. yorùbá nation ní kíákíá from chicago àwọn aráalé ní kẹ́ ẹ bá ń ta lólobó kọ́mọ́gbà kan tàn wọ́n jẹ. ìyá mi mo ní sọlára máa wọ́n ní orí propaganda yìí láwọn ọmọ ibo yìí máa kú sí o they are just frustrated people. wọ́n ní kọ́lá ọmọ pọ̀ bí ọ̀sán bọ̀ ọ̀hún náà rẹ̀ rìn ọ̀gbẹ́ni bobby àti àyà amájú ní àmì o yorùbá nation no going back ìbùkún ní fún orílẹ̀-èdè yorùbá I love ìran mi wọ́n tẹ love sí a wọ́n ju popcorn sí wọ́n wá ju kissing sí a bẹ́ẹ̀ náà ni Fisọyè níyì wọ́n ní bí bàbá ṣe pé 83 yìí gbogbo àwọn choirs ń ṣe praise songs fún 83 hours bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ ṣe nígbà tí bàbá pé 82 ìfẹ́ sí gbogbo ẹbí agboolé aláyọ̀ yìí o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn rẹ́rìn wọ́n tẹ lọ́ọ̀fù míì wọ́n fi kissing wọ́n fi sí ilé ẹ̀ yọ̀dà fún wọn wá pàtẹ́wọ́. àdírẹ́sì ìyá mi náà ní Illinois USA ẹ ṣeun o wọ́n ní from Mrs. Oye. ìyá wa fáńsá garba wọ́n ní Lord Bobby wọ́n ti sọ mí di Lord Bobby o oh my lord wọ́n ní ọ̀rọ̀ ìfipòsílẹ̀ Miranda máa ní ìdí gẹ́gẹ́ bí àlàyé tí ó ṣe ṣùgbọ́n ká sì máa wò ó Abíọ́lá nù bákan náà kí Fubara mú ìgbéraga kúrò nínú ọ̀rọ̀ rẹ̀ bó tilẹ̀ jẹ́ wípé ó ṣeé ṣe kí àbájáde ilé ẹjọ́ gíga padà dá a láre ìnákúnà ni àwọn gómìnà ilẹ̀ Haúsá ná owó tí ìjọba àpapọ̀ ń fún wọn láì ní ètò ọrọ̀ ajé gidi ní ìpínlẹ̀ wọn owó tó yẹ kí wọ́n fi mú ojú tó ọ̀rọ̀ ẹ̀kọ́ dáradára wọ́n tẹ lọ́ọ̀fù sí yóò dá fún ìyá wa Fausat Garba ọ̀rọ̀ ńlá lẹ sọ o. ìyá wa sọlá òdùmọ̀sù àtúpàdé bí wọ́n ní ibà folk song ṣọ́dà fún yẹn ó búrẹ́ rìn mo rántí orin yìí níbi iṣẹ́ lè ní o babaláwo mo wá bẹ̀bẹ̀ alúbìnrin ohun tó ṣe fún mi lẹ́ẹ̀kan ó ní màmá fọwọ́ akọni last 2 weeks akọ. At ọmọlára wọ́n ní ọ̀gbẹ́ni Bobby náà ké sí wọ́n ní ẹkú iṣẹ́ ìròyìn gbé wa débẹ̀ ó ga o lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí o báwo ni àwọn olè tún máa lọ sílé bàbá wa Píntóyè lásìkò tí wọ́n wálé fún tòkú ìyàwó wọn ọdẹ tó ń sọ Elédùmarè ní ọ̀rọ̀ bàbá orí ẹ̀gùn ló máa kú síbẹ̀ ní Ọlọ́run á túbọ̀ máa dáàbò bò rẹ̀ bu bàbá wa mí o. orílẹ̀-èdè Yorùbá nìkan ló lè fún wa ní ìfọ̀kànbalẹ̀ wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọ̀ wọ́n gbé kúkúrú lé wọ́n thumb up from Canada yóò dáa fún yín. bẹ́ẹ̀ náà ni at Báyọ̀ Akínbàlà bàbá mi dáadáa wọ́n ní ọ̀gbẹ́ni Bobby mi tó wà kandon ẹ ṣe ó gbalẹ̀ mọ́ kìmí orí mi wọ́n ní ẹ kú iṣẹ́ ìlú o nothing will happen to our papa. Professor Akintoye, Yoruba medical doctors are the greatest in the world. A Yoruba doctor in Maryland did a surgery on an unborn child, removed the tumor,
put the baby back and the baby was delivered safely. Lóòótọ́ lọ́mọ tán àti ìbí wọ́n sì yọ túmọ̀ kọ́ lórí ẹ̀. Wow, inú mi sì dùn pé Yorùbá ló ṣe. Wọ́n tẹ lọ́ọ̀fù sí a láti New York, we are the best. Bẹ́ẹ̀ ni. Ó dá ẹ káàbọ̀ padà ẹ kú rìn sáàyà ṣe yín dáadáa. Ó dá owó gbẹ̀yìn aláwẹ̀ ẹ pẹ̀lẹ́ ṣé kò rẹra jù ẹ̀yin náà ẹ̀rọ amọ̀ ṣiṣẹ́ o ẹ máa lọ bí iṣẹ́ ẹ̀rọ amọ̀ ṣiṣẹ́ ẹ má jẹ́ kó oòrùn pa yín jù mo fẹ́ káwẹ̀ gbòyìn. Ó dá gbogbo àwa tá àgbà àwẹ̀ náà mú kí gbogbo yín náà wá nǹkan panu sẹ́gbẹ̀ẹ́ tí yín kẹ́ ẹ má fi sọ̀rọ̀ ajé ẹ má jẹ́ ń ṣẹ́jú àwọn aláwẹ̀ o kàn isba mọ́ bá mú yín o kàn isba mọ́ bá mú yín o. Ó dá o ní pápápá ẹja máa wọnú ìròyìn lọ báyẹ̀ bá àpọn ìkókalẹ́kó kápò èmi fẹ́ mọ́ gbẹ́yìn débẹ̀ ní ìsìn mo fẹ́ tẹ́yìn sí rẹpẹtẹ ẹ̀yẹn ganu sí ìròyìn báyìí bá bá parí ìròyìn tán nínú kọ́mẹ̀ntì mi nínú rí ganu sí kọ́mẹ̀ntì sẹ̀sán yóò dáa fún gbogbo yìí. Ó dá oníkọ̀ọ́kẹ́ èjèèjì alákọ̀ọ́kọ́ mẹ́ta kò mú gbẹ̀gà délé ìgbìmọ̀ asòfin lẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ ọbaṣá tí ń gara ní ìsìn yìí o ṣùgbọ́n a fẹ́ fún yín kúlẹ̀kúlẹ̀ bí ọ̀rọ̀ náà ṣe lọ àwọn wo ló wà ń díẹ̀ àwọn wo gangan ni wọ́n ń lùlù fún bọ̀dá múdà tí wọ́n ṣe fagídí tán dagídí bolẹ̀ báwọn tán láwọn ò ní gbà tán sì gbà lóòótọ́ tí ìyá àfin Miranda náà sì jẹ́ kógun omi tán náà sì resign lánàá wọ́n náà kan náà gbé ìgbìmọ̀ dìde mọ́ náà wo náà kan ní ààrẹ Tinubu ló sọ pé káwọn ìgbìmọ̀ dìde ìgbìmọ̀ sì dìde àwọn wá ní ìgbìmọ̀ tó dìde wọ́n ní bàbá Àkàndé wọ́n náà ni wọ́n líìdì ìgbìmọ̀ lẹ́yìn awuyewuye tó súyọ nípa ẹni tí ó máa darí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkó láàrin Múdàsírù Ọbaṣá tí wọ́n yọ nípò àti igbákejì rẹ̀ tẹ́lẹ̀ Mojísọ́lá Miranda tó gba ipò náà mọ́ lọ́wọ́. Wọ́n ní ilé ìgbìmọ̀ asòfin ti gbé ìgbésẹ̀ tuntun o wọ́n ní lọ́jọ́ Ajé ni gbogbo wọn tún sùpọ̀ pé ó dá àwọn ò fẹ́ wàhálà mọ́ àwọn ò fẹ́ kí ó wà elongated bíi ti Rivers State àwọn ò fẹ́ mọ́ gbéra àwọn lọ ilé ẹjọ́ gbogbo ẹ̀yin tẹ́ tọwọ́ bọ̀wé tẹ́ fi yọba sáńgbà tí ò sí nílé ó yẹ tún kóra yín jọ èébì yín sì wà ń bì wọ́n ní kan wá kó jẹ́ bí ìgbàtajà kó èébì rẹ̀ jẹ ni ṣùgbọ́n torí àlàáfíà ni o ìyá àfin Miranda náà sì sọ lánàá wọ́n ní kì í ṣe pé lékeleke àwọn ò lè jà wọ́n lórúkọ ní sá fún o wọ́n ní orúkọ ló ń sá fún àwọn fẹ́ kógun ó mí ni àwọn ti so much ẹbí àwọn àtàwọn àwọn ti so much sínú democracy lẹ́kọ̀ọ́ pé àwọn wà nígbà kó bàjẹ́ mo ní ó dáa bẹ́ẹ̀. Lọ́jọ́ Ajé ọjọ́ 3 oṣù kejì ọdún 2025 yìí ní nǹkan yí padà Ọbaṣá dé padà sílé ìgbìmọ̀ asòfin ó dé torótoró wọ́n ní àìsí ilé ológbò ilé dilé èkúté ológbò bá padà dé wọ́n ní èkúté ilé paramọ́ ológìní tàjòdè ẹni mo mọ orin ọ̀tẹ́ kọ àwọn asòfin tó yọ nípò tẹ́lẹ̀ ni wọ́n tún dìbò fún padà wọ́n ní ẹnu tó fi gbadégún náà fi padì Ògùn wọ́n tún wá padì Ògùn táwọn wọ́n tún wá padà fi pé Adégún Honorable Naim Adams tó ń sojú ẹkùn Etí Ọ̀sà ló fa Ọbaṣá kalẹ̀ pé kí wọ́n dìbò fún Honorable Nureni Akínsànyà láti Mùṣín ló ṣe sẹ́kọ́ndì Mùṣín. Lẹ́yìn èyí ni àwọn ọmọ ẹlẹ́gbẹ̀mọ asòfin tó kù náà wọ́n kí wọn lẹ́yìn wọ́n ní kí Múdàsírù Ọbaṣá kó máa báṣẹ́ rẹ̀ lọ Múdàsírù máa báṣẹ́ rẹ̀ lọ iṣẹ́ rẹ̀ máa ń dá wà lọ. Wo ìwọ tó bá rè ìbọn dàpọ̀ mọ́ tó rè ìbọn ṣe politics tó mọ tinú tẹ̀tẹ̀dọ̀ rẹ̀ tó mójú tó mẹ̀yìn rẹ̀ wọ́n kọ́ ọ́sẹ̀ kọrin ìtàn fún Miranda ni o ẹni tán fẹ̀sùn àjẹbánu okòwò jẹ tán fi kàn báyìí wọ́n tún ti dá padà sí ilé ìgbìmọ̀ asòfin agbára mọ̀ yàtọ̀ sí mo lówó lọ́wọ́ ọ̀tọ̀ lówó ọ̀tọ̀ lágbára o. Nínú fídíò kan tó wà lórí ẹ̀rọ ayélujára èyí tí Múdàsírù Ọbaṣá ṣe lẹ́yìn tó gba ipò rẹ̀ padà lọ́jọ́ Ajé náà ló ti dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó tì lẹ́yìn lásìkò wàhálà ọ̀hún lẹ́yìn tó dúpẹ́ lọ́wọ́ àwọn asòfin ilé fún ìfẹ́ àti àdúrótì wọn. Ọbaṣá tún dárúkọ Olóyè Bísí Àkàndé gómìnà Ọ̀ṣun tẹ́lẹ̀ àti àrẹ̀mọ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà gómìnà Ògùn. Wọn náà gangan ni ààrẹ Tinubu ta lólobó pé ṣẹ́wà àmọ́ wòran ni pé ṣe bọ́n ní àgbà ìwà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́ orí àwọn tuntun ti fẹ́ mọ́ wọ́n lè bí máa ṣòfin lẹ́kọ̀ọ́ àti wípé gbogbo bẹ́ẹ̀ bá ṣe gbogbo ọ̀rọ̀ tẹ́ bá sọ gbogbo bẹ́ẹ̀ bá ṣe yanjú ẹ̀ make sure wípé ẹni tí ó lè darí àwọn ẹni tí ó lè drive èrò
politics náà ń pe kínní ẹni tí ó lè drive èrò ẹ sì mọ̀ wípé Agége èrò pọ̀ ń bẹ. àwọn àmọ́ owó gbogbo ẹ̀sùn tó wá fi kan ọba sáà tó fi yọ ń pò bóyá wọ́n tún mọ́ pọ̀sù ẹ̀ létà àbí wọn ní pọ̀sù ẹ̀ mọ́. Mo sì jẹ́rìí ìbọ̀dá Abasanu wọ́n ti gbẹ́jọ́ kúrò ní kóòtù torí dídí tó ṣe lọ ilé ẹjọ́ náà rè wọ́n ti gbé kúrò ní kóòtù. Ó dá níbẹ̀ ìbá ń tẹ̀sí ilé agbára ẹja gbọ́rọ̀ lẹ́nu àwọn onímọ̀ kan tó ń dá sí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà yẹn bá fi fọ́nrán ibi tí Ọbaṣá àti Miranda tó ti ń bọra wọn lọ́wọ́ ẹ bá ń fi sí. Bàbá dé ká mọ̀ bá ìròyìn ìbọ̀ ní pápá àpá. We see the entire thing that happened yesterday as a shame on the most populous assembly in the sub-Saharan Africa, where some members of the House, more than 2/3 majority, removed a speaker on the ground of misconduct, on the ground of high-handedness, on the ground of lack of respect to fellow colleagues in the parliament. And he was removed unanimously, fulfilling all the conditions as laid down in the constitution. Yet, such house will still come back and swallow its own vomit and say that we are no longer that the speaker that was unanimously elected will now resign, and the speaker that was removed, that same speaker tested his popularity in the house by trying to force his way into the parliament. He went there hoping that the honourables will join him, that only 4 members sat with him on that day. That was the height of it. And it's a pure desecration of the parliament. He sat and he said the enjoined signed down. And even went to say that it was even the speaker. Challenge, meaning that what 2 speakers emerged in the state. But what as a group, we see what happened yesterday. In fact, I was moved to tears. Where I had to abandon everything I was doing. That how could that be? Okay. That Miranda will resign and not even another person emerge. The same person that the house said that was a disappointment to the house will now be announced again as speaker of the. It was a show of shame. Ó dáhùn náà lẹ́tí rí ẹ̀rọ ẹja pò ń bẹ́ẹ̀ wọ ẹja wá lọ sọ́dọ̀ Ijaw Kalu níbi tó ti ń gbóhùn sókè tó ń sọ fún àwọn Nàìjíríà. Ó ní aláìmoore ní ẹ̀yin ọmọ Nàìjíríà sí Babangida. Ó ní olóore yín ní Babangida ó ní fúnra rẹ̀ ló mọ̀ọ́mọ̀ jáde tó wá sọ̀rọ̀. Ó ní ẹ̀ bá ti fi ọwọ́ ra lórí kẹ́ẹ̀kí pẹ̀lẹ́ kẹ́ẹ̀kí bí ọmọ tuntun bí àríyọ̀ làárọ̀ ọmọ tuntun mo ní mọ́ pò gèdè ń bẹ̀ tán bá dùn ọ́n kúkú ọ mọ̀ pé ìsọkúsọ tó ń sọ lẹ́nu àwọn ọmọ ká ní ẹbí rẹ kú ńgbà náà ni ọ mọ̀ pé gbogbo eléyìí tó ń sọ ìkò yẹ kọ́ ọmọ sọ o wọ́n ju ọ́n kúkú lẹ́nu ká kúlù fún ọ bí èdè ìyá wa rísíkọ́ọ̀tì àdìgbò mo ti gbà ní pé ròyìn mọ̀ ń ká òní náà tó lọ ń ṣáìdì ó dá ẹjẹ́ ń wà láàrin wọn ò ní ṣáìdì wọn ò ní fìsì bí fìsọ̀hún ẹmọ́bìnrin ìròyìn là ń ká o mo ti gbàgbé ni ibà àlẹ́jẹ́lì yìí náà ni ohun tá a bá sọ ń bí àlẹ́jẹ́lì ni o ó ní ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ ò bá farabalẹ̀ kẹ́ ẹ bí Babangida pé àwọn ọ́fíìsà wo ló lò tí wọ́n fi wọ́gi lé June 12 èmi wá dá lóhùn mo ní ṣé Babangida jẹ́ ọmọ ọwọ́ táwọn ọ́fíìsà kan bá tiẹ̀ wá sọ fún pé wọ́gi lé sóun jọ́ ọmọ ọwọ́ àbí wọ́n lè ní kéèyàn rè tọwọ́ bọ náà ọmọ èké gan bá ní ó rè tọwọ́ bọ náà sí yóò tọwọ́ bọ̀ àbúlójú alè lájú rẹ̀ lẹ́kìtà lùkókò ọ̀rẹ́ rẹ̀ ní MKO tímọ́tímọ́ rẹ̀ ní o tímọ́tímọ́ rẹ̀ ní o tán bá tiẹ̀ wá gbà ọ́ yànjú pé kó o ṣe nǹkan burúkú ṣé ìwọ ò lè tún èrò ara rẹ̀ pa àbírú ọ̀rọ̀ ọ̀hún wo ni ọ̀gbẹ́ni sọ létí báyìí àwọn olórí yìí máa ń tèkì yín for granted ní Nàìjíríà o ẹni tó lò 32 years láti fi sọ òótọ́ tí gbogbo ayé ti mọ̀ 32 years ló gbà láti jáde wá sọ wípé òun take responsibility nínú taking responsibility ẹ̀ náà sì rèé ó sọ ó ní àbáṣà ni ó lábàṣà gangan ló ṣe ó ní kì í so oníṣùgbọ́n abẹ́ ìsìnjọba náà ti ṣe sẹ́yìn lẹ́tùn àwọn dúró rè pé kó àwọn dárúkọ wọn ń kọ̀ọ̀kan èjèèjì àwọn tó ní kó wọ́gilé ẹ̀gbọ́n tí yóò bá sọ ni wọ́n ní ẹ̀ ń bá fẹ́ wò ṣẹ́jú akàn yóò pẹ̀lẹ́ tí omi ọ̀rọ̀ Babangida nù yóò play yín tí ó fi wọlẹ̀ tí ó fi wọ káàlẹ̀ mọ̀ọ́dún náà yóò play yín torí bẹ́ẹ̀ bá fogún ọdún pinlẹ̀ wèrè ọjọ́ wo gangan ló fẹ́ ya wèrè
ẹ bá ń tẹ̀sí ilé agbára jàre ẹ já gbọ́ mọ̀nàmọ́ná tí yẹn ń sọ lẹ́nu kẹ́yìn náà kẹ́ bá ń gbọ́ ẹ má bínú jù o torí mo mọ̀ pé ọ̀rọ̀ rẹ̀ kò lè mú yẹ́ẹ̀sì wá ẹ tẹ̀sí ilé agbára ẹ já gbọ́ bí ṣe ń ká lòlò. Nigerians are very unfair to Babangida. Really? Yes. Because Babangida came out. When I said that the story is not complete, I wanted President Babangida to write more of the stories. There are officers who asked Babangida, no, you cannot hand over to this man. There are people, this is why we needed, Nigerians are not very fair to Babangida. He came out on his own to say things that nobody ever said. That we could have respected people to say things he said. For example, what he said about the Igbos. That the military coup was not Igbo coup. And people have held the Igbos on ground for this particular sin, which they never committed. Major Kaduna Nzogwu never spoke Igbo, although he's from Igbo land. He was born and brought up in Kaduna. And he was just a forthright officer who wanted a new Nigeria. It was when few officers refused to do what they're supposed to do that it became a problem. If they have gone ahead to execute the coup in Eastern Nigeria, execute it here and there'll be no problem. So some people either develop cold feet or found another strategy. When you say some Nigerians are not fair to IBB, are you referring to the Abacha family who are aggrieved? No. Just a moment, sir. Are you referring to MK Abiola family, or you're referring to those who were incarcerated and those who were jailed and spent many years in prison, and those who lost their life, family of those who lost the Pastor family and the rest? This is why that more military people that were there should talk about it. There should be second part of the book. Because if we mention only one name or two names, or it's not interested, they should go all hog and tell Nigerians the truth. I know the top military men, Babangida should write the second book. I know Babangida was in danger throughout this period. If you remember the way he left power, you will know something was wrong. You know what could have stopped him from handing over to Abiola? Well, I don't know because I'm not a military man, but I know something was wrong. So when you exonerate him in that manner, for those of Nigerians... No, I'm not saying he's exonerated. He has his own life to live. But I'm talking on the point of where he has exonerated the Igbos. So you imagine that he should be commended? He should be commended. Because the rest of the country have held bad things against the Igbos. Forget people like us that you see us, you see the face of Nigeria. You see us, we represent what Nigeria should be. We don't know Igbo, we don't know Hausa, we don't know Yoruba. We only know Nigeria. Forget about it. They have maltreated our people in this country because of the civil war, which offense we never committed. In Igbos, many of my brothers and sisters have suffered because of the civil war. In what way? And none of the generals was able to come out and say Igbos never participated in this. In what way would you say Igbos have suffered because of the alleged tagging of an Igbo coup? Just for a moment, sir. Just a moment, sir. When last you made Igbo man to sensitive position in this country, people, because they say that Igbos planned the coup, people were afraid. So you imagine that there is a kind of distrust? Yes, of course. Politically speaking. Politically, economically, socially, everything. Some of us keep quiet, not because we don't know what to say. We just keep quiet, let the sleeping dog lie. You know the way people maltreat the Igbos in the polity. We don't want to be talking about this because I think that in our schools, in everywhere, we should go back to write a history, full history of the Civil War. Just write a history of everything that Nigeria, that we should teach our children history in school. Otherwise, we will not heal. This country needs to be healed. And this country needs to be one. Unless we are one, faced by competition, the country will still be limbering. Rẹ̀ ti báyẹn o sẹ́ẹ̀rí wípé ọ̀rọ̀ rẹ̀ kéèyàn di etí sọ̀rọ̀ rẹ̀ ni torí ó lè bí èèyàn nú. Ní báyìí ẹ jẹ́ a gbọ́ oríṣiríṣi nǹkan tí àwọn sẹ́nítọ̀ àwọn kan wà níbẹ̀ ní ìsìn wọ́n sì ń ṣe sẹ́nítọ̀ àwọn kan ti ṣe sẹ́yìn bẹ́ẹ̀ náà ni ìlú mọ̀ká arábìnrin tí gbogbo ayé mọ̀ sí sẹ́nítọ̀ Ìtàgíwá àwọn náà gbẹ́nu sí máìkì wọ́n mọ̀ sí lẹ́yìn Natasha bẹ́ẹ̀ náà ni chief whip wọn náà ó ní Natasha ti ṣerú ẹ̀ rí ṣé èèyàn kan páwọn ò ní gbàgbọ́ nínú ẹ̀ kó fẹ́ blackmail Akpabio ní ẹ bá ń tẹ méjèèjì sí pápápá àròjọ́ musolókun. No. You have passed that. But by the time you contest election and get to Senate, you understand? Yeah. You have passed that. You are past that stage of your life of being sexually harassed. Really? So yes. By the time you go there and start, you are past that. You go there, so you are all equal in that Senate. So really? So yes, if somebody, you are all equal. It's out of order. And again, it shows weakness. You don't allow it. So is it a show of weakness for a woman to speak out? It cannot happen in the Senate. Really? I'm not saying that the lady is lying. I'm not God. But again, my dear, when you get to Senate, you are there as a person.
You are not there as a man or woman. You are there as a person. It doesn't matter what you are carrying between whatever. Complaining You that understand? there's no You are there, equality. and then mind you, about. I don't think at the stage of, I respect that girl. I like her. She's very intelligent, very very well spoken. You understand? But I do not think that the person you call sir, because first of all, if you call somebody sir, then you are giving the person a cane to whip you. And this is not the first time. Just give me some time. This is not the first time this woman is doing this. This is a woman that have accused Yaya Bello of sexual harassment. This is the same woman that have accused the. I'm coming. Allow me to corroborate or probably disprove. Allow me to flow. Okay. This is the same woman that accused Reno Mokri, the former media aide to Jonathan, of sexual harassment. This is a woman I saw in a video yesterday accusing a minister of sexual harassment. Are you the only woman in Nigeria, Senator Natasha? What is wrong with you? Kì í mọ̀ ṣeré ó dàbí eré, kì í ṣàwàdà ó dàbí àwàdà. Ọ̀sẹ̀ ẹgbọ́n tí ìtàgé wá sọ. Àwọn arúgbó ti setting fún ìyá yẹn bí mo ṣe ń wò. Ó ní bẹ́ẹ̀ yẹn bá ti délé ìgbìmọ̀ aṣòfin. Wọ́n à ní wọ̀ bóyá wọ́n à ní wọ̀ ní wo ọkùnrin àbí wo obìnrin. Ó ní bó bá ti débẹ̀ wọ́n kì í harass èèyàn bẹ́ẹ̀ sexually. Wọ́n sì ròyìn tí ìyá yẹn náà gbèsè ńgbà wà ń bẹ́ẹ̀. Tá mọ̀ kó wá sọ kíákíá. Yorùbá ni ẹ kọ́ o. Ṣé ẹgbọ́n tí chief whip náà wí? Ó ní odidi èèyàn 4 ní sẹ́nitọ̀ Àtàsà tó ti fẹ̀sùn kàn tẹ́lẹ̀ rí kó tó kan Àpábíò. Ó ní sóun nìkan ló fàn jù ni. Ẹ gbọ́ tó náà ò bá ní ẹ̀rí yóò lẹ́yìn ọ̀rọ̀ yóò lẹ́yìn fún o. Àfi kó yá mẹ́rin gidi jáde. Ó dà ẹ jẹ́ kó bẹ́ẹ̀ já dọ́dọ̀ Fáyọ̀ṣe o tóun àti ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n sì ń fa ìfàǹfà tí ò tí ì tóra wọn o. Ó ní òun àtẹ̀gbọ́n òun Ayọ̀délé Fáyọ̀ṣe yan odi ọlọ́jọ́ pípẹ́. Ó ní báwọn ò bá sọ̀rọ̀ láyé àwọn Oore padà sọ̀rọ̀ lọ́rùn òun ni. Irú ọ̀rọ̀ Oore o. Ọ̀kan lára àwọn gbajúmọ̀ orí ayélujára gbajúmọ̀ lòun náà Isaac Fáyọ̀ṣe ẹni tó máa ń gbogbo ayé ló tiẹ̀ wọ́n rò pé bóyá látọ̀dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ lọ́lọ́run ti sọdọ̀ lówó. Ó ní kò rí bẹ́ẹ̀ o. Ìyàwó 5 ló lóun ní. Ó ló lówó sí àwọn ìyàwó òun. Wọ́n ní kò wá sí kankan tó fi ọ nínú wọn nítorí pé wọ́n mọ̀ pé ẹ̀gbọ́n rẹ̀ olówó ni. Ẹgbọ́n wọ́n mọ̀ pé ẹ̀gbọ́n rẹ̀ gómìnà ni. Àìmí inú wọn torí rẹ̀ ló ṣe fi ọ́. Láìpẹ́ yìí ni ó ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Ṣeun ṣùgbọ́n eléyìí tó ṣe lónìí pẹ̀lú iléèwé ìròyìn míì ló ti ṣe léyìí o. Iléèwé ìròyìn BBC Yorùbá. Fọ́nrán ẹ̀ wà ṣùgbọ́n àlè lò ẹ má bínú ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ ó tún sọ eléyìí tó yàtọ̀ sí eléyìí tó sọ pẹ̀lú Ṣeun torí kò sọ pé àwọn Oore parí ìjà lọ́rùn pẹ̀lú Ṣeun. Ó fakọyọ ó fakíkí o nínú eléyìí tó sọ yìí o. Ó ní àwọn yan òdì ó láwọn ò sì bára wọn sọ̀rọ̀. Ó ní kì í sì ṣe dandan ni kí òun àtẹ̀gbọ́n àwọn Ayọ̀délé Fáyọ̀ṣe kàn bára wọn sọ̀rọ̀. Ó nítorí wípé òun nìkan kọ́ ni ẹ̀gbọ́n òun. Ó ní èmi kò gbé ìgbésẹ̀ kankan láti bá sọ̀rọ̀. Ó lóun ti gbé ìgbésẹ̀ láti parí ìjà pẹ̀lú rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹ̀gbọ́n òun kò gbé ìgbésẹ̀ kankan láti bóun sọ̀rọ̀. Ọmọ ìyá tí mo ní pọ̀ lọ́mọ ìyá òun pọ̀ dandan kọ́ ni kí òun àtẹ̀gbọ́n òun sọ̀rọ̀ nílé ayé àmọ́ tó bá tún ti rẹ àwọn àtúbára àwọn sọ̀rọ̀. Ó ní egun àwọn sì lè síra àwọn náà. Ó ní ṣùgbọ́n tó bá ti rẹ àwọn tán àwọn ò bára àwọn sọ̀rọ̀. Ó lè tó ọdún 10 ó sì lè jù bẹ́ẹ̀ lọ. Ó ní ó ju òun lọ. Òun ni àbúrò rẹ̀ lóòótọ́ àmọ́ tó ń bá rí lọ́nà òun ó tẹríba fún òun ó ní ẹpẹ̀lẹ́ ń bẹ̀ òun ò tó bá dáhùn lóhùn tí ò bá sì dáhùn lóhùn ó lóhùn mọ̀ bá tóun lọ. Ó ní kì í ṣe dandan. Ó nítorí ẹ̀gbọ́n òun náà ní agídí akọ agídí. Bẹ́ẹ̀ náà ló tẹ̀síwájú. Ó ní òun ò tiẹ̀ lè bá sọ̀rọ̀ mọ́ òun ò lè pè mọ́ torí wọ́n bí pé sóò tí ẹ̀ gbìyànjú kó pè lórí fóònù. Ó lóhùn mọ̀ mọ́ ibi tó ń ju kọ́ńtàtì ẹ̀ sí. Ó lóhùn ti dìlítì ẹ̀ dànù nínú kọ́ńtàtì òun ò ní fún nọ́mbà ẹ̀ lọ́wọ́ mọ́. Ó lóhun ti pa nọ́mbà ẹ̀gbọ́n òun rẹ́. Ó ní nídìí èyí kò sí bóun ṣe lè pé ó lóhun ò sì ṣetán láti pé o. Àárín òun àti ọmọ ìyá òun tó kù ológun régé o. Ó ní àmọ́ òmíràn wà nínú ọmọ ìyá àwọn tí ẹ̀gbọ́n òun gan tí kò ń bá sọ̀rọ̀ fún bí ọdún 5 sẹ́yìn. Ó ní kì í sóhun nìkan ní bá yòdì. Ó ní ìdí tó ṣe ní agídí bẹ́yẹn ni gómìnà tó ti ṣe rí gbọ́mọ̀ gùn ún oró lé ni kó mọ́ dàbí ẹni pé ẹ̀gbọ́n àwọn ni tẹ́lẹ̀ ṣùgbọ́n nígbà tó ti wá sí gómìnà yẹn gbogbo àwọn yòókù wọn máa ń rí àwọn gẹ́gẹ́ bí ẹrú ni.
ó ní òun nìkan ni gómìnà láàrin àwọn, ìdí rèé tí kò fi fẹ́ bá wọn sọ̀rọ̀. Ó ní mo sì máa ń béèrè pé tí kò bá wá sọ̀rọ̀ sí ó jẹ́ bí Ọlọ́run ni pé tí ò bá bá wọn sọ̀rọ̀. Ó ní agídí ẹ̀gbọ́n òun ọ̀sọ́kọmọlẹ̀ ó ló pọ̀, ọmọ líle bí òkúta ni, àmọ́ ó fẹ́ràn àwọn ènìyàn. Ó lóun mọ̀ pé ó nífẹ̀ẹ́ òun. Àbúrò Ayọ̀délé Fáyọ̀ṣe ní agídí ń bá ẹ̀gbọ́n òun jà, torí náà ló ṣe ń hùwà tó ń hù o. Ṣẹlẹ̀ yóò ti kúrò lágídí nìkan, kò tí mọ́ di ìgbéraga. Lóòótọ́ ni wọ́n sọ pé gbogbo àwọn ọmọ bíbí ìlú Èkìtì ló ní agídí, àmọ́ tí ẹ̀gbọ́n òun yàtọ̀. Bàbá wa náà lágídí, a lè sọ pé òun ni ẹ̀gbọ́n mi fi agídí jọ, bóyá ó mú lára bàbá ó mú lára ìyá, àmọ́ ẹ̀gbọ́n mi ní ojú àánú púpọ̀ o, ó sì fẹ́ràn àwọn èèyàn ìpínlẹ̀ Èkìtì púpọ̀. Ó ṣàtúndọ́gbọ́n tẹ́lẹ̀ nǹkan ọkùn ọmọ ìyámọ̀ yìí ẹ̀jẹ̀ yóò rùn ni. Ó ní Yorùbá níta bá ń sunkún àmọ́ ríran. Ìjà tó wà láàrin Isaac Fáyọ̀ṣe àti ẹ̀gbọ́n rẹ̀ kò burú débi ètò òṣèlú o. Ìdí ni pé Isaac fọwọ́ gbáyà fún iléeṣẹ́ BBC Yorùbá pé ọmọ ẹni kì í ṣe ìdí bẹ̀bẹ̀rẹ̀ ká lọ fi ilẹ̀kẹ̀ sídi ọmọ ẹlòmíín. Ó ní bí ẹ̀gbọ́n òun bá sì kéde pé òun fẹ́ díje ipò fún ààrẹ Nàìjíríà, ó lóun ṣetán láti gbárùkù tí ó ìjà tí òun bá ẹ̀gbọ́n òun jà kì í ṣe ìjà ikú bí kò ṣe ìjà ìfẹ́. Ẹ ṣe wá ní ọ̀hún lẹ́ti parí ẹ̀. Nígbà tó díje fún ipò gómìnà, ó láwọn kì í sọ̀rọ̀ síra wọn, àmọ́ owó àpò òun ló ń ná fún àwọn èèyàn pé kí wọ́n dìbò fún ọmọ ìyá òun. Ó kù ọdún méjì kí ìjọba rẹ̀ tán ní àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ìjà wa kì í ṣe bíi kákú, ìjà ìfẹ́ ni ó dáa. Ọlọ́run ó bá yín yanjú ẹ̀. Kí ló ti ẹ̀kan wá nù ìjà àwọn ìná à ń gbá táìmù àbòsí la ṣe débẹ̀ ẹ̀ mọ̀ bínú. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ ẹ jẹ́ á rẹ̀ Ìbàdàn jèrè. Ìbàdàn ọmọ àjòrò sùn nílé Olúyọ̀lé. Ìbàdàn májà tán fi kára wájú lẹ́rú. Ó dá àádọ́dọ̀ kábíyèsí láàfin. Ẹ̀yin wo lẹ̀ ń rokúru ọba? Wọ́n ti ń kọrin fún àwọn tí ń rokúru ọba. Ẹni tó bá rokúrò mi á fọmọ rọ́pò. Ènìyàn ò lè rokúrò mi kó mú jẹgbé. Ènìyàn ò lè rokúrò ẹ̀yin gan kó mú jẹgbé. Ògbẹ́ ń bá rokúrò wà níbí yóò fira ẹ̀ di. Wọ́n ní ariwo sọ káàkiri ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti orí ìtàkùn ayélujára lánàá ọjọ́ Ajé ọjọ́ 3 oṣù 3 ọdún nígbàtí ìròyìn sọ pé Olúbàdàn ti wàjà ọba Owólabí Ọlákùlẹ́yìn. Wọ́n ní irọ́ ni o. Wọ́n ní ìròyìn náà sọ pé ẹni ọdún àwọn wo gan ni máa ń gbèrò yìí. Ṣé àmọ́kọ́ nǹkan wọ́n wà ní dìkì ni wọ́n mọ̀ gbé ni. Tẹ́ ẹ bá ti rí àwọn òṣèré orí ìtàgé, àwọn òṣèré Nollywood Nàìjíríà bí ẹni pé àwọn gangan náà fèsì. Bóyá náà sì ní tán fi ń ṣe, mo gbọ́ pé wọ́n fi ń ṣoògùn àìkú, wọ́n náà fi ń ṣe àjídèwe. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ọmọ Olúbàdàn náà ní kò sí ikú lójú bàbá àwọn o. Kódà òun rẹjú lọ́wọ́ tí òun sì wà ní ẹ̀gbẹ́ ibùsùn rẹ̀ lásìkò tó ń bá wọn sọ̀rọ̀ ní o. Ó fi kún pé kókókó ní arọ́tálẹ̀ oníbàbá wà lákọ̀ o. Bákan náà ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kéde pé irọ́ tó jìnnà sóòótọ́ ni ìròyìn náà o. Wọ́n lódìdí irọ́ ni wọ́n mú ń dájì. Kọmíṣánná fún àṣà àti ìrìn àjò ìgbafẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ Wàsíù Ọlátúnbọ̀sún fìdí rẹ̀ múlẹ̀ pé ìròyìn òféègé ni ìròyìn náà. Ó ní kókókó lára bàbá lè. Kọmíṣánná ní òun bá ọmọọba Ọlásèkẹ́ Ọlákùlẹ́yìn tó jẹ́ ọ̀kan lára ọmọ orí adé náà sọ̀rọ̀, ẹni tó fìdí rẹ̀ múlẹ̀ pé sáká lára bàbá dá. Bákan náà ni akọ̀wé ìròyìn Olúbàdàn Gbénga Ayọ̀adé sọ pé kò sí ohun tó ṣe kábíyèsí o. Nínú ọ̀rọ̀ rẹ̀ Ayọ̀adé sọ pé kò sí ìyọnu pẹ̀lú bàbá nígbà tí tóun ó fi ààfin sílẹ̀ lálẹ́ ọjọ́ àìkú yan alẹ́ Sunday. Ó ní òun kò sì tún gbọ́ nǹkan kan láburú kankan nígbà tí òun fi pe ààfin padà. Ó ní kò sí nǹkan kan ó dá adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni ìròyìn tó jọ àti gbọ́ pé ẹni tó jẹ́ aide tó jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ tímọ́tímọ́ tipẹ́tipẹ́ sí Aláàfin tuntun bàbá wa Ọ̀wọ́adé, wọ́n ní wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ òru. Mo ní sàn ti fẹ́ bẹ̀rẹ̀ àbọ̀ ti bẹ̀rẹ̀. Wọ́n sáà ní gbogbo nǹkan ó ti wà létò báyìí. Bàbá náà ṣé bàbá ti padà ní, wọ́n ní ká mọ̀ bí àwọn ọmọ ní ó dáa ká fi ṣe awo mọ̀sínú mọ̀síkùn kí bàbá sáà ti ṣe wọ́n ti ṣe orò lé ni kí àwa mọ̀ gbé bàbá lárugẹ.
ó dẹ̀ já kó ń bẹ́ o ìròyìn tí ó mọ̀ tẹ̀lé bẹ́ẹ̀ já débi tán ti tẹra wọn pa o níbi tí wọ́n ti ń jà fún nǹkan àwẹ̀ níbo gangan ló ti ṣẹlẹ̀ o wọ́n ní wọ́n tẹ èèyàn 7 pa lásìkò tí wọ́n fẹ́ gbé nǹkan àtọ́ fẹ́ gba nǹkan àwẹ̀ lásìkò yẹn táǹtà ń kọ̀ròyìn èèyàn 7 náà sì rí bóyá wá lé tí ó bá fi dalẹ̀ ìròyìn ó ti jáde iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi ti fìdí ẹ̀ múlẹ̀ lọ́jọ́ ajé ọjọ́ 3 oṣù 3 ọdún 2025 pé èèyàn 7 ló ti pàdánù ẹ̀mí wọn níbi tí wọ́n ti ń tẹ ara wọn lásìkò tí wọ́n ń gba nǹkan ààwẹ̀ lọ́jọ́ àìkú stampede gẹ́gẹ́ bí àlàyé tí alukoro ọlọ́pàá Bauchi SP Ahmed Wakili ṣe ó ní iléeṣẹ́ kan tó wà lójú ọ̀nà Jọ́ọ̀sì ló ń pè nǹkan ààwẹ̀ bí oúnjẹ jíjẹ nǹkan tẹ́nu oúnjẹ fún àwọn ènìyàn tí kò ní o àwọn aláìní ọdọọdún ní iléeṣẹ́ ọ̀hún máa ń pè nǹkan ààwẹ̀ náà gẹ́gẹ́ bó ṣe sọ wọ́n ní ṣùgbọ́n tọdún yìí yàtọ̀ wọ́n ṣe ní ìdúta wọ́n ṣe lọ́dún 4 sẹ́yìn ọdún 5 sẹ́yìn wọ́n ní èèyàn òkú rí ṣùgbọ́n tí ìrètí táyé bí ṣe ń pa àwọn èèyàn ní ìsìn wọn láwọn èèyàn ya bó bẹ ni. wọ́n ní níbi tó ti ń gba tọdún yìí lọ́jọ́ kejì ààwẹ̀ Ramadan ní àwọn èrò tó pọ̀ náà ti bẹ̀rẹ̀ sí ó yẹ káwọn tó ṣe kinní náà mọ̀ pé yóò ti rẹ àwọn èèyàn yóò ti rẹ̀ wọ́n àwọn tí ò gbàwẹ̀ gan-an wọ́n ń tẹra wọn pa á ń bèlé àwọn tó gbàwẹ̀ wọ́n ní ọ̀pọ̀ èèyàn ló wá farapa iléeṣẹ́ ọlọ́pàá ẹni tó jẹ́ SP wọn ń bẹ̀ ẹni tó jẹ́ SP wọn níléeṣẹ́ ọlọ́pàá Bauchi Ahmed Wakil sọ pé àwọn obìnrin 3 míì tún ti kú látàrí bí wọ́n ṣe tẹ̀ wọ́n mọ́lẹ̀ níbi tí wọ́n gbàwẹ̀ dọ́rùn. ó ní nǹkan bí aago 10 kọjá 20 ìṣẹ́jú láàárọ̀ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé o dókítà àgbà lọ́sibítù ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn òyìnbó Abubakar Tafa Balewa University Teaching Hospital atbu náà ṣàlàyé pé àwọn obìnrin 2 tún kú nínú àwọn tí wọ́n gbé wá fún ìtọ́jú láti ibùdó nǹkan àwẹ̀ gbígbà náà ó ní àwọn yóò máa fi tó aráàlú létí bí nǹkan bá ṣe ń lọ. wọ́n ní obìnrin kan tí ìṣẹ̀lẹ̀ ìṣojú rẹ̀ Laraba Sàlẹ̀ sọ pé yàtọ̀ sí àwọn tó di olóògbé ọ̀pọ̀ èèyàn ló tún farapa níbi ètò náà títí kan àwọn ọmọdé àti obìnrin. ebi o àwẹ̀ bá àwẹ̀ ńlẹ̀ ebi o ó ga o kọ́lọ́n ṣàánú wa kọ́lọ́n dẹ̀lẹ̀ fún ọ wọ́n gba àwẹ̀ dọ́rùn ó dẹ̀ já kó ń bẹ́ o ẹjá wá dé ọ̀dọ̀ àwọn Haúsá yìí tán ní kí ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń sọ fáwọn wípé kàn sí skul padà àti àjọ CAN wọ́n ní ká mi ìṣọ́nu káwọn bọ́n sọ̀rọ̀ mọ́ o wọ́n ní lóye bọ́n ṣe ń ṣe nǹkan àwọn. wọ́n ní Fálànà ní apárẹ̀ ìgbọ́tara wa náà wọ́n ní sọ̀bọ̀ lọ́yọ̀ ké ọ̀rọ̀ fògànà alábòsí kò sórúkọ tán pé àtàn wọ́n ní ẹ mójú tó ọ̀rọ̀ ara yín náà wọ́n ní sáwọn complain fún wa ni àyá ní ọ̀gá mi níbo lórí èbú yìí ti ń wà sáwọn orogún méjì ń jà lọ́dọ̀ ọkọ wọn ni mo ní kí wọ́n ṣe ilé olórogún àwọn Haúsá mọ̀ ni wọ́n sọ̀rọ̀ sáwọn nípa iléèwé táwọn ti pa fún àwọn ọmọ iléèwé torí ààwẹ̀ wọ́n ní kan gbẹnu wọn sọ̀hún àyá náà wọ́n ń bi wípé ṣé torí ẹ̀ Yorùbá máa ń sọ pé okunnu náà fi ń gbé títà mú ní àyáde play ẹ̀sìn ló fẹ́ da orí àwọn ilé ìlú kì í sọ̀rọ̀ okunnu náà fi ń gbé títà kì í sọ̀rọ̀ okunnu náà fi ń gbé títà tó máa fẹ́ fi okunnu gbé títà wọn ní pándandan tipátìkúùkù fún ọmọ kékeré láti gbà àwẹ̀ wọn ní pándandan fún wọn àwa náà gbàwẹ̀ nígbà táwa kékeré wọn sì ti skul nítorí àwẹ̀ nígbà náà ó ti ẹ̀jẹ̀ pé mo tètè gbóyàn lóòótọ́ ọ̀ràn sùnú kíláàsì ní táǹkọ̀ ò ní yí ọ ṣùgbọ́n sẹ́yìn wá tó kan ti skul pa lọ́rọ̀ kan wọ́n sá ti fìbínú sọ̀rọ̀ sí àjọ CAN wọ́n ní ọ̀pọ̀ èèyàn àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àtàwọn lájọlájọ nílẹ̀ Nàìjíríà ló ti koro ojú sí bí àwọn ìjọba ìpínlẹ̀ 4 tó ń ṣàmúlò òfin Sharia ṣe gbé àwọn ilẹ̀kùn ilé ẹ̀kọ́ tì pa fún oṣù kan gbáko àtẹ̀jáde táwọn ìpínlẹ̀ ọ̀hún fi síta ṣàlàyé pé àṣẹ náà kò yọ àwọn ilé ẹ̀kọ́ aládàáni àti ìjọba sílẹ̀ bẹ́ẹ̀ tí ẹ̀ wá ṣe ẹ jẹ́ kó jẹ́ tìjọba nìkan bó lẹ́tùn ṣe include àwọn aládàáni gbogbo àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n ní kó fìdí mọ́lé mọ́ ní èyí wọ́n bá tí wàhẹ́ẹ̀kì bá bọ́ sí táìmì náà wọ́n ní jẹ́ kán ṣe wàhẹ́ẹ̀kì o. àlàyé àwọn ìjọba ìpínlẹ̀ tí ọ̀rọ̀ yìí kàn ní ìsinmi olóṣù kan náà yóò fáwọn odidi ìsinmi olóṣù kan ń ò gbọ́ rí
lẹ́yìn tíjọba àpapọ̀ bá tẹ́ bá ń sọdún wá fún yín ní ìsinmi olóṣù kan níṣẹ́ ṣe ọ̀lẹ́ni Katsina wà nù wọn Bauchi wà nù wọn ọ̀lẹ burúkú ni wọ́n sàsọ wọ́n ní kí gbogbo wa gbẹnu wa sọ̀hún o wọ́n ní kí káàmọ́ dá sí o nígbà tó ń fèsì lórí ìgbésẹ̀ àwọn ìpínlẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin wọ́n ní à ń pe gómìnà Bala Mohammed Dikko Umar Rada Abba Kabir Yusuf àti Nasir Idris láti bá àwọn alẹ́nulọ́rọ̀ lórí ọ̀rọ̀ ìsọ̀rọ̀ pé kán sí skul padà o gbogbo skul kọ́ ní skul mùsùlùmí o gbogbo ẹ̀kọ́ o nínú ẹ̀dùn ọkàn ẹgbẹ́ àwọn èèyàn tó wà láàrin gbùngbùn ẹkùn àríwá ilẹ̀ Nàìjíríà Middle Belt Forum àwọn náà wọ́n ní agbẹnusọ àpapọ̀ wọn Luka Biniyat sọ ní Kaduna pé bí wọ́n ṣe ti iléèwé pa nítorí Ramadan túmọ̀ sí pé òfin Sharia kò yọ àwọn tí kìí ṣe mùsùlùmí sílẹ̀ pé kí ni ìtumọ̀ yẹn pé ṣé gbogbo àwọn ọmọ ni mùsùlùmí ni ẹ wá rí rọ́tọ́ ń pa fún alẹ́ Yorùbá pé àwọn mùsùlùmí nìkan ni wọ́n mọ̀ fi Sharia pé mùsùlùmí tó bá sì wù ni ṣé Sharia kan náà lò ní ìsìn Sharia náà lò ní ìsìn yìí o kìrìsìtẹ́nì sì wà ń lu wọn o kìrìsìtẹ́nì pọ̀ ń Kánò wọ́n pọ̀ ń Kaduna o ẹ sì ti gbogbo skul pa àti skul kìrìsìtẹ́nì ẹ sì ti gbogbo ẹ̀ pa ẹ mọ́ wo ra yín ràn ẹ máa tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu ṣòwò rẹ̀ n tó sọ lórí ọ̀rọ̀ yìí ó da olójú méjì ló fi ṣe bá a bá ti gbọ́ eléyìí tó sọ lórí ọ̀rọ̀ àwọn tán ti skul pa àwọn oníṣàrí àsọnù yìí kẹ́ ẹ tó bá ń tẹ̀ sí eléyìí tó sọ lórí pásítọ̀ tí wọ́n ń gba mérekù rọ wẹ́ẹ́ ẹ bá ń tẹ̀ méjèèjì sí. Saudi Arabia, where everybody is headed to for lesser Hajj, did they close down their schools? Your leaders are ignoramuses. Basically, let me just put it straight, they are idiots. They should ask. And when I become the president of Nigeria, I said it. They said we have no business with religion. So I can't be president and you come and close down schools because of fasting. No. It takes me back to outrage again that has become normalized. You're right, religion is sensitive. And by the way, I wish our Muslim brothers and sisters in Ramadan Kareem, they are fasting. But it is outrageous that anybody will close down schools where knowledge is supposed to be transmitted and transferred, including to Muslims. Because some of the schools that are going to be closed are also Quranic centers. So how do they learn Quran if the schools are closed down because of fasting? But it speaks to the depth of ignorance that has become a state policy in Nigeria. Like, your leaders are ignoramuses. Ebu Kaobi has been caught. This is not the first time he was caught. But my issue with them is that they tell you that they have a powerful God and you should worship the God and they can do everything. There's nothing God cannot do. But then they go and use police to fight their physical enemies. You are saying God is powerful, but you can't even rely on God. You still go to the godless police to go and detain. Ebu Kaobi has detained Ijaw now for close to a year because Ijaw said he performs miracles. The police he was using was caught in another crime and has been fired from the police. That's enough to even dismiss the case. Ijaw is at Ikoyi prison. I still spoke to his wife yesterday. And Ebu Kaobi has been trying to explain that they sponsored the lady. And I don't even want to go into the details because I know all these guys, all these religious people, they are fake. All of us know it. You know, I grew up in a village that has 8 churches. The people that hail even the church people are the herbalists. When they say herbalists in Nigeria, people just think it's people who put white clothes and carry shells. In my community, herbalists are people who understand herbs and how it helps to cure people. Everybody goes to the herbalist. The member of our family who delivers all my family babies and treat us does not go to church. The church in my village, I've been saying it, has never performed a miracle before. The church has never made a blind person see before. Forget about it. I've never seen a church that made a cripple to walk. So forget about all these big churches lying to you. And like I said, I know again, the Muslims will come after me, the Christians will come after me. But you know, my Christian name is Stephen. I'm the first Archbishop, recognized in the Bible. I'm here to speak truth to power. Whether it is temporal, spiritual, religious, wherever they come, we must demolish their lies. Because the truth is that the reason why religion is thriving in our society is because government does not exist. Otherwise, if you have great governance today in this country, your prayer points will change. Exactly. When I ask people who travel abroad, some of them have even forgotten which churches they are going in Nigeria. Because you're not going abroad to be praying. You can't go and buy anointing oil to pour a transformer abroad. Because you don't even know where the transformer part of your house is located. It's buried underground. Abẹ́ẹ̀rí ṣé irọ́ wà ní ṣòwò rẹ pa? Ṣé irọ́ ló pa? Ànínísítì tèmi kò tiẹ̀ sí ti ń jẹ́ òpónà. Ẹ lè rí pé iná join mọ́ iná kan. Kẹ́ tó ròpò náà ẹ dé
countryside láwọn villages wọn tó sì dúró déédéé tí ìsún ní wọ́lọ́wọ́lọ́ n tán sọnù wọn prayer kan wà tán àbí mo ti pray fún nepa bí ni ó lè pray fún iná lè wáṣẹ̀ trip of láìpẹ́ yìí ni torí overload a sì rèé tán níbi tó ti ń tàn padà kò pé ìṣẹ́jú kan kò pé ìṣẹ́jú kan nídìí èyí àìmọ̀ prayer point a change àìmọye oríṣiríṣi prayer point tọ́lọ́hún ò tiẹ̀ ní dáhùn sí ní Nàìjíríà tọ́lọ́hún ò ní ìgbà kan èmi náà máa ń pray nínú traffic wọlọ́njọ́ jẹ́ kí traffic lọlẹ̀ Ìkòròdú sí Ọjọ́ta ó lè lo 4 hours láàárọ̀ jọ Ọlọ́run jẹ́ kí traffic lọlẹ̀ jọ mọ́ jẹ́ kí Ọlọ́run kàn wọ́n wọ̀ ni pé ìgbówó lẹ́sùn ń di traffic warden tẹ́ ń béèrè fún ìwọ Ọlọ́run jọ jẹ́ kán múná dé ṣé Ọlọ́run ló wà ń di national grid yín Ọlọ́run jọ mọ́ jẹ́ kí ajínigbé gbé mi gbé tọmọtọmọ tẹbí tará lórúkọ mọ́ lo 30 minutes 1 hour lórí irú àwọn àdúrà yẹn ìgbàrú ẹ̀ bí ajínigbé ó sì jí ọgbẹ́ ń bí láwọn ibìkan tó silent bí gan tó jẹ́ pé mọ̀ dárin bẹ̀ lálẹ́ iná wà everywhere tí ẹ ti rí àwọn street tí wọ́n ń bí ó ti ń rin àwọn narrow afẹ́ wà lára àwọn countries tó ní narrow street dáadáa jù ẹ sáàmù wò nù fíìmù tí ó bá ti dèbí rí ó mà ṣe o ìjọsìn ti gba ògo ìjọba ó ti gba ẹ̀tọ́ wọn ó ti gba ìṣe wọn ṣe ń ṣèjọ ayé wọn nítorí ẹ̀ àwọn èèyàn ò rí impact ìjọba ẹ̀mọ́ tó yẹ kí ìjọba ṣe tó yẹ pọ́wọ́ ìjọba ló yẹ kán ti gbà á ọwọ́ Ọlọ́run làwọn èèyàn ti lọ ń béèrè tó yẹ kẹ́ ẹ gbà lọ́wọ́ ìjọba lọ́wọ́ ara yín ẹ̀ ń tọ́ Ọlọ́run lọ tọ́lọ́run sì ti lóun ti parí gbogbo òun ti fún yín gbogbo rẹ̀ Ọlọ́run tún wá ṣàánú Nàìjíríà kò sí tí ò fẹ́ fún Nàìjíríà tán nínú nǹkan àlùmọ́ọ́nì ayé ẹ tún wá ń tọ̀ ọ̀dọ̀ Ọlọ́run lọ ẹ wà á mọ́ organize 27 days prayer ẹwọ́ òní ká ẹ mọ́ gbàdúrà o ṣùgbọ́n Ọlọ́run òróró báwọn pásítọ̀ yín ṣe ń portray Ọlọ́run sí wọ́n fẹ́ jẹ yín lẹ́sẹ̀ ni tẹ́rù náà sì fi wọ́n gba nǹkan lọ́wọ́ àwọn èèyàn ṣọ́ọ̀ṣì prayer point ńkọ́ prayer point ẹ̀rù tí yóò mọ̀ dẹ́rù bọ̀ ẹ gbọ́ ọba Solomoni tó sọ lọ́jọ́ tí ọjọ́ tóun bá ti fẹ́ gbowó báyìí ló mọ́ ríran kú sí yàn ọjọ́ tóun bá ti fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ wọ́n sì mọ́rú ẹ̀ aṣáàrìbò olùsọ̀ dánwò olórí ẹgbẹ́ court lolùsọ̀ chọ́ọ̀ṣì gan ti wá ti di citadel of àṣetánì. ó dá ẹ̀ka àpapàdé jẹ́ àdọ́dọ̀ arákùnrin tó lòun fi ara òun sílẹ̀ fún àwọn ajínigbé kọ́ mọ́ bá múyàwó ńlọ Lábísí Mobọ́lájí Charles tó mórí bọ́ lọ́wọ́ àwọn ajínigbé nípínlẹ̀ Ọ̀yọ́ ti sọ pé ẹnu kò lè sọ ohun tí ojú òun rí lákàtà àwọn ajínigbé tán kìí ṣèwọ nìkan kìdí náà kò ní sọ́tán ọ̀dájú ni kò ń gún ní sọ́tán bí tíjọba ti fẹ́ẹ̀lì rèé. Ọlábísí ẹni ọdún 29 tó ń gbé ní ìlú Jóbélé ni ṣùgbọ́n tó jẹ́ ọmọ bíbí ìlú Akínmọ̀rìn nípínlẹ̀ Ọ̀yọ́ táwọn ẹ̀ṣọ́ àmọ̀tẹ́kùn dóòlà ẹ̀mí rẹ̀ lákàtà àwọn ajínigbé lẹ́yìn wákàtí 15 tí wọ́n ti jí gbé o ní nǹkan bí aago kan ọ̀gànjọ́ òru ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n jí Ọlábísí yìí nílé rẹ̀ tí wọ́n sì gbé lọ sínú igbó inú ilé náà ti wá bá a yìí ṣe pé bóyá ó lọ wọ mọ́tò títì wọ́n wá bá nú ilé ni. ẹ̀sìn mọ̀ pé bóyá náà ṣẹlẹ̀ ní Ìkòròdú tá a mú wá fún yín ní 2 weeks ago wọ́n rìn lọ bá wọn nú ilé pàápàá jùlọ àwọn nú ilé sáìtì tó súnmọ́ gbó. àmọ́ igbákejì ọ̀gá àgbà ẹ̀ṣọ́ àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀yọ́ Ọgbẹ́ni Kazeem Babalọ́lá Kínrọ̀ wọ́n ní wọ́n ṣàlàyé pé kété tí àwọn gbọ́ ipa ìṣẹ̀lẹ̀ náà làwọn ẹ̀ṣọ́ àmọ̀tẹ́kùn kan kan lu igbó tí wọ́n sì rí dóòlà arákùnrin yìí ó ní láti òru ọjọ́ Ẹtì làwọn ẹ̀ṣọ́ àmọ̀tẹ́kùn fi wọ́ Ọlábísí nínú igbó. Ọ̀gbẹ́ni Akínrò ṣàlàyé pé ní nǹkan bí aago 4 àbọ̀ ìrọ̀lẹ́ ni wọ́n gan ní àwọn ibùbá àwọn ajínigbé ọ̀hún nínú igbó tí wọ́n sì ṣe kíni tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sí àwọn tí àwọn náà sì dá padà. wọ́n láwọn ò rọ̀ kan àwọn ò rí kankan náà àwọn ajínigbé yẹn àwọn ń dọ́gbọ́n yìnbọn tàwọn nítorí àwọn ò fẹ́ kó ba àwọn tí wọ́n mú ní gbèkùn. bí arákùnrin ṣàlàyé ó ní wọ́n gun fẹ́ǹsì wọlé ni ìyẹn Ọlábísí ó ní níbi nǹkan bíi aago kan òru kọjá ìṣẹ́jú 9 làwọn ajá bẹ̀rẹ̀ sí ní gbó tí a sì rí àwọn èèyàn kan tí wọ́n gun orí igi ilé wa tán gun wọlé igi wà lẹ́gbẹ̀ẹ́ lè mú sọ bá ti súnmọ́ gbó
báyìí ni wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn láti já ilẹ̀kùn wọlé ẹ̀rí wípé a ṣe fẹ́ǹsì a ṣe kinní kan ọlọ́run ní mọ̀ ń dáàbò bò yàn ní tí fẹ́ǹsì mọ̀ wà fún nàìjíríà ní ìsìn ni láti fi kọ́fà alé lásán wọ́n mọ̀ náwó rẹ kó rè mọ́ fi ṣe mọ́ ra blọ́ọ̀kì mọ́ ra kinní bọ́ ọ bá rí n tó chíìpù tó lè fi kàn fi ra ọgbà alé rẹ ní kó fi ra gbà alé o fẹ́ǹsì ò sì fún ìdá in fact kó ṣe kinní sórí fẹ́ǹsì gan electric kinní so ojoojúmọ́ lọ́wọ́n tán náà sùn ojoojúmọ́ ní iná wọn wá àbójúmọ́ lọ́wọ́n tán generator ò sí mi rò pé wọ́n fi generator power kíní yẹn electric kíní yẹn àwọn wèrè sí ìmọ̀ bá ṣe ń gé wọ́n ṣe ń gé kọ́lọ̀ ń ṣàánú wa o èmi ò rí fẹ́ǹsì ń bí rí nínú ilé fẹ́ǹsì tẹ́ẹ̀rì ń bí fẹ́ǹsì kéékèèké kì í sì ṣe bíríkì náà fi ń ṣe irin ní ẹ̀ mọ̀ wo bonú ilé n tó wà fún nàìjíríà ní ìsinmi pé kó fi cover ilé fẹ́ǹsì sì wọ́n láti ṣe fẹ́ǹsì nígbà téèyàn fẹ́ kọ́lé ni fẹ́ǹsì ò wúlò mọ́ o ọlọ́run ní sọ̀yàn nàìjíríà ní ìsinyìí o orí ilé ìtàn ìgbà mélòó ni wọ́n fi fòlùlù fẹ́ǹsì tán dàlú wọlé kẹ́ ẹ kó wáyà sórí ẹ̀jù bẹ́ẹ̀ lọ wọ́n fi òlùlù fẹ́ǹsì wọ́n dàlú wọlé ẹjọ́ kí ni fẹ́ǹsì kí ni fẹ́ǹsì ṣe nàìjíríà tá a mọ́ fi fẹ́ǹsì rágbà lé èmi mọ̀ pé láti fi cover alé ẹ lè fẹ́ káwọn èèyàn mọ̀ rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe ń wọlé tẹ̀yìn jáde ṣùgbọ́n yàtọ̀ sí yẹn iṣẹ́ kíni àti géètì onírin tẹ́ àti bọ́gláàrì yín lọ́wọ́ àwọn tí ń tán gbé bọ̀ bóyá ó lè mú olè kéékèèké o olè kéékèèké gan-an wọ́n ń gun ẹ̀rọ ọmọ kékeré tó gbórí sílì wọlé sínú ilé onílé iṣẹ́ kíni fẹ́ àwọn èèyàn ń gun fẹ́ Spiderman làwọn èèyàn ó ní ìgbà kan bẹ̀rẹ̀ sí ní yìnbọn ó ní àbúrò òun ó ti sá lọ sórí àjà àwọn ẹni ẹlẹ́ni ó ní òun náà ti sá lọ ń tòun ó ní ṣùgbọ́n ìyàwó òun ò lè gun àjà wọ́n ti mú ìyàwó òun ló ń bá kú bọ́ọ̀lẹ̀ jẹ́jẹ́ pé ẹ wá ẹ fi òló òun lẹ̀ ẹ wá mú òun ọkọ gidi àbí kì í sọkọ gidi ó ní wọ́n sọ fún ìyàwó òun pé kó ń padà sínú ilé wọ́n sì fi okùn dé òun lọ́wọ́ tí wọ́n sì mú òun lọ jẹ́jẹ́ ẹ̀jẹ̀ pé ó ti ẹ̀ dá you surrender yourself lẹ́yìn bí ìṣẹ́jú méjì lòun rí àwọn àmọ̀tẹ́kùn tí wọ́n ń wá òun káàkiri àmọ́ wọ́n ti fi aṣọ bò ń lẹ́nu òun ò lè sọ̀rọ̀ àwọn àmọ̀tẹ́kùn wá ṣe gbogbo ẹ̀ wọ́n rí èèyàn kankan bọ́n ṣe bọ́n ti hàn lọ náà bá gbàbùmí lọ nàìjíríà sí ajínigbé ti wá di kíní nìsín ó dájú báyìí ẹjọ́ dé Rivers State tí ó níbi láti mọ̀ mú ìròyìn gbogbo ìròyìn tó jọmọ́ ti Wike àti Fubara àkọ́kọ́ dé ọ̀dọ̀ ilé ìgbìmọ̀ asòfin ti padà báyìí àwọn náà ti ní ilé ìgbìmọ̀ asòfin Fubara náà sì ti ní kí gbogbo àwọn local government chairman kan hand over fáwọn caretaker tó sì bẹ inú àwọn ilé ìgbìmọ̀ asòfin náà sì dùn ṣùgbọ́n wọ́n ti wá fún ní 48 hours sí di 24 hours báyìí torí látàná náà ti fún pé kó wá represent budget 25 ní budget 25 tó ti ná lọ anyways march lásìwà kò tí ì pọ̀ jù bóyá wọ́n ti ná kọ́tà kan bẹ̀ wọ́n ní kó wá represent ẹ̀ fáwọn ṣùgbọ́n àti ìwà àmọ́ bóyá onú ṣe ṣùgbọ́n body language jẹ́ òjò ẹni tó fẹ́ lọ represent nǹkan kan fún ọ body language jẹ́ òjò ẹni tó fẹ́ bọ́n ṣe ká tó fọ̀ báwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ lóríṣiríṣi ní Rivers State bọ́n ṣe bẹ̀rẹ̀ sí dúnkòkò nù pé àwọn ti ṣetán láti mú destiny àwọn lọ́wọ́ to take their destiny into their hands pé àwọn ó da ogun lẹ̀ Fubara náà sì rèé òjò ẹni tó fẹ́ kí ogun mí rárá ṣé Wike náà fẹ́ kógun mí níbẹ̀hùn ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ẹjẹ́ àwò bí àwọn asọ̀mọ̀gbé wọn ṣe sọ gbogbo fọ́nrán tó bá jọmọ́ ẹ bá ń fi sí lẹ́sẹẹsẹ. Allocation from the federation account that has to do with 2025 upward. So we are saying that let the agencies, the institutions that has to do with the implementation of the Supreme Court judgment be fair and let their legal team give them the needed judgment so that they don't use their political intent to cause mayhem or uproar in Rivers State. Number one, Rivers State governor and his people have shown the world how peace-loving they are. And in modern democracy, funding
is the only thing that can give the people the dividends of democracy, because without this allocation, we don't think Rivers people can have potable water, good roads, good healthcare facilities, and human capital development. So these funds in questions are needed. So they shouldn't play politics with the Supreme Court judgment that have just been given. Now the other area is Rivers State has a lot to do with the stability of the entire Niger Delta. In as much as we are aware, Rivers State is the political headquarters of all the Niger Delta states. And if Rivers State is put into political turmoil, believe you me, it will affect the entire Niger Delta stability. So we don't want that to happen. And with what is happening and the background checks and the feedbacks we are getting from the grassroots, it's clear indication that what will happen in the implementation process of this Supreme Court judgment has a lot to do with the 2027 presidential and senatorial elections. Our appeal is to Mr. President Bola Ahmed Tinubu, as a true Democrat, that you should call those that has to do with the implementation of the the Supreme Court judgment to be unbiased. They shouldn't take side and let them implement what the Supreme Court explained in their judgment, not to go and assume position and cause mayhem or cause harm to the purpose of Rivers State. So Rivers State, in as much as we are aware, is very, very important to the just ethnic nationality, because our sons and daughters are part of Rivers State. From the day the issues of the House of Assembly happened in Rivers State, the FCT minister, who happens to be the former governor of Rivers State, has never told anybody, or he has never denied, that he is not the cause of the crisis or the political unrest in Rivers State. You know, sometimes it baffled me that someone that was given unalloyed support by all River sons and daughters, irrespective of ethnic nationality, after serving 2 terms of 8 years, will be fair to put a state he said he hold or put in high esteem into political disarray. It's so disheartening. But one thing is certain, Rivers people have told him, and they have come to agreement, that Governor Similaye Fubara is their governor, and he is at the helm of affairs of Rivers State, and they will never stop supporting him for the mandate that they have given to him. Give peace a chance. Allow the governor to manage the affairs of Rivers State undisturbed, so that Rivers people can have the dividends of democracy. Anyway, the political unrest in Rivers State has also told Rivers people what the FCT minister is made up of. He has told Rivers people that the interest of Rivers State is not his priority, but what he will gain in the political space. The Rivers people should always rally around the governor that they have given their mandate to manage affairs of Rivers State for the period of 4 years, and give him the enabling environment to give the people of Rivers State the dividends of democracy. By so doing, whether with their distraction or not distraction, he will give the people of Rivers State that needed infrastructural development, human capital development in all sectors, which he has been doing and he will continue to do until the end of his term. The other area that we really want to point out, let those mischief makers that want to put Rivers State into unrest not use the Supreme Court judgment to go and cause mayhem. As the governor have rightly said, let every River sons and daughters go about their activities. That they are going to review everything that the Supreme Court have said and implement it to the latter. The Supreme Court has never made mention of who is authentic or non-authentic Speaker of Rivers State. He has not also said that Supreme Court has not also made a declaration that some other outgoing local government chairman should go and become a caretaker local government chairman. Don't use the judgment to go and cause unrest, because no one individual is an island of violence or crisis. In as much as the IYC is concerned, the Ijaw nation is looking at what is happening in Rivers State with keen eye. We are observing, and if there is any person that believes that they will go and distract our own,
the governor to show power or superiority in Rivers State, believe you me, you have failed and you will continue to fail. Because the entire Ijaw nation, we have said before, will solidly rally around the governor of Rivers State in order for him to succeed as one of the best governor, ever performing governor, and one of the best things that have happened to Rivers people. The IYC, we've said it time without number, that the position of the Ijaw people are with the governor, and we will continue to give Governor Similare Fubara our solidarity. And if there are any group of people planning to cause mayhem in Rivers State or cause unrest to distract our son from giving Rivers people the dividends of democracy, believe you me, you have over 30 million Ijaw youth to contend with first before you will succeed in that your evil plan in Rivers State. Because the Ijaw nation and its citizens will not fold their hands to wash any individual in the name of political gambling to go and distract our son from giving Rivers people the dividends of democracy. We will re-emphasize our position. We will re-echo it that our solidarity is with the governor, and it will continue to be with the governor till he completes his first and second term as Rivers State governor. And when he hands over the baton to the next person, then we can rest, because our son have succeeded as one of the best performing governors of Rivers State. And that is the position of the Ijaw Youth Council, IYC. And that is the position of the entire Ijaw nation. Thank you and God bless you. ṣùgbọ́n ní báyìí ẹja sáré gbọ́rọ̀ lẹ́nu àwọn ilé ìgbìmọ̀ asòfin ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ asòfin tí Supreme Court tún dá padà báyìí tó jẹ́ ti Wike. Ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn tán fún ní 24 hours báyìí wípé kó wá present budget 2025 padà. Local government elections should be conducted in Rivers State. Definitely needs amendments so that these two laws can now conform with the Electoral Act. What it means is that the onus is now on this House of Assembly to review these two laws and come up with amendments that will make these laws to now become consistent with the Electoral Act. This definitely will be a prerequisite to any plan to conduct further local government elections in Rivers State. Once this House is done with this process of amending these two laws so that they can become in tandem or consistent with the Electoral Act, the Rivers State Independent Electoral Commission can, on the basis of the new law, commence preparations for fresh local government elections. And what we believe is that everything has to be done so that there will be no more issues regarding the conduct of local government elections in Rivers State. And House is now unanimous that that process needs to commence. Again, from your comments, members have also resolved that the appointment of, or the purported appointment of heads of local governments to chair or administer local governments in Rivers State is not only unconstitutional or illegal, but is actually in flagrant disobedience to the judgment of the Supreme Court last year. Also proceed on a 12-week recess as from Friday, 7th March, but standing committees will be expected to continue statutory functions. Please be informed that our resolutions are geared towards a quick fix to the current political quagmire occasioned by the absence of an appropriation law for Rivers State. We do not want Rivers people to suffer. We therefore urge you to act fast and do the needful in the best interest of the good people of Rivers State. Ẹ wá rí ọ̀rọ̀ ìdàbí kékú mọ́ jẹ́sẹ̀sẹ̀ àáfi ṣàwádànù oúnjẹ bẹ́ẹ̀ ni pé ibi tí ọ̀rọ̀ ìpínlẹ̀ Rivers ń lọ rèé o lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ náà Fubara sọ pé àkó tó fáwọn ọmọ Rivers wọ́n take destiny wọn into their hands. Ó dá ẹjá wá fi lè parí ká fi kógùjá lórí ìròyìn tàṣálẹ́ yìí. Ìròyìn ti ẹni tí ọwọ́ bà tó ti ń wá fún 17 years. Táyà ń bi mí pé ṣé ó ń lo àfẹ́ẹ̀rí ni mo ní kó mọ́ lo àfẹ́ẹ̀rí kankan. Ọwọ́ àjẹ́ndíẹ́lẹ́ ti bá Ọgbẹ́ni Ògbónà wọ́n ní tí ó ń lo àfẹ́ Táyà ní ó ń lo àfẹ́ẹ̀rí bí ọdún 17 sẹ́yìn tó ti ń wá àyà bó ló ṣe mọ̀ pa àfẹ́ẹ̀rí ló ń lò. Àyà ní nígbà tí wọ́n ń wá èèyàn fún odidi 17 years tí wọn ò sì rí mú tọ́wọ́ wọn ò bá mọ́ ní kò lo àfẹ́ẹ̀rí. Ó lálágbára àtàwọn bàbá àsàlẹ̀ lẹ́yìn àwọn ni wọ́n ń ràgàbò ó pẹ́pẹ́yẹ bímọ ó ràgòbò ọmọ rẹ̀ ràgòbò wá Elédùmarè títí dọjọ́ alẹ́. Bàbá wa Òbí ló fi kọrin orin kọ́lá wá kọ́ jẹ̀kúrẹ́ dí èèyàn ló rò pé máa ń ṣe oògùn olóró ni àwọn baron
eléyìí wọ́n ti ẹ̀ ní ó ní àwọn partners káàkiri orílẹ̀-èdè àgbáyé, wọ́n ní máa operate professional ni, wọ́n ní kò sí kò dúró lárọ̀ọ́wọ́tó lóòótọ́ ṣùgbọ́n àwọn lè rí mú, but ó láwọn alágbára lẹ́yìn ẹ bá ń tẹ́sí ilé agbára ẹjẹ́ àwò bọ́wọ́ sí bá ẹjẹ́ àwò ojú ẹ̀ gangan bá bá paradì àwà àmọ́ kásẹ̀ ètò ńlẹ̀ lónìí. About 20 days ago, on Wednesday, 12th February 2024, we achieved that objective with the successful arrest of Ogbeni Kevin Jeff, a 59-year-old drug bearer. The suspect was arrested at his hideout at number 3 Ibunko Olua Taiwo Close off Lasu Road in Lagos. As I said, he has been under the NDLE investigation for 17 years before his arrest. As a result, we have comprehensive intelligence on his activities and incontrovertible facts that he is a notorious drug lord who recruited young Nigerians and other nationalities as couriers to smuggle illicit substances into the Republic of Korea, that is South Korea. The proceeds from the drug business are at the heart of a money laundering scheme. We have established that he laundered the proceeds through the importation of electronics and other goods. Following his arrest, a search of his residence led to the recovery of multiple Nigerian international passports belonging to different individuals, many of which contained Korean visas. Ọ̀nà àlẹ́ ti rí yẹn o, àbẹ́ ìròjú ẹ̀ tí oògùn olóró sì ń dálẹ̀ society láàrin àwọn ọmọ àwọn obìnrin náà mọ̀ ní ọ̀tá mọ̀ mú sásà àbí sísà àbí kí náà wọ́n pè wọ́n tán jókòó ti ẹran tán mọ̀ jẹran wọ́n fi nǹkan kéékèèké náà fi ń tu àwọn ọmọ ìlójú ní ìsìn ń bá bímọ obìnrin oh my god ní sáà tá a wà at this computer age ọlọ́run nìkan ló lè ṣàánú ọlọ́run nìkan káwá dọ́dọ̀ àwọn ọkùnrin náà ìkan la mú wá fún yín lánàá ewu gbẹnu wọn bó ṣe bí orí ahọ́n wọn oògùn olóró ni kura wọ́n ń fa gọ́ọ̀mù wọ́n ń foríṣiríṣi irú àwọn tí ó sì dọkọ àwọn ọmọ yín obìnrin kọ́lọ̀ ń ṣàánú wa ṣé wèrè wà ní mọ́ fẹ́ wèrè ilé ń gbò bá yá báyìí wèrè wọ́n mọ́ fẹ́ wèrè ilé ni àwọn tó sì kọ́tì irú àwọn tọ́wọ́ báyìí ni ó dá ọwọ́ sá ti bàá mọ̀ wò bóyá òun ò bẹ̀bẹ̀ bóyá òun ò lọ yunifásitì nínú ẹ̀wọ̀n bóyá yóò ṣe bíi ti ọ̀gbẹ́ni ajínigbé kí ló kọ rẹ̀ ní Evans tó náà ń bẹ̀bẹ̀ ní ìsìn lẹ́yìn ìgbà tó ti pa oríṣiríṣi ẹbí tó ti pa wọ́n lẹ́kún àwọn apamọ́lẹ́kún jayé lẹ́yìn ìgbà náà tọ́wọ́ bá wọn lọ́sẹ̀ wà mọ́ bẹ̀bẹ̀ yín ò sì sọ wípé kó ronú pìwàdà o bátẹ́kùn kékeré kan bá ti fẹ́ sí báyìí ọwọ́ kékeré ò ní ká mọ́ ọwọ́ kan ò ní wọ̀ díẹ̀ mọ́ bóyá òun náà wà bẹ̀bẹ̀ yóò lọ skul nínú ọgbà ẹ̀wọ̀n yóò àwọn ọbẹ̀ yẹn ọmọ Nàìjíríà lẹ́yìn ìgbà tó ti ba ayé àwọn èèyàn jẹ́ pẹ̀lú oògùn olóró ó dá o amọ̀fẹ́lẹ́ ṣe lọ o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún bá wa tó darapọ̀ mọ́ wa lórí ìpàdé ọlọ́mọ̀lú tòní iṣẹ́ gbádùn ẹ̀sẹ̀ gbogbo ẹni débẹ̀ bí wọ́n gbé ẹni débẹ̀ yìí náà fi gbé èèyàn kan àbí méjì débẹ̀ ẹ pín fún wọn ní jẹ́bẹ̀ ẹ ṣe evangelist dọ́dọ̀ wọn bẹ́ẹ̀ náà ni ẹ mọ́ gbàgbé ìmọ̀ràn yín nínú conversation ní iṣẹ́ àmúrelé o àlóhùn wọ̀kì o orin folk song là ń kọ lẹ́nu ọjọ́ mẹ́ta àáfẹ́ ìpàdé lọ́la láti Ọlọ́run Èdùmàrè ibọ̀ pàpà parada yín náà ni mo fẹ́ parada ní ìsìn èmi náà tó fẹ́ lọ mú iṣẹ́ òòjọ́ mi ṣe bẹ́ẹ̀ náà ni àyá náà ni mo kíyìn o ibà rìn gẹ́nìgẹ́nì tí pín mi àti kú yèmí náà rè é ganu dèyìn nínú comment section àáfẹ́ ìpàdé lọ́la goodbye.